láti pẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ ẹ̀wọ̀n gbogbo tẹ́lẹ̀ Yorùbá mi sí kí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gbàá bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Yorùbá mi sí kí bá mi nà wọ́n lẹ́gbàá bó bá jáwọ́ sílẹ̀ lónílẹ̀ Yorùbá mi sí kí tó máa ní lọ bá mi nà wọ́n lẹ́gbàá bó bá jáwọ́ ẹ̀mẹ́sà Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gbàá bó bá dẹ̀ jáwọ́ gọ́ọ̀nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó máa ní pín bá mi nà wọ́n lẹ́gbàá Ọlọ́run jọ jẹ́ ká kú àrà kó pa àwọn tilẹ̀ Ọlọ́run bá mi rú wọ́n tọmọtọmọ Ọlọ́run jọ ó jáwọ́ councillors kó lè tún jáwọ́ lọ́balọ́ba tilẹ̀ Yorùbá pátápátá mi ò yọjú sọ́ba mi ò ní tẹ̀ wọ́n bá àmọ́ṣá gbogbo ẹni tó bá ń dàgbọ̀dé fún wa bàbá bá mi rú wọn tilẹ̀ bá mi pa wọn tọmọtọmọ àpariwo àwọn Fúlàní wọn ṣebí wọn pa wá kiri wọn dé wa láyà wọn dé wa lọ́mọ àpariwo àwọn amọmọ nílẹ̀ Yorùbá lórí ẹ̀ lọ ṣe ní wa lára oúnjẹ ti ọ̀wọ́n gógó oúnjẹ ọ̀wọ́n gógó epo àníkà máa lọ wọn gbàgbọ́dé fún wa wọn dé wa láyà Ọlọ́run ọba wò wọ́n náà wọ́n pa wá lọ́mọ gbogbo èrè òkú pátápátá wọ́n ti bá gbogbo èrè pátápátá a lè sọ pé a ò wá wọn mọ́ o aláìsàn ní kan mọ́ ọ lọ bàbá bá mi fọ́ wọn lójú gbogbo àwọn tó ní wá lára o nílẹ̀ Yorùbá a ní àfẹ́ Yorùbá ti tó lọ abẹ́ lórílẹ̀-èdè Olùwárí pọ̀pì òun la fẹ́. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Olùwárí pọ̀pì la fẹ́ o. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sunday Films and Records. Oríire màmá dá o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí ó yá ẹ̀ máa bọ̀ gbàgede. Mẹ́fẹ́kẹ́ Yorùbá Nation lórí kàní clubhouse ló ṣàgbékalẹ̀ ìdíje kíkọrin àkọmọ̀nẹ́lẹ̀ Yorùbá. Tí wọ́n pè ní Yorùbá Nation anthem challenge. Gbogbo ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Yorùbá ló láǹfààní láti díje. Ẹni àkọ́kọ́ tó bá gbé bẹ́ orókè ni yóò fi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún náírà ṣèfàjẹ́. Ẹni kejì ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta náírà tòun. Ẹni kẹta ni yóò fi ẹgbẹ̀rún márùndínlọ́gbọ̀n ṣèfàjẹ́. Òun tí ẹni láti ṣe ni wọ̀nyí o. Ẹ tẹ̀lé Yorùbá Nation CH lórí ìkànnì Twitter. Kí ẹ wá ṣe fídíò ara yín tàbí ẹ̀yà àtàwọn tẹ́ ẹjọ́ ọkùnrin àkọmọ̀nẹ́lẹ̀ Yorùbá. Pẹ̀lú ọgbà àtinúdá tó jíire. Kí ẹ wá táàkì Yorùbá Nation CH lórí ìkànnì Twitter pẹ̀lú hashtag Yorùbá Nation anthem challenge. Ló bá tán o. Ìdíje ọ̀hún yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹtàdínlógún títí di ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù keje. Ní ọjọ́ kejì oṣù kẹjọ láti ìfilélẹ̀ àwọn mẹ́wàá tó bá ṣe dáadáa jùlọ. Tó bá wá di ọjọ́ kẹrìnlá oṣù kẹjọ bí ó ṣe ìfilélẹ̀ àwọn mẹ́ta tó bá ní likes àti retweets tó pọ̀ jùlọ tí wọ́n sì máa ń lọlé pẹ̀lú ẹ̀kún tiwọn. Ó yá o kí ni ìwọ̀n lóde o. Ẹgbẹ́ Yorùbá Nation lórí ìkànnì clubhouse ló gbé ìfà òwúdé o. Ẹjẹ́ àjọpọ̀ ní wìtìwìtì o. Kí Yorùbá lè gòkè àgbà o. Àjùmọ̀ṣe gbogbo wa ni. And a very good morning and welcome once again as we go to the conversation. This is our anthem and let's listen to this. Fúnlẹ̀wá, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́rì. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára.
sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti láǹfààní àti tún darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Èní ni 4th of August 2022. My name is Olawumi Koiki as we continue to educate and also appreciate ourselves as Yoruba people. Mo fẹ́ kẹ́ wo àkọlé ètò tí a fẹ́ ṣe ní àárọ̀ yìí, and I will going to explain as much as possible. This broadcast is going to be in English and Yoruba. Please don't ever tell me to speak Yoruba because I'm not communicating to you alone. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ní a tún fi bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ̀. Mo kí Ọlọ́run ọba tó ní wá tó dá wa, nítorí pé nígbà táwa bá sùn a mọ ibi tí a bá wà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ní access láti communicate lẹ́yìn ìgbà tó bá ń sùn to another part of the globe, but all I know is bẹ́ẹ̀mi bá sùn tàbá ti jí àdúpẹ́ f'Elédùmarè. Ẹ jẹ́ ká ka Psalm 121 tán ní ká máa fi ṣe gbígbàdúrà, nítorí pé ìrìn àjò yìí is a spiritual fight and we will fight it to the last man standing. Tó bá yẹ pé ká consult babaláwo, a bá babaláwo sọ̀rọ̀. Ẹ má yẹ kí èèyàn kan sọ fún yín pé ẹ máa bá babaláwo sọ̀rọ̀, kò ń ṣe tí ó lọ sí ìlànà mùsùlùmí, ìlànà Christianity. That is entirely up to those individuals. Àtayébáyé ni babaláwo ti wà. Àtayébáyé ni a ti gbọ́ pé a ní tradition kóyìnbó tó dé. And those traditions are still there, and there's no reason for us not to preserve it. Self-preservation. Kí ló ń pè bẹ́ẹ̀? Tó bá sọ pé nǹkan self-preservation, what do you understand by that? I will explain that today to us. A máa kí gbogbo wa dáadáa, a máa kí gbogbo àwọn tí wọ́n ń ṣètò. My job as a media is to enlighten, educate, and tell us the reason why ní gbogbo nǹkan níbi tọ́rọ̀ dé nísìn àkọ́kọ́ gbọ́dọ̀ ronú ọ̀rọ̀ ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá before even any other person. Àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n ronú sọ̀rọ̀ ara wọn ni ló ṣe wá síbi tí nǹkan tó dùn wà, tí wọ́n wá kó wa lẹ́rú tó pa wá tó ṣe oríṣiríṣi nǹkan for thousands of years because wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ǹjẹ́ àwa náà nífẹ̀ẹ́ ara wa láti sọ nísìn pé gbogbo ohun tó bá gbà lórí ìrìn àjò yìí ká fún? We will defend ourselves. We will campaign. Gbogbo ohun tí wọ́n ní ká lọ ṣe náà la máa lọ ṣe. But when it comes to the right time to get the hell out of Nigeria, kò síyàn kankan lágbàáyé tó gbọ́dọ̀ decide fún wa. We have to make that decision ourselves. Psalm 121. My help comes from the Lord, the maker of heaven and earth. Indeed, he who watches over Yoruba land will neither slumber nor sleep. The sun will not harm you by the day, nor by the moon. The Lord will watch over your coming and going, both now and forever. Bàbá wa kan tún pè wá, wọ́n ní ká máa lo Suratu 105, Quran. And let me see if I can bring that up as well. Mo farabalẹ̀, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. As we continue to educate. Ìdí tọ́pọ̀lọpọ̀ nǹkan ṣe yé wọn ni pé they are looking at Nigeria as their own country. Nigeria is nobody's country. It's just a country that was put together by the Oyinbo people. And we've been able to manage it together with over 389 different ethnic groups. But right now, it doesn't favor anybody. Kò favor àwa pẹ̀lú àwọn tí wọ́n kó wa papọ̀ pẹ̀lú. Tí ọmọ Japanese bá sọ pé Japan lòun àbọ̀mọ Japanese lòun, èdè ẹ̀ ló ń sọ. Tó bá lọ sí Germany, tó bá lọ kọ́ èdè, you cannot live there. The same goes to Finland, Spain, Portugal. If you do not understand all these languages, you would have no other reason than to leave those countries. But àwa fẹ́ para wa lórí Nigeria for those that still believe in that messed up country. And I pity a lot of you.
kì í ṣe Nigerians. Òyìnbó ló wá ló pè wá bẹ́ẹ̀. Let's read Surah 2, Quran 105. And it says, and I quote, "Have you not seen, O prophet, how your Lord dealt with the army of elephants? Did he not frustrate their skin? For he sent against them flocks of birds that pelted them with stones of baked clay, leaving them like chew-up straw." Níwọ̀n bá tí làákàyè mi yé mi fún nǹkan tí mo kà ní bíbá. A lot of you think that the Nigerian security, the Nigerian government, that wọ́n ní agbára ju àwa lọ. But it's because some of you, ẹ̀yin gan fúnra ara yín gan, ìgbàgbọ́ yín ò tẹ̀ dúró dáadáa. Because tí ìgbàgbọ́ yín bá dúró dáadáa ni kò jẹ́ ká tó ẹ̀ tún máa sọ pé ìjọba Nàìjíríà ní agbára ju Elédùmarè lọ. Or bó jẹ́ ìlànà ti Mùsùlùmí kò tẹ̀ tún máa sọ pé ìjọba pé kúrò nínú ẹ̀ ó lágbára jù wá lọ. That shows that some of you don't even know what you're doing. Because nígbà tá a ti gbọ́ pé ìtagbédání gẹ́gẹ́ bí ìlànà, because as far as I'm concerned, the three of them we don't have any problem with. Kò ń ṣe torí ẹ̀já ẹ̀sìn la ṣe ń sọ pé a fẹ́ lọ. I forget about those that are saying, sentiment. Ká lọ jẹ́ kí èèyàn kan kọ́kọ́ lọ sí presidency, ká lọ jẹ́ ká Àtíkù ṣe, ká jẹ́ kí Peter Obi ṣe, ká jẹ́ kí Tinubu lọ ṣe. Kò sí tó kàn wá pẹ̀lú yẹn. Self preservation. A kọ́kọ́ gbọ́dọ̀ du ara wa ná, a kọ́kọ́ gbọ́dọ̀ sáré ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìyẹn ni pé a fẹ́ preserve ara wa. If not, we will continue to be suffering as we are already right now. And that is what they call self preservation. Ní gbogbo àgbáyé àwọn èèyàn máa ń sá eré láti make sure pé ìran wọn is something that you don't joke with. Tó bá mú ọmọ America ní anywhere in the world, wọ́n máa ṣe gbogbo tó gbà tó tọ́ láti gbé padà wá sí ìlú America. Kì í ṣe Nigerians. But ẹ̀yin tí ẹ tún wá ń bẹ̀rù, tí ẹ ń fi ìbẹ̀rù sí ọkàn, a ní ká lọ, a ní ká declare, ká jáde, ẹjọba wà ń bẹ̀. But ní tí mo kà yìí nínú Quran tí ẹ gbé dání, ó ní, "Have you not seen, O Prophet Muhammad sallallahu alayhi wa sallam, how your Lord dealt with the army of elephants?" Àwọn Nigerian army tí ẹ̀yin rò pé wọ́n ní agbára, Nigerian army tó ní agbára láti suppress Boko Haram àti terrorists tó ń ṣẹlẹ̀ nínú Nigeria. But lọ́kàn yín ẹ fìbẹ̀rù sáyà, ẹ fìbẹ̀rù sínú inú gbáàyà yín, ẹ fẹ́ para yín, ẹ fẹ́ kú kí ẹ fi lè sọ pé Nàìjíríà ní agbára jù wá lọ. But Quran tí ẹ ń kà, tí ẹ gbé dání, tẹ fi ń kírun wákàtí 5, ó sọ, ó ní bí Ọlọ́run ṣe máa dára fún wọn. Ṣẹ́yìn ò mọ̀ pé Ọlọ́run lè dára fún Nigerian soldier ni. Ọlọ́run lè ní kí bó jẹ́ Buhari ló wà ń bẹ̀ ni, bó jẹ́ fake ló wà ń bẹ̀ ni, nítorí pé àṣírí yẹn máa tú. But àwa fìyẹn sí ọwọ́ Elédùmarè, whether the dead or the alive Buhari tó gbé síbẹ̀. Gbogbo àṣírí tó fi sínú kọ̀kọ̀ tí wọ́n rò pé àwọn ò rí, ẹ mọ̀ pé lójú àwọn nísìn àwọn smart jù àwa lọ. Ọlọ́run dúró báyìí ń wò wọ́n. Ó ń wo gbogbo tó ń lọ nínú Nàìjíríà. Ó ń wò wọ́n báyìí. But àwa ń bẹ Ọlọ́run yẹn nísìn. Ní ti ìlànà ti Mùsùlùmí, ti ìlànà ti Kristẹni àti ti tradition wa. Gbogbo in tó bá fẹ́ dí ìrìn àjò yìí dúró. Obìnrin ni, ọkùnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, ìlú kan ni, a bẹ Ọlọ́run kó wọlé tọ̀hún. Nítorí pé Ọlọ́run fi yé wa nínú Al-Quran tí ó wà níwájú yìí pé, "Did he not frustrate their skin?" Some of you are already dying even before we want to declare. Kí ló máa ṣẹlẹ̀ tá bá declare Yorùbá nation? Why are you so much concerned? Ẹ jẹ́ kí Ọlọ́run kó gbé ìrìn àjò yẹn débi tó yẹ kó lọ. Àwa fi tọ̀wọ̀tọ̀wọ̀ a tún fi pe gbogbo èèyàn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ du ara wa ná ká tó du Nàìjíríà. Nítorí pé Nàìjíríà tí wọ́n tó ń dù tó ń rò pé bí a ti, nítorí pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, tó bá débẹ̀ a ṣe tó tọ́ tó yẹ, in tó máa ṣiṣẹ́ náà ni pé ó sì máa du Nàìjíríà ni. It doesn't matter. Àtíkù máa kọ́kọ́ du àwọn èèyàn tiẹ̀, ìyẹn ló ń pè ní self preservation. Peter Obi ò lè unite Nigeria. There's no way they can do it. Because
we have 300 and something ethnic group in that country that was put together by the British government. Àwọn British tó mọ̀ pé Nàìjíríà táwọn kó together yẹn after some years wàhálà máa ṣẹlẹ̀, but in tó ń ṣe nísìn ni pé wọ́n try láti package ẹ̀, wọ́n try láti preserve ẹ̀. Kí ló ń preserve Nàìjíríà fún nígbà tí Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè? Ìyẹn lẹ́yìn ká kọ́kọ́ máa bèrè lọ́wọ́ ara wa. Kí ni ìdí tí àwọn òyìnbó aláwọ̀ funfun tó ń preserve ẹ̀? A náà fẹ́ lọ, ẹ̀ ń bẹ̀rù, ẹ̀ ń wo kí ló fẹ́ ṣẹlẹ̀, but ẹ ti gbàgbé pé Elédùmarè Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan, he knows the journey better than us. Tí tàwa ni pé a gbọ́dọ̀ wá relax káwa sọ pé torí Ọlọ́run ti mọ ìrìn àjò yìí káwa jókòó tatarata káwa náà ṣe kankan. I could be sleeping because the time is just under 36 minutes past 7. But tí bá tún wò pé tó bá jẹ́ pé èmi náà fẹ́ lọ attend the lecture àbí mò ń lọ sẹ́nu bí iṣẹ́, ṣé mò ní dìde lórí bẹ́ẹ̀dì mi? Àwa ń pe gbogbo èèyàn ọmọ Yorùbá self-preservation. Àkọ́kọ́ gbọ́dọ̀ du ara wa ná. Ọmọ final year student nítorí pé school wà on strike, ó ní kóun lọ wá tóun máa ṣe kóun má di burden sẹ́yìn tí ẹ wà labroad láti máa béèrè 10 kobo 1 naira, kóun má di burden sáwọn òbí òun tí kò ní. Ó lọ ṣiṣẹ́, wọ́n jí gbé, wọ́n tún wá owó tí wọ́n ò ní, nítorí pé kò sí ọmọ Yorùbá kankan a lè sọ pé níbi tí wákàtí dé yìí ó lè boast of that 5 million nínú account ẹ̀ tí kò bá ń ṣe pé ó tún tọwọ́ bọ̀ nǹkan míì àbí ó ń ṣe nǹkan míì. Àwọn kan ní owó lóòótọ́ o tó jẹ́ legit money, but percentage mélòó ni wọ́n raise 5 million naira, which is a lot of money. Wọ́n wá ní kó lọ gbowó fún àwọn ẹ̀yà kan tó ń terrorize wa lórílẹ̀‐èdè tiwa. Wọ́n máa pa ọmọ náà. Wọ́n pa after tí wọ́n gbé owó lọ fún wọn. Àwọn ẹ̀yà yẹn ń sọ fún wa pé àwọn làwọn gbé ẹ̀yà tó dá, tó bá yẹ pé ìjọba dá lóòótọ́ ni. Kátó ẹ̀ forget pa fẹ́ lọ àfẹ́ break Nàìjíríà. Tó bá jẹ́ pé ìjọba tó dá, ǹjẹ́ ìjọba yẹn ò ní kọ́kọ́ máa ṣe self-preservation fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ Nàìjíríà lọ mú mọ́lẹ̀ nínú igbó kan, gbogbo tó bá gbà la máa fún. Kò ń ṣe pé ìjọba Nàìjíríà ò ní manpower yẹn. They have the manpower, they have the resources, but wọ́n nífẹ̀ẹ́ wa. Because tó bá nífẹ̀ẹ́ wa ni wọ́n máa ṣe gbogbo tó tọ́ tó yẹ láti lọ gba ẹni tí wọ́n mú sínú igbó tí wọ́n dè lókùn tó dè ní chain bíi baba Sulaiman tí a rí lórí Oríyọmí Hamzat. For 4 good months wọ́n family and communicate pẹ̀lú terrorists adẹ̀wà nínú Nàìjíríà. Bàbá yẹn ó ti lo almost kò tí lo ìdajì, but ó ti lo quarter of a year lọ́wọ́ terrorists nínú ìlú kan. Ẹ wá rò pé Ọlọ́run sùn. Ọlọ́run á sọ pé gbogbo èròǹgbà wọn, gbogbo tí wọ́n ń rò lọ́kàn, ó ní kò ju atẹ́gùn lọ tóun lè fi pa wọ́n. Ó ní kò gbogbo tí wọ́n ń rò lọ́kàn tí wọ́n fẹ́ fi pa ìran wa. Torí pé ẹlòmíì tí a ṣe ń sọ nísìn kò tí mọ̀ pé ìran wa ló fẹ́ pa. Òun rò pé a máa wà níbí by forever. I add 100 years to your years, we will all be gone. But kí la fẹ́ ṣe lẹ́yìn ìgbà tá a bá lọ? Ṣé a fẹ́ máa jẹ́ kí spirit wa máa roll around? Ṣé ó fi pé gbogbo àwọn tí wọ́n gbé lọ nígbà slave trade, ó fi pé spirit wọn inú wọn dùn? Ẹlòmíì ikú tó kú kò kú tó yẹ kó kú lásìkò tí ó kú yẹn. Àwọn tó ń kú nínú Nàìjíríà lénìí, they are dying at the wrong time. A máa kú lóòótọ́, ikú kan ló máa pa gbogbo èèyàn. Ìyẹn ń ṣe tó yẹ ká máa bẹ̀rù. We can sleep and die, we can have motor accident, we can have plane crash. But one thing we can always understand is, ṣé àsìkò tó yẹ kéèyàn lọ lèèyàn lọ yẹn? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ikú tó ti kúrò nínú Nàìjíríà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti lọ nínú Nàìjíríà lénìí.
ǹjẹ́ ikú tó kú yẹn ǹjẹ́ ikú tó yẹ kó kú ni àbí ikú giver? Kí ló wà níbẹ̀ tíyàn bá sick tó gbé dé hospital kó dẹ̀ du ẹ̀mí yẹn kó du sósì kó du sọ́tún ká tó máa gbé ìrìn àjò yìí síwájú. A fẹ́ lọ lóòótọ́, ǹjẹ́ àwa gan ń gbìyànjú pé wọ́n ní ká dáwó sínú òmìnira security. Are we doing it? Nítorí pé security tá à ń sọ yìí, security láti fi protect ara wa at the right and the appropriate time. And we have to do it. I understand. Kò ń ṣe gbogbo wa la ní, but àwa ta ní ẹ jẹ́ ká túbọ̀ fi sínú ẹ̀. Bá ṣe wá rántí ti security, ẹ má gbàgbé central account. One thing I know is, whatever it takes, we will defend and fight to preserve what belongs to us. Ǹjẹ́ àwọn politician ti ìgbà tó dé ti ìgbà ló dé tá à ń sọ yìí láti 1999 ká tẹ̀ forget gbogbo ọ̀rọ̀ before 1960 up to 1999. Do you think that they are preserving our own interest? Do you think ǹjẹ́ rò pé àwọn politician ti ìgbàlódé tí ẹ̀ ń pè ní politician ti sìn, do you think they care about you? Once again, a very good morning and welcome as we continue the campaign and preparing our mind, because in tá à ń ṣe nísìn ni pé à ń gbáradì fún gbogbo tó bá fẹ́ dé. Mo lọ sọ́dọ̀ bàbá wa Professor Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Àlàáfíà là ń tọrọ kọ́lọ́n túbọ̀ fún bàbá wa lálàáfíà tó pọ̀. Láti bẹ́ẹ̀ mo kíyàwó wọn, mo wá kí bàbá wa Adéníran, mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́. Lótìtọ́ we will not agree with each other one way or the other. Gbogbo ẹni tó bá fẹ́ sọ́pọ́tì òmìnira, the details will be put out, and then tó bá dẹ̀ mọ details yẹn, Facebook has allowed that details to be shared. By now, not everybody knows that, but we will put the details out in just about a few minutes. We are at the best time. Bí ṣe wá ń kí ìlànà UK, ìlànà America, ìlànà worldwide, I don't understand that kò sí bí a ṣe lè máa rìnrìn àjò yìí. Kò ṣe gbogbo èèyàn ni ó fẹ́ jẹ́ kí òmìnira Yorùbá kó dé, but àwọn ò mọ̀ wọ́n délẹ̀délẹ̀. Agbọ́dọ̀ bọ́ bá tẹ̀ ń sọ pé èèyàn kan ló ń ṣe, how do we know? But Ọlọ́run tí ó ń wo gbogbo ẹ̀ knows better. Àkàn ń bẹ Ọlọ́run pé ìrìn àjò yìí níbi tó dé yìí kí ó má tún fi ìbẹ̀rù sí ọkàn ọmọ Yorùbá àbí àwọn tó ń darí wa láti ṣe gbogbo tó tọ́ tó yẹ tí a máa fi kúrò nínú Nàìjíríà. And we will go out of Nigeria by fire, by force. Kò sẹ́ni tí ó ní ẹ̀tọ́ ní gbogbo àgbáyé láti dè wá mọ́lẹ̀ sínú Nàìjíríà. We will leave Nigeria and we will have our own self-independent nation. There's no need for us to be worried or scared. No politician can stop what is about to come. We will do the mega rally. The rally will be one of the biggest rally that they've ever had in the history of Africa. Gbogbo ọmọ Yorùbá pátápátá tó wà nílé tó wà lóko ó gbọ́dọ̀ dìde ní àsìkò ní wákàtí tó bá máa pè fún rally yẹn. If it has to be, some of you will have to travel home. It has to be. Because we have to show the world that we are the people. Àwa la nílẹ̀ wa. Kò kí ń ṣe ilẹ̀ Haúsá, kò kí ń ṣe ilẹ̀ Igbo, kò kí ń ṣe ilẹ̀ Haúsá, kò kí ń ṣe ilẹ̀ any elder tribe. Does not mean that we cannot live with them. Ẹni tó bá fẹ́ jẹ́ Haúsá tó fẹ́ bá gbé lórí ilẹ̀ wa, we have to know who you are. Are you people that can live with us? Kò mí pé gbogbo àwọn tó ń gbé lórí ilẹ̀ nísìn, we will chase them away, but we will know who is who. Ẹni tí a bá rí pé kò ní right láti wà lórí ilẹ̀ wa, we will give them the room to live freely. But one thing I want to say to the federal government, ẹ wò wá dáadáa. Don't
underestimate us. Don't ever underestimate the power of the people, because the power of the people will be activated. And when that activates, the government bá lọ ṣe in tí kò yẹ kó ṣe, like I said, ìran North wọ́n ní gbàgbé wa for a very long time. We don't have any intention to attack anybody. But as at the time that when the appropriate time bá dé tí wọ́n bá pè fún òmìnira Yorùbá bó ti dé, tí government bá gbé ọwọ́ kọ́wọ́, àjàjà yẹn ìjà tàdé máa jà, Ọlọ́run ti sọ gẹ́gẹ́ bí bó ṣe sọ nínú Quran, nínú ìṣẹ̀ṣe wa, nínú Christianity wa tàgbé dání. But ìran North ẹ̀ ní gbàgbé wa láíláí. A sọ fún yín pé in tó ń pè ní Yorùbá a fi ṣe rí in tá máa ṣe fún yín ẹ̀ ní gbàgbé. Because if the North do not allow a peaceful breakaway of Nigeria, there will be consequence in the future between us and them. The northern part of Nigeria, àwọn tó ń lead wọn, forget about àwọn politicians tiwa, mo fi gbogbo ẹnu sọ wọ́n bí gbogbo Yorùbá politician dá, mo máa ń sọ agbára wa nígbò gidi, ẹ lọ prepare fún wa. Àwọn politician tinú ilé wa ni mò ń bá sọ̀rọ̀, ẹ lọ gbáradì fún àwọn ọmọ Yorùbá. The power of the people will be activated first with a mega rally. Mega rally yẹn will tell you that the power of the people, we will activate it. Ìgbòho ni máa sọ fún yín kẹ́ lọ máa gbáradì. Bí òun ṣe ń gbáradì, èmi ń gbáradì, ǹjẹ́ ìwọ náà ń gbáradì fún mega rally? Don't ask me bí àwọn ló ṣe fi gbáradì. We will come out, ẹni tó bá láṣìá, ẹni tó bá ní kódà aṣọ funfun péré. Ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n ní bójá aṣọ funfun nìkan a wọ̀ sórí ara wa. Bó bá ní àsíá white aṣọ wà mú dání, a máa fi ogun ọ̀run fẹ́ dìde, in tó ń bọ̀ máa le. Àwọn sọ fún yín politicians wa, ẹ má ṣe mistake pé rally tá fẹ́ gbé jáde, ẹ má dán wò. Self-preservation. Àkọ́kọ́ fi think about us before thinking about Nigeria. Àti ronú Nigeria, ó ti fẹ́ lómi ní high blood pressure. Ẹlòmí ò gbádùn mọ́ níbi tó wà báyìí. We are thinking about us first before Nigeria. Tàbá máa jáde, ẹ̀yin governor, ẹ má ṣe mistake. Gbogbo tá fẹ́ ṣe àgbésábẹ̀kùn. Gbogbo ẹni tó wà nílé, we will give you the power to activate at the time when we come out. Should any governor ní state tá bá ń gbé rally yẹn lọ tó bá gbé ọwọ́ kọ́wọ́, á fún àwọn èèyàn ní activation ní ìjọ tí rally yẹn bá jáde tí government bá gbé ọwọ́ kọ́wọ́. The federal government, we don't give a toss, because as far as we're concerned, the federal government is an invader on our land. And before we say anything, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ gbé ìbẹ̀rù kúrò. Àwọn ogun ọ̀run ti dé. Whether you believe in it or not, whether you agree with it or not, mo ní tó bá ní babaláwo láàárọ̀ yìí, sọ fún babaláwo ẹ pé kó dífá lórí ọ̀rọ̀ Yorùbá nation. Tó bá ní wòlíì tó jiná dáadáa, sọ fún wọn pé kó confirm bóyá Ọlọ́run sọ pé Yorùbá máa dé àbí kò ní dé. And if you are the same as Muslim, tó bá wá ní mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ náà ṣe wọnú alúwà lọ sínú ẹ̀mí. Tó bá jẹ́ Kristẹni nìyẹn, tó bá dẹ̀ jẹ́ pé oníṣẹ̀ṣe nìyẹn ni, ìwọ náà bá ancestor wa sọ̀rọ̀ kó béèrè lọ́wọ́ wọn pé ṣé Yorùbá nation tá à ń sọ yìí ṣó ti dé àbí kò tí dé, àti pé ṣé àwọn tó fẹ́ jà pẹ̀lú wa ti dé. In tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ̀yin politicians ẹ̀ ń fi kíní ìṣeré, and you know, ẹ̀ ń rò pé Ìgbòho nìkan lọ̀rọ̀ tó wà nílẹ̀ tó fẹ́ jáde. Millions of us are ready to sacrifice so that Yoruba people would have the freedom that they are looking for. A máa activate the energy tó wà lára àwọn èèyàn. A máa activate in tó ń pè ní ẹ̀mí
energy tó wà lára àwọn ọmọ Yorùbá tí ẹ bá rírí, we will activate it. We will use every energy tí gbogbo tó bá jọ pátápátá lórí gbogbo àwọn ancestors wa la máa pè látòkè délẹ̀ to come and guide and be with us. We are not scared of any gun tẹ́ fẹ́ gbé jáde, because that's the only thing you know. Ọmọdé òmùọ̀gùn ń pè lẹ́fọ̀ọ́ lójú ara yín. Ẹni G49 gun àbí ẹni AK-47, ẹni bullet tó pọ̀, ẹ fi pé yẹn lẹ fẹ́ fi threaten àwa níbi tọ́rọ̀ dé. A sọ fún yín in tán pè ní power of the people. The power of the people will be activated that you will not be able to shoot one bullet. Tí ọmọ kan bá wá jábọ́ pé a kàn lọ nínú rally, because the mega rally will be the first thing that will go out. Àwa ń lọ nínú rally, wọ́n wá kọ̀ sọ pé níwájú yẹn o, wọ́n ti kàpàpìà. Gbogbo state ilẹ̀ Yorùbá dáràn, gbogbo gómìnà state ilẹ̀ Yorùbá ẹ jẹ gbèsè, because tẹ́ bá pa èèyàn kan nígbà tá a bá jáde, gbogbo state ilẹ̀ Yorùbá pátá, gbogbo ẹ̀yin governor àti deputy ẹ ti jẹ gbèsè ni mo sọ. Gbèsè tí ẹ ní ráyè san òun lẹ jẹ yẹn. Ẹ wò wá dáadáa, wọ́n ní ránṣẹ́ sí yín, wọ́n ní sọ fún yín, àwọn tó ní sọ fún yín, wọ́n ní ẹ má fi wá ṣeré fún mega rally tó fẹ́ jáde. Mega rally tó ń bọ̀ yìí, tí ẹ bá lọ ṣe mistake kékeré rẹ kọ̀ rọra ṣe yẹn, tẹ́rí ìtẹ́ ṣe tẹ́ pa Jùmọ̀kẹ́ Oyèlékè ní July 3rd. Let me say this. You are thinking that it's Igboho alone that wants to come out. There are millions of Igboho that will be activated. Igboho himself is preparing. Ó ní máa lọ sọ fún gbogbo ọmọ Yorùbá kẹ́ lọ máa gbáradì. Rally yẹn súnmọ́, àsìkò yẹn súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. They will announce it at the appropriate time. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí ìyá wa Chief Mrs. Modupe Onítìrí Abíọ́lá. The energy in her will be activated with all the other mothers. She'll be coming live next week, Wednesday. We'll be telling you more on that as day goes by. She'll be coming to speak to us again. And let me say this again, and whoever this goes to, I give no care at all. Ewe mi dada, I work with everybody. And as far as their own intention is to take us out of this mess that we are in, they have my 100% backing. I saw a message this morning. I think she sent something to me at about almost 12 midnight yesterday. I'm in close contact with her daily. Whatever she's doing is just the same thing as Baba Akintoye wants to do for us. As the same thing that Igboho wants to do. But ẹ̀yin tẹ́ ń béèrè àwọn ìbéèrè burúkú, ẹ̀yin tẹ́ ń béèrè àwọn ìbéèrè ọ̀dẹ̀, ìbéèrè òmùgọ̀. Níbo ni ìyá yẹn gbé kinní kan sí? Níbo ló fẹ́ ṣe kinní kan sí? Let me tell you straight away. If you are not careful, you will probably lose your life on this journey. Let everybody not interfere with anybody that is doing whatever we are doing. Whatever we do, you don't have to agree with it. But you, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìwọ náà lè lọ activate energy tiẹ̀ kó máa fi ṣe tó fẹ́ ṣe, and let us see it. And if it's something that we believe in, we will also embrace it. But in tí gbogbo ìfẹ́ máa ṣe ni pé, ìbọ̀lẹ́gbẹ̀ 5 million petitions ṣèbó sọ, ẹ̀ ń ṣí èrè. Kí ni mo sọ? Ẹ̀ ń ṣí èrè. Ṣèbọn náà máa ṣe kinní kan. Let me say this. She will not give us all the details of everything. Because if we do, we will probably be going down as fast as we can. You want to know a lot? Why not also start yours? And that goes to any organization, including Ilana. Ẹ jẹ́ kí olúkálùkù máa ṣe tiẹ̀ o. Yes, we want them to all work together in sequence. And that's what we pray for. And that's what we will continue.
but kéèyàn kan wá ní òun fẹ́ gba data èèyàn kan tẹ́ bá lọ fi ṣàbọ̀dè fún wa, we will not tolerate that and we will not give room to that. But one thing I can tell you is both ìlànà from Baba Akintoye, when I say ìlànà, Baba Akintoye ni mo ń dárúkọ, because there's a lot of people that are ìlànà that are doing whatever they want to do that I don't know. But one thing is, the three of them, pẹ̀lú Igboho, they're preparing for the rally. Whether they will be appearing there, don't ask me. But the three of them is one tree energy that have millions of followers. And for me, I don't know about you. Let me say this. Some of us are ready to sacrifice for these three people. And we are not going to joke with them. So if you are one person or one particular group, ẹ wá jókòó síbì kan, ẹ wá ní tani Professor Banji Akintoye, tani Igboho, tani Yonitiri, you are fooling yourself, because they have the backing of millions of Yorubas, and you cannot buy that. Wọ́n fún wa lówó, bẹ́ẹ̀ ni Igboho fún wa lówó, àbí Baba Akintoye fún mi lówó ni. So if we are saying this, it's because there is a blood and there's an energy that we are going to use to support these three people. Once again, my name is Olayemi Koiki of Koiki Media. Bashiwan Sabet, aki gbogbo ọmọ Yorùbá pátápátá, because every single one of us is also a stakeholder. Even pẹ̀lú àwọn tí wọ́n ṣe APC tó jẹ́ ọmọ Yorùbá, àbí tó ń ṣe PDP, àbí tó ń ṣe AAC, whatever political party, àbí àwọn tó ń ṣe Labour Party. What we are saying is self-preservation is the first thing that we got to go after. Àkọ́kọ́ gbọ́dọ̀ du ara wa ná. A ti du Nigeria títí. We've done everything so that Nigeria can be great. But Nigeria does not want to be great because it does not respect the indigenous people. Because kò sí bó ṣe fẹ́ great, because the energy tó wà nínú Nigeria is not for us. Energy tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn, energy àǹjọ̀nú tó dání. And they've done that purposely. Some of you don't know that they've done a lot of spiritual things to pin down Nigeria where it is. Because one more way, the people that are inside are not the Nigerians that we are telling the world. As an example, every individual tó wà nínú Nigeria nísìn, energy tó wà lára wa kò jáde tán délẹ̀ nítorí pé wọ́n bò mọ́lẹ̀, wọ́n bò energy yẹn mọ́lẹ̀, wọ́n ò fi jẹ́ kí ògo energy yẹn kó jáde. Tó bá dẹ̀ bò nǹkan mọ́lẹ̀, ṣe mọ̀ pé ó máa difficult kí èèyàn kankan lè rí. But nínú ẹ̀ náà, ó dàbí àtẹ́wẹ́ pé à ń escape lẹ́yọ kọ̀ọ̀kan méjì mẹ́ta mẹ́rin 1 million 2 million for the last 62 years. Ìyẹn la ṣe ń gbọ́, a Nigerian footballer tẹ́ bá lọ worúkọ ẹ̀ ẹ̀rí pọ́ ọmọ Yorùbá ni. A Nigerian footballer tẹ́ bá lọ worúkọ ẹ̀ ẹ̀rí pọ́ ọmọ Haúsá ni. Because kò ń ṣe pé àwọn náà wọ́n náwọn tí wọ́n. But in terms sọ ni pé wọ́n mọ̀ ẹ̀ mọ̀ tó ń lọ nínú Nàìjíríà yẹn tó pín ní Nàìjíríà. Wọ́n bo ògo mọ́lẹ̀, ògo tó yẹ kó máa tanná sí gbogbo àgbáyé, kó máa shine, ká máa rí, kí ni wá máa dùn. Yes, there will be, there will always be problem. We will deal with that. Problem wà ní UK, burúkú. Problem lọ America. Problem wà ní Taiwan, ní Japan, ní India, ní gbogbo àgbáyé. But wọ́n deal pẹ̀lú ẹ̀. But what they have done is, wọ́n ti rí ògo yẹn kò ń ṣe lénìí. Ṣé ní gbogbo ìtawà ṣe ń sọ lénìí? Some people, ṣe rí the creator, àwọn kan sacrifice pé kí Elédùmarè in their own language, in their own way, kó fún wọn ní information ahead of time. The reason why we are just knowing now is because the energy shift. Tí kò bá sí energy shift, gbogbo akọ̀ṣe máa sọ pé okay, àbí káwa náà lọ dìbò. Àwọn kọ̀ọ̀kan náà á dìbò ìlú burúkú ṣì gan bàbàbà. But ìdí tí a ṣe pọ̀ lórí ìrìn àjò yìí nísìn nìkan, there's what they call the energy shift. Energy yẹn ti shift
ó ti shift débi pé it has now become known that ẹ̀yin bí a ta bá lọ ta bá bọ̀ nísìn mo rò pé èèyàn kankan mọ̀ mí rí tẹ́lẹ̀ mo kàn ń sọ ni yàtọ̀ sáwọn tó mọ̀ wá díẹ̀díẹ̀ in the last 5 years because energy tá à ń lò nígbà yẹn ó yàtọ̀ but let me say this àwọn òyìnbó tẹ̀ ń wò yìí látòrí queen tó wà níbẹ̀ nísìn she's 90 something years old 96 there's energy that was sacrificed from their own great grandfathers and they knew a lot about who we are. ṣẹ̀rẹ́ àwa la fi sacrifice tí bá sọ pé a máa sacrifice ara wa ni Koiki yé máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ló sọ bẹ́ẹ̀ yẹn pé no it's not what I mean pé ká sacrifice pa a máa kú no but we must also have that at the back of our mind. Are we ready to sacrifice so that the next generation we will activate that energy fully for them, or we want to keep the same energy tí àwọn rí wọ́n ti rí ògo wa ẹ rò pé àwọn òyìnbó rí ògo wa ni wọ́n rí ògo yẹn tán. It's not about the resources ó ju ọ̀rọ̀ resources lọ. Ọlọ́run dá gbogbo èèyàn sórí ilẹ̀ ṣẹ́rí ayé tó wà Ọlọ́run mọ gbogbo àwọn tó dá ó dẹ̀ mọ portion bó ṣe dá olúkálukú ó mọ ibi tó olúkálukú iṣẹ́ tó ẹ̀kọ́ máa ṣe but ẹ̀dá dámọ̀ wọ́n ti tọwọ́ bọ̀ lójú òun ìrìn àjò Nàìjíríà wọ́n wá tọwọ́ bọ̀ lójú ẹ̀yin wá rò pé n tá à ń ṣe yìí is just a physical thing no the spiritual aspect of it is big. And the reason why the spiritual aspect of this is big is because some people saw the timeline some 100, 200 years ago. Some saw it like 1,000 years ago. But we are now saying that every single one of us, if we push our energy together, this energy will go in activation and they will not be able to do anything. And that for us to do that first, àkọ́kọ́ gbọ́dọ̀ ní self-preservation of who we are. So let me give us, as we go into the conversation this morning, self-preservation. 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 Kí ló ń pè bẹ́ẹ̀? The protection of oneself, ẹ̀gbọ́n ìbò yẹn, ìtọ́jú ara ẹni. Mo kí ìyá mi, gbogbo yín ni mo kí. I don't want to be, because when I mention one name and we don't mention all the other names, people, but you all know we appreciate you and we love you all. But mo kí gbogbo yín pátápátá, but I will appreciate each of those names towards the end of the program so that we can focus on this conversation. Self-preservation. The protection of oneself from harm or death. Ṣé bí tí ọ̀rọ̀ dé nísìn, ṣé kò jẹ́ ká protect ara wa? Is the question I'm asking. Ṣé kò jẹ́ ká protect ara wa níbi tí ọ̀rọ̀ dé nísìn? Again. Self-preservation. Ṣé kò jẹ́ ká protect ara wa from the harm of another ethnic group that want to pin us down? You might say that it's just a terrorist, we can deal with it, let's go and do election, we will work things out, the government then will protect everybody, but it is far beyond that now. Again, self-preservation. The protection of oneself from harm or death. Ikú. Àwa ò fẹ́ kú, but àwọn kan ready láti pa wá. Ṣé ìpọ́rọ̀ yẹn ó ní agbára. Àwa ò fẹ́ kú. We don't want to die because àwa like ayé. But death is getting to us on a daily basis, on a monthly basis, on a weekly basis, on a yearly basis. And when you now start
multiplying the ripple effect. ṣèbí inú ilé tí wọ́n ti pa ọmọ final year student ní Ògbómọ̀ṣọ́ nísìn àwọn ọlọ́mọ tí wọ́n face because tíyá yẹn bá tẹ̀ máa bímọ míì, that's if tíyá yẹn ò bá ti lọ sínú menopause. Àtẹ̀gbọ́ pé bàbá ó lè kí ọmọ kékeré kan mọ́lẹ̀ as long as the production bá ṣì ń jáde lára ọkùnrin yẹn, kó bá ọmọ kékeré kan sùn. Àṣàrí bàbá wa láàfin, at his age he was still producing, but ikú padà dé náà ni. But what about the mother that lose the daughter because of one other ethnic group that could not protect us? Because if we say we are Nigerians and the government cannot protect you, that means we could see self-preservation lórí our indigenous people. And when I talk about the government like that, I am not even not talking about the government of the Fulani alone, even the governor of the state. Ṣé Ọ̀ṣun state ni wọ́n ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀? Ṣé èyí tó wà ń bẹ̀ nísìn Oyètọ́lá, ṣé a máa sọ pé kò ní manpower, kò ní resources to protect the indigenous people tó wà lórí ilẹ̀ yẹn? Because ẹni tó pa ọmọ Yorùbá ni, níbo ló pa sí? Inú Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ló ti kidnap ẹ̀ ní July 29. Ẹ wo July 29 sísìn 30, 31. A dẹ̀ ti wà ní ọjọ́ mẹ́rin nísìn. So within the last 6 days, wọ́n jí Ọ̀yọ́ state ní ó wà okay. So Mákindé, ṣé a máa sọ pé ṣé Mákindé ò ní the resources, the manpower? Àwọn èèyàn ṣáà níṣẹ́ ní Ọ̀yọ́ state, wọ́n ṣe kó àwọn èèyàn rẹpẹtẹ sínú security, kọ́ kò bọ́n lé wọn lọ́wọ́, kọ́ máa protect gbogbo aráàlú, tó fi di pé ikú lọ ṣe jàǹbá. Kò dẹ̀ ń ṣe kú time ọmọ yẹn, because tó bá jẹ́ pé ìlú ní protection ní self preservation, ọmọ yẹn ṣì máa wà láyé títí di wákàtí tá à ń sọ̀rọ̀ yìí. Ìyẹn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, let me bring up his picture so that I can call her by her name rather than just calling her by ọmọ yẹn, because that's a bit disrespectful. And I think I have a picture somewhere here. Yeah, her name is let me expand this. Student Union. Well, she's a student of Ladoke Akintola University of Technology, Ògbómọ̀ṣọ́. Rachel Ọ̀pádélé lórúkọ ẹ̀. A sọ pé Rachel Gàmbàrí àbí kìíní kan. Ọ̀pádélé ọmọ Yorùbá. Ẹ mọ̀dí tó ṣe kú, because àwọn governor yín, àwọn politicians yín, they are not protecting us as Yoruba people. They are not thinking about Yoruba first. They are thinking about Nigeria. And the more they are thinking about Nigeria, they will work with the same energy, with the same structure, with the same system. And what do I mean by that? That takes you to anything you can think of, up to the fake 1999 constitution. Because the constitution yẹn tó bá ń ṣe fake, ó fún ìjọba Mákindé ní right láti ní ọlọ́pàá tiẹ̀ in large numbers, as long as tó bá lè fund it. Look, tí Mákindé bá lè ní ọlọ́pàá tó jẹ́ bí 300,000 nínú Ọ̀yọ́ state, torí pé Ọ̀yọ́ tóbi gan, is a big state, and I think one of the biggest in Africa when it comes to the city. Mákindé would have been able to do so using the same resources to fund the security, and Rachel Ọ̀pádélé would have been alive today. But Mákindé is also a tool working against the Yoruba people. And the same goes with all the governors across the Yoruba land. And this is why we are saying that, do we want to remain in Nigeria, and then they will use the same energy to operate us? And this energy is not going to give us everything that we want. Because tí energy Nigeria bá dání, kí ló wà níbẹ̀? Kẹ́ ṣe the needful fún gbogbo ọmọ Nigerians. And then they are going to be bright. There will be sunshine. Tí wọn náà máa rí wọn, ọmọ Nigeria ló ń glow yìí. But ìdí tẹ́ ń ṣe rò pé ọmọ Nigeria ń glow ni pé energy tó ń jáde tí wọ́n fi ń win ní Commonwealth Gold, tó fi lọ ń gbá bọ́ọ̀lù, gbogbo tá à ń rí nígbà yẹn, energy àwọn ògo tiwa tí àwọn Elédùmarè fún wa tó kàn ó yẹ kó jáde jù bẹ́ẹ̀ lọ.
but kò jáde tó bó ṣe jẹ́ kó yẹ. But we can activate it back now, and we should not let it slip away from us. Let's go back again to what do we know by self-preservation. Self-preservation. The protection of oneself from harm or death, especially regarded as a basic instinct in human beings and animals. And I'm going to share these with us for those of you that would also like to, read it as you're following the broadcast. My name is Olamiko Ike. It is now 11 minutes past 8 a.m. from London, where we are bringing this live transmission from. Tashiwaki baba, tashiwaki gbogbo àwọn ìlànà. Bẹ́ẹ̀ la kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, because as far as I am concerned, everybody is working. We greet every one of you. Bá ṣe wá ń kí wọn, mo kí chief máàmù ilẹ̀ Yorùbá. Ẹ kú akitiyan, ẹ kú iṣẹ́ dáadáa. Mo kí bàbá wa gẹ́gẹ́ ojú ọlá wòlíì nílọrin. Àwọn ló bá wa di gbogbo agbègbè yẹn. Mo á kí gbogbo àyín bàbá nílé àtẹ̀yin bàbá tẹ́ wà níta fún gbogbo iṣẹ́ akitiyan tó lúkálukú ń ṣe. We are all playing different roles. I am a media, and my role is to enlighten and give us all the 100% reason we need to get the hell out of Nigeria and preserve ourselves and think Yoruba first. Kò mí pa ayé ti àwọn ẹ̀yà tó kù, but ká kọ́kọ́ tẹ̀ ronú ara wa ná. Tí Britain bá jẹ́ pé wọ́n ronú tèmi, just as millions of people that are known as Nigerians or other countries tó ń gbé nílùú yìí, why would it take Britain to regularize me for 14 years? Ẹgbẹ́ ọ̀rọ̀ yẹn kẹgbẹ́ yẹ̀wò. Ta ni yẹn? Okay, wa lo visa wa. Kí ló dọ̀ fi padà? Mú lọ náà ni. Àwa ń fà yẹn bọ̀, à ń fà lọ, à ń fà bọ̀, à ń fà lọ, à ń fà bọ̀. Tó bá jẹ́ pé Britain feel pé àwọn mọ̀ pé self-preservation pa ọmọ Nàìjíríà, àìbáwọn làwọn colonize yín, ìbáwọn làwọn kó yín papọ̀, ókè ò lọ́mọ́, ókè wọ́n náà káàbọ̀, ókè, ó yá gbà, wọ́n náà gba ìwé, má ṣiṣẹ́, má commit crime o, má ṣe tí ẹ̀kọ́ ṣe o, ṣo mọ̀ pófin wà nílùú yìí o. But Britain ò rí bẹ́ẹ̀. What they saw in me was another ethnic group tó fi wá encroach ilẹ̀ wọn. So àwa bẹ̀rẹ̀ sí ń fà, lọ́ọ̀yà ń gbowó, ẹlòmíì ti sanwó rẹpẹtẹ fún lọ́ọ̀yà, ẹlòmíì rí result, ẹlòmíì ò rí result, ẹlòmíì ó padà dé ilé kò rí ìwé yẹn gbà. And this is a country that locked our own energy into Nigeria. The same country tí mo wà yìí, àwọn ló lọ́ọ̀kì energy èmi gẹ́gẹ́ bí ọmọ, because tó bá jẹ́ pé kí nìdí ta ṣe kúrò? Okay, mọ̀mísí mi wà ní bíbà, àwọn ti ráyè bíbà pé ayé tó dání. Mo ní mo fẹ́ lọ sí university ní Nàìjíríà, wọ́n sì no, ó lọ university Nàìjíríà, because ó ti mọ̀ pé Nàìjíríà university tó bá lọ, ó ṣeéṣe kí ikú pààyàn bí kú ṣe pa àbúrò wa Rachel Ọ̀pádélé, bí kú ṣe wọlé lọ pa Jùmọ̀kọ́ Oyèlékè níbi tó ti ń ta wóróbo. Wọ́n máa rẹ́pù Bámiṣé nínú bọ́ọ̀sì lẹ́kọ̀ọ́, wọ́n rẹ́pẹ̀, wọ́n bá sùn, wọ́n yọ tó máa yọ kúrò lára ẹ̀, wọ́n dẹ̀ dọ́ǹpẹ̀ sí èbúté ní ìwòwò ọmọlúàbí. Ọlọ́run máa tóbi lọ́ba ọ. Ẹ wá rò pé Ọlọ́run sùn, ó dúró báyìí, ó ń wò wàsíkò tó. Àwa bẹ̀rẹ̀ sí ń bẹ Ọlọ́run báyìí lọ́pọ̀lọpọ̀ gbogbo wa, nítorí pé a fẹ́ activate energy yẹn jáde. Àárọ̀ ló lè pé ni pé Ọlọ́run pé gbogbo tó bá fẹ́ dá ìrìn àjò yìí dúró ní ẹ̀mí tèmi o, bá wa ṣe wọ́n bó bá ṣe wọ̀n ẹ́ ni kò sọ. That's what we are doing now. Activate energy yẹn. Àwọn energy yẹn náà ti dé o, but not everybody will see things with the two naked eyes. There's a lot of force from whatever or wherever that has already descended into
that shit hole that you call Nigeria. Wá wọlé. This is not the time to feel too much sympathy, especially with some of our politicians when they die. You don't feel sympathy for them. Some of our kings, when they die, don't feel too much sympathy because our moral energy will activate tí ìyà yìí fi pẹ́ ju bó ṣe yẹ lọ. Yeah, we can just say, "Kọ́lọ́run foríjì wọ́n," that's all. But don't overdrive it, because we don't know who is using the energy to pin us down in Nigeria today, and that has been going on, and that goes to some of us. Àwọn olówó Yorùbá kan wà, àwọn olówó góòlù, olówó gbó, that they are using Nigeria to pin down all the Yorubas. I don't have to mention any name, but ẹ̀yin náà ẹ máa jókòó kẹ́ máa wò pé a ní Yorùbá ìran wa fẹ́ dá dúró, a fẹ́ preserve ara wa, a fẹ́ think. Kò mí pé a ní employ ẹ̀yà míì sínú ibi iṣẹ́, bó bí ṣe sọ 14 years Britain ò rí tèmi rò, because as far as they're concerned, ṣe bó nílùú tiẹ̀ ẹ ò ṣe padà lọ sílùú ẹ mò ń lọ àkílódé nǹkan kan ò dá mò ń fi lọ, family mi wà ní bíbá, ibi tí family yẹn bá dẹ̀ wà nìyẹn máa wà, àbí bẹ́ẹ̀ kọ́. Abẹ̀rẹ̀ sí fa. Imagine trying to get a self-preservation of another country, and it took me 14 years. Ẹlòmíì ṣì wà lẹ́nu ẹ̀ báyìí, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí ẹ rí àṣeyọrí ṣe nínú ẹ̀. And let me say this, immigration is not a disease. Ibi tó bá bíyàn sí, èèyàn máa go through immigration, but ó gbọ́dọ̀ bọ́ ẹnu ẹ̀. Ẹni tó bá sì jẹ́ pé you are going through it now, ó gbọ́dọ̀ lanu sọ̀rọ̀ ni. Wọ́n bí ẹ síbí. So ibi tó bá bíyàn sí, ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn ni. Ẹ̀tọ́ kan ni wọ́n fẹ́ gbà. Ẹ mọ̀ pé ẹ̀tọ́ ni mo fẹ́ gbà lọ́wọ́ Britain, because kí ni ẹ̀tọ́ tí mo fẹ́ gbà? Ẹ fún mi níwèé. Ẹ bá fún mi níwèé, mi náà lè máa ṣe gbogbo tí àwọn ọmọ yín ń ṣe. But àwọn wá gbé yẹ̀ wò ní sùúrù, a gbọ́dọ̀, báwo ni a ṣe gbọ́dọ̀ fún ẹ níwèé? Ṣe bíbì kan ló ti ń bọ̀. But nísìn la ṣe wá understand pé so ibi ta ti ń bọ̀ yẹn tèmi fi lò 14 years kẹ́ tó fún mi níwèé. So ẹ̀yin gan lẹ ṣe okùnfà ìdí tí gbogbo ọmọ Yorùbá ṣe ń sá káàkiri gbogbo àgbáyé lẹ́ni. Ìlú yìí ló ṣe okùnfà ẹ̀, torí pé kingdom ni wá tẹ́lẹ̀, a ní Yorùbá first thinking. A lè má get gbogbo ẹ̀ right, but at least kingdom ni wá, a dẹ̀ rọra manage ara wa kó tó di pé àwọn dé táwọn sọ pé no, ẹ jẹ́ ká bá yín manage ẹ̀. But manage yẹn ẹ wo ibi tó délé ní nísìn. Ògo yẹn wá ti di pé ó ti wà lock sínú Nàìjíríà. Ògo tó yẹ kó máa búyọ, ògo tó yẹ kó máa rìn, káwọn yẹn máa béèrè pé ọmọ olúwo nìyẹn. I'm a Yoruba man, Yoruba kingdom, Yoruba nation, Oduduwa republic. Wow, where is that? Kí máa sọ pé so you've not been to our country before. You are missing. If you go to our country, you will enjoy the ambience, you will enjoy the weather. Òyìnbó nísìn káàkiri wọ́n lọ sí different countries across the continent. Òyìnbó á gbéra níbí, á máa rìnrìn àjò lọ sí Thailand, which is about 12 hours, 14 hours. But ilẹ̀ Yorùbá tó wà 6 hours, tó ní energy tó dá, but wọ́n bu energy yẹn mọ́lẹ̀. Ẹ̀yin wá ní ẹ máa nísinmi. Ẹ lè nísinmi. British ìlú yìí kò lè nísinmi. Forget it. It doesn't matter how some of us might have our family here that we are raising. Wọ́n lè nísinmi láyé. Nítorí pé ìsinmi tó yẹ kó fún àwọn èèyàn tiwa, wọ́n lọ́kẹ̀ sínú Nàìjíríà. Kùkùté wá ń sáré káàkiri. Kùkùté, ẹ sọ àtẹ̀mẹ́ tó ń jẹ́ kùkùté. Ìyẹn tó gbé síbẹ̀, òyìnbó wọn tó gbé síbẹ̀. Kùkùté, short woman devil. Ó ń káàkiri. Ó tún fẹ́ renew energy Nàìjíríà padà. Àtìkù, okay, give me. Àkókò mọ́ tó ń gbé fúnra wọn. Tó gbé logo fake lé lórí, tó ń pè Nàìjíríà. Àwọn kan ní sínú wọn dẹ̀ ń dùn. Ó ti lọ bá Àtìkù. Wọn ló lọ bá Tinubu náà. Mo tún lọ bá Peter Obi. Kí ni wọ́n ń sọ ní wákàtí?
à ń sọ pé a fẹ́ dúró, a fẹ́ kúrò. Ìwọ òyìnbó kùkùté ìlú ẹ̀ ó ṣe jàǹbá fẹ́mi 14 years lẹ́gbàá lọ́wọ́ mi. Nǹkan máa sọ ní ìtàn fàì. Mo fi gbogbo ẹ̀ sábẹ́ ẹkùn ni mo sọ. Nǹkan máa bàjẹ́. Ẹ ní kúure ẹ̀yin tẹ́ ń sọ pé ká má bà nǹkan jẹ́. Ẹ ní kúure ni mo sọ. Ẹ bà ayé tèmi jẹ́ for 14 years. Pé torí pé mo ní mo fẹ́ gbé nílùú yìí. Kí ni mo fẹ́ gbé nítorí ẹ̀? Torí pé ìlú tèmi ti ń bọ̀ tí ẹ lọ́kòógó mi sínú Nàìjíríà. Ẹ jẹ́ kí n ráyè move bí ṣe jẹ́ kí n move. Mo rántí gbà tí mo lọ sí court case kan. Mo sọ pé immigration ò kì í ṣe problem. Kò ń ṣe disease. Everybody will go through it. Àfẹn tó bá bí sí bíbà. Ẹni tó bá bí sí bíbà yìí nìkan ni kò ní go through immigration. But kò ń ṣe disease. Mo lọ sí court case kan when I was doing my case with the Home Office. Ó ń bí èmi pé adájọ́ yẹn bí mi. Ó ní èmi tẹ̀ ní, ó ní èmi bold gan ṣá. Ó ní mo lọ register business láì tí níwèé. Because I registered a business here in this country. Ẹ lọ Google ẹ̀, ó wà lórí company house. Wọ́n ń pè ní Imperial Computer and General Store, ICCGS. Google it, it's there. A kò sọ fún ẹ pé it has been dissolved. I registered that company. British government with their representative in that court told me mo ní right kankan. Ẹ̀yin wá ń dúró pé ní right lórí ilẹ̀ wa. Àgbé ìtókù sábẹ́ ẹkùn. Àgbé ìtókù sábẹ́ ẹkùn. You can see why some of us, and when I say some of us, ẹ lè rí reason tí anger tèmi is coming out. That àtẹ̀fẹ́ gba Yorùbá ni ẹ ti fẹ́ mi níṣẹ́ ṣe ẹ fi ìtókù lẹ̀. These are part of the reason why I have a built-in energy. So tí bá play back, nínú imagine. And I'm talking about as far back as 1998. Ká lè sọ pé 98. Ká lè sọ pé mo register company. I can't remember. Ká lè sọ pé I've been operating quietly behind, doing some things, but kò wà structured because àwọn ibì kan wà tó bá dé tó bá ní okay mo fẹ́ ṣe nǹkan kan ó yá fún wa ní document ẹ̀ ní o. That means pé wọ́n deny me British government 14 years ẹ deny me from doing what I would have loved to do more best. Bóyá èmi náà ti máa compete pẹ̀lú Richard Branson, you don't know, because ògo kan lọ́lọ́run fẹ́ mi náà ó ṣe fún Richard Branson ló fẹ́ mi náà. Àwọn tó dá Facebook sílẹ̀ Mark ọmọ ọdún mélòó ni, ọpọlọ mélòó ló ní? So ìwọ fi pé àwọn yẹn ní ọpọlọ jù àwa lọ. Àwọn wa ń bá wa lọ́ọ̀kì resources tiwa nílẹ̀ Yorùbá. Èmi náà wá ní ẹ ṣe ẹ̀hún lọ́ọ̀kì èmi náà ẹ jẹ́ kíkó ìkíyì náà kó jọ̀lọ̀jọ̀lọ̀ ní UK bíbá yìí. Àwọn ní no o lè jọ̀lọ̀jọ̀lọ̀ nítorí pé o ò níwèé láti fi ṣe jọ̀lọ̀jọ̀lọ̀. Get analysis in. And Britain is now running all over the place trying to keep one Nigeria. Let's go back and hear more about self-preservation. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí as we are all settling into the conversation. My name is Olayomi Koiki. Britain Monty Ombo àti activate energy tí ẹ rò pé ẹ bò mọ́lẹ̀ tí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílé. So if I have gone through this, ìwọ tó ṣe ń sọ pé ọ̀rọ̀ Tinubu ló wà nílẹ̀, ọ̀rọ̀ Àtíkù ló wà nílẹ̀, èmi sọ fún ẹ pé àwọn òyìnbó kan náà tó kó wa sí wàhálà wọ́n lọ́ọ̀kì energy tèmi nílùú yìí for 14 years wọ́n jẹ́ kó blow. Àbọ̀mọ̀kọ́ yẹ kí n ti blow ni. Imagine as at the time tí mò ń sọ̀rọ̀ ẹ lọ Google ẹ̀ Imperial Computer General Store ICCGS and I can go and look at the company house. Also that mo register company and I've been operating quietly. I repair computers in my own way. Mo lè tú computer palẹ̀ kí n tútò and I can install the Windows. I train here for it. Mo ní shop tí mo operate ní Hartford Road ní Enfield 565. Kò sí car boot market tí mo mọ̀ nílùú yìí
títí dé outside London. Kò sí car boot, o máa ń pè ní car boot market, ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan second hand, but nínú ẹ̀ náà ọmọ wàá rí kan brand new nítorí pé tí problem bá dé àbí bí wọ́n fẹ́ knock it off. Mo rò pé for 12 years agídí ni màá fi lọ sí store lọ ra nǹkan, because in tí mo fẹ́ lọ rà yẹn ó máa wá sí market, ó máa wá bá wa nínú market ẹni tó ń tajà. Kódà bó jẹ́ bí laptop yẹn bá jáde lẹ́nìí nínú store àbí mobile phone, within 2 days èèyàn kan máa gbé wá sí market á wá fi lò àwa. Èlò lélẹ̀ nígbà míì gan sẹ̀ wọ́n á ní ká fi ṣọ̀rọ̀ ajé, ẹ má bínú, wọ́n á ní ká fi ṣọ̀rọ̀ ajé, ká bá fi ṣọ̀rọ̀ ajé tán ògo tí mo sọ lélẹ́yìí o, but ògo yẹn ó rọra ń ṣiṣẹ́ ní ẹ̀yìn, kò establish dáadáa nítorí pé mo ò níwèé nílùú yìí. Àwọn wo ló fa ìrìn àjò yẹn tó fi jẹ́ kó rí bẹ́ẹ̀? Let me go and look for Imperial Computer and I'll give you Imperial Computer and General Store. Imperial Computer and General Store. ICCGS. Koiki. I'm just doing a Google search. If not, I'll go to company now, so like with Daddy. ICCGS. Yeah. Ìgbà yẹn mo ń lo Ọláyọmí Koiki, which I still have my Twitter account. ICCGS Company House. UK. Search for Company House. While I'm doing that, let's just enjoy this. Nigeria, ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá ò ní sí kí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Yorùbá ò ní sí kí bá mi nà wọ́n lẹ́gbàá. Ó bá jámọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí kí tó máa ní lọ bá mi nà wọ́n lẹ́gbàá. Ó bá jámọ̀ ẹ̀mẹ́sà Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gbàá. Ó bá dẹ̀ jámọ̀ gọ́ọ̀nọ̀sì o. I've got the information I'm looking for. It's right in front of me, and I'll share with you. Surely, if you think Nigeria will be great, you are as idiot as you can think. I've lived in this country to know that it cannot be great, because I want to show confide. Oh, great power. Maybe after 20 years or after 14 years, even up to 15 years. Let me show you and give you the background of the company I was talking about. And I will also share with you the company number. You can go and do a Google search yourself. One later in woman. Edeka get the hell out of Nigeria and have our own new system as Yoruba people. Even if you get here, which I pray a lot of you will get to this country. I don't know how long it might take you. It could be 1 week, it could be 1 day. Even if you come with a student visa, are you sure you can survive? Because whether that student visa, you have the real money, or you just manage to get here. The details of the company that I'm talking about, I've just shared it with you. You can also go and do your own search should you want to. My name is Olawumi Koiki of Koiki Media. And I've seen the year I registered the company, and I'll talk about it in just about a few minutes. Bear with me. Mo kí gbogbo alẹ́ nǹkan sí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa tẹ́tí ń gbọ́ wa. My name is Olawumi Koiki.
So what you've seen there that I'm sharing with you is a company that was registered here in UK. It was dissolved on the 9th of August 2016. The registered office was 535B, Atford Road, Enfield, Echo, November 3, 5 Uniform Alpha. It's a private limited company. The last annual return was 19th of June 2015. The business was incorporated on the 19th of June 2014. So when some of you don't know why some of us are saying we're better off, because if truly the Yoruba land was working, or even the country you call Nigeria, maybe somebody like me would have returned back. What was the nature of my business? Other information technology service and activities, data processing, hosting, and related activities, other information services activities not elsewhere classified, repair of computers and peripheral equipment. So I pity a lot of you that are still saying you will make it in Nigeria. British government did not give me the opportunity for 14 years. Nílùú tó ní ọba tó ní joyè, nílùú tó ní system. You know why? Because of my self-preservation. Mo kì í ṣọmọ ìlú yìí. So we have to drag it, give them all the reasons why I have to be here. Whereas on the other side, àwọn Fulani don't care who you are. They're killing us. And now wants to take control. You can see the analysis there. A lot of people have gone through the same thing that I'm talking about. I can share my own experience with you. Hey, imagine if, and I've been operating quietly before even I incorporated it. Quietly, behind the scene. Even before I incorporated this business. So, if ìlú ìdẹ tí wọ́n bá sọ pé gbogbo ìlú lágbàáyé, ó yẹ pé a fi disrespect gbogbo ìlú tó kù. UK ṣì ní #1. You know what? Advantage tó ní ni pé is an English speaking country. But it's one of the most biased country in the world. Advantage tí UK ní gbogbo advantage tó lè ní nínú UK ó lè ní nínú gbogbo ìlú tó kù, in the sense that pé kò yẹ pé ó lè ní nínú tó kù. But what I'm talking about pé advantage pé tó bá tẹ̀ kọ́kọ́ dé ó ní láti lọ kọ́ èdè straight English, but they could hold you and your own energy for a very long period of time. And that is why we are saying that we should not have anything to do with Nigeria again. If I have suffered for that period of time because my energy was not allowed to be activated, how long more lẹ́yìn fẹ́ dúró kí energy wa to activate gẹ́gẹ́ bí ìrànmọ́ aládé tí a máa ń pera wa? How long more do you want to wait? How long more? You think that in terms of is a joke to you? You think that we are sitting here on a daily basis when I could have been at least a top guru in what I was doing, but because of the status that was not activated along with what I was doing, there was a holdback because only bito le ṣe mọ́. So now let's go back again
Self-preservation is a behavior or set of behaviors that ensures the survival of an organism. Survival our by, and we should do everything to survive. We should do everything within our power to survive, because if we do not do everything to survive, the next generation will curse us. The next generation will be very, very much angry with us. Because wọ́n máa béèrè pé ṣé ibi tí information dé nísìn, forget about kí ló máa ṣẹlẹ̀ and all these. The first thing ni pé ká tẹ̀ kọ́kọ́ survive, because as it is right now, nobody can survive Nigeria if we allow Nigeria to continue the way it is right now. Even if you say we should not break up, because sẹ́ni tó lè survive Nigeria in another 30 years, 50 years, 100 years. And all these years will come in no space of time. Èmi ti lò 20 years ní bíbá, ìgbà mélòó ló kù títí another 20 years máa dé if we don't get out now. So when people are saying ká slow down, no, kí la fẹ́ slow down? Ta la ń slow down fún? We shouldn't slow down. We should push everything now and take it. And some will say, but how do we sort out, the debt? How do we sort out, issues? Number one, our boundary already has been demarcated by the river Niger. So that means pé the first thing tó bá ta lè sọ pé àtẹ̀má ní problem pẹ̀lú òun ni pé bíyá ilẹ̀ Haúsá kan ó wá encroach wọnú ilẹ̀ tiwa. That is not there, because ilẹ̀ Haúsá àti ilẹ̀ Igbo kò wọnú ilẹ̀ tiwa. So àkọ́kọ́ ti ní good boundary. So ìyẹn is something that we should not worry about. Gbogbo ẹni tẹ́ ń worry nípa kí la máa ṣe owó wa tó wà nínú bank and all that. Nígbà tí Britain tó operate nínú Nigeria, they are not operating it the same way right now. Àbẹ́ mọ̀ pé nígbà yẹn ṣe bí pounds lọ́nà àná pounds kìíní kan chilling. Ṣé yẹn lànà nísìnyí? These are just paperwork ní gbogbo ìtẹ̀sán yẹn. A policy, this, that. All these are just, paperwork, and all these are just, maybe we have national conference among the Yoruba people. We understand. Not everybody agrees now, but some of us have to fight, because I want to agree, but they are going to allow another ethnic group to overrun us. Gbọ́dọ̀ fún wọn láyè. Kò ń ṣe pé à ń bá wọn jà. Bá any one of them jà, àwọn tó disagree with the breakup of Nigeria. But gbọ́dọ̀ fún wọn ní àyè, because etí wọn wọ̀ understand it tán pè ní self-preservation. Kí la fẹ́ máa preserve Nigeria fún? For who? Àwọn là ń preserve Nigeria fún. Tẹ́ bá ní ká preserve Nigeria, who are we preserving Nigeria for? And for what reason? For what purpose? Kí ni mo ṣe fẹ́ preserve Nigeria? Nigeria itself has been preserved for 108 years with all the ethnic groups joined together that has now made Britain not to give me my own energy to be activated in their own country. Britain ò fẹ́ mi láyè láti activate energy tó wà lára tèmi for 14 years. So why should I now continue with another country that they created for me? I understand argument anything. So kí ni kàn mí pẹ́ni tó wà nílé tó ń sọ pé òun ò support Yoruba nation? I'm not going to curse them. I wanted to do so now. But I don't give a toss. Because as far as I'm concerned, ẹni yẹn orí ọ̀pẹ ni mo tún padà bọ̀ náà ni. I don't understand. Because ẹni tó wà nílé tó ní ká lọ support Nigeria, kí ni kàn mí mo ṣe support Tinubu, kí mo ṣe support Atiku àti Peter Obi. Ìlú tó kó wa papọ̀ gan, wọ́n fẹ́ mi ní support tèmi gan fẹ́ for 14 years. So kí lẹ wá mi pé ká lọ support wọn, ká keep with the same name. Kí la fẹ́ keep ẹ̀ fún? As far as I'm concerned, we destroy the country so that we can get our own country. If it goes to be that way. And kò dẹ́ ṣe mi nìkan, gbogbo alágbọ́dọ̀ máa ronú bẹ́ẹ̀. Because in time is go through is evidence, tẹ́ bá dẹ̀ fẹ́ evidence. I will still show you. Mo ti show you lẹ́yìn kan. Kò ń ṣe tí wọ́n fi ń gbọ́ pé kíní kan. Ìyẹn níwèé ń ṣe problem. Ìyẹn ń ṣe problem. Yèmí mi tẹ̀ fi visa wọlé. Plane ló gbé mi dé bíbá yìí. Mo dẹ̀ ṣe ní passport mi tí mo fi dé lu yìí. Ó wà lọ́wọ́ mi. Mo ní copy lọ́wọ́. Wọ́n lo visa fún mi. Abuja mo ti gba visa mi. But what about àwọn tó rìnrìn àjò lọ sí kọ́nàkọ́nà, lọ Niger, lọ this, lọ that?
some survive, some never survive. Ṣèbí torí pé àwa ní experience pé torí mọ́mísí tèmi ti ní experience ó dẹ̀ mọ̀ pé okay give and take. Ẹlòmíì náà fi gba visa yẹn wọ́n ti apply bí ẹ̀mẹ́rin 20 wọ́n ti decline ẹ̀ ó dẹ̀ fi kúrò nílé, so eventually he took the risk. So tẹ́ bá wá ń sọ fún àwọn tó wà nílé tẹ́ wá ní gbogbo wọn gbọ́, I don't give a thought tí gbogbo wọn bá gbọ́ tó bá gbọ́. Èmi gan tí mo wà ní bíbá ẹ̀gán sẹ̀ ó ní yà tí British fi mí jẹ. So èmi ti gbọ́ pé problem wà, àwọn tó ti gbọ́ yẹn ẹ jẹ́ ká bá wọn ká jọ wọn kúrò nínú oko ẹrú. Ìjà tá ń jà nìyẹn kí gbogbo yẹn wá gbọ́ ká tó lọ no gbogbo yẹn ò ní láti gbọ́. Because already èmi ti mọ̀ pé inú ìyà la wà. 14 years ni mo ti rí ní Britain kó tó dúpọ̀ tẹ̀ ẹ̀yà àgbà lọ́ọ́ máa ṣiṣẹ́ tó bá dẹ̀ fi travel lọ́lé kó lè lọ́lé kó lè padà. So kí láwọn àṣẹwọ́n sọ pé ká máa fà bíi kí lẹ́mí pé ká máa fà á ní láti fọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwa kan ti mọ the right thing, àwọn tó ì tí mọ̀ yẹn àwa la gbọ́dọ̀ tètè yọ wọ́n kúrò kó má tún máa pẹ́ jù. That's the only thing we're saying. Taba declare Yoruba Nation as an example nisin, we take control of the radio station, we take control of our TV station, and we can tell people the reason why we decided to break away from Nigeria. Yes, Oma were painful because there will be destabilization, there will be anarchy, but all that will become settled later on. And if, as at that time, any government from the federal government or international community wants to tell us nonsense, as we cut us off. Everybody about declare nisin, tí Britain bá sọ kankan, ebi mo tẹ̀ ń dúró dé àsìkò yẹn, irú èmi tẹ̀ ń dúró dé àsìkò yẹn, irú àwa kan báyìí àsìkò yẹn làwa ń dúró dé, àsìkò yẹn lèmi ń dúró dé. Bóyá bí ibìbẹ̀ ni máa wà ní o, bóyá máa wà lẹ́yìn odi ní o, àsìkò yẹn lèmi ń dúró dé. Kí Britain wá sọ nonsense. Ṣẹ́rí reason tí mo sọ pé mo fẹ́ lọ jọ embassy níjọ́sìn. Kọ́tà bá ti jọ embassy yẹn ó ti tán. Ọ̀rọ̀ táwọn fa yìí àwọn máa bèèrè pé lórí jẹ́jẹ́ máa ní pé torí pé kó wa papọ̀ kò lè tẹ́ wa lọ́rùn. Àbàbà kí tó yẹ máa jọ embassy o, embassy fi ti bá o. Àwa la ní okay. Ṣẹ́rí reason tẹ́mi ṣe wà more angry. I don't know about any other person. Tara mi ni mo mọ̀ any other person. Kò ṣe pé everybody ò ṣiṣẹ́ gbogbo olúkàlùkù ló ń ṣe, but tara mi lèmi ń sọ èmi ò mọ̀ tẹ́lómi. Because ògo tó yẹ kí n ti kọ́ ẹ kó ti ta jáde, Britain tó kó wa sínú wàhálà wọ́n dé ògo tèmi mọ́lẹ̀ for 14 years. Ẹsẹ̀ wa ń sọ pé kí n dúró kí gbogbo àwọn tó wà nílé kọ́ gbọ́, kí ló tún fẹ́ gbọ́ ṣé kí n dúró 14 years kọ́ tó gbọ́ ni. Ṣé ẹ expect èmi already 14 years ní Britain ní lọ́kọ̀ ògo mi mọ́lẹ̀, so ṣé ká tún ṣẹ̀ wá dúró fún 14 years káwọn èèyàn tó gbọ́ ká tó kúrò ní Nàìjíríà? Kò make sense now. Ìyẹn make sense. Èmi tèmi ti jìyà fún èmi ti ṣẹ́rí àwa kan ti jìyà àti jìyà yín. So kí ló dé ta ṣiṣẹ́ ìfẹ́ tó wá sọ pé ẹni tẹ́ni kò gbọ́ yẹn kí ló fẹ́ mọ̀ kó lè mọ̀ kankan, because wọ́n ti àwọn tó yẹ kó jẹ́ kó mọ̀ ìlú yìí ti lọ́kòógó yẹn. Because ẹni tó bá rí torí kùkùté nísìn pẹ̀lú Àtíkù, torí kùkùté àti Tinubu, torí kùkùté ọmọ òyìnbó yìí ó dùn báyìí, but inú bíbá ilé ní gbé pẹ̀lú the same òyìnbó tẹ́ ń sọ yìí tó lọ́kòógó tèmi. Ṣé wọ́n máa náwọn mọ̀ pé Nàìjíríà ní mí ni? Wọ́n mọ̀. Wọ́n mọ̀ history Nàìjíríà, wọ́n mọ̀. Olúkálùkù dẹ̀ bẹ̀rẹ̀ sí àmàdọ́gbọ́n sí ìdí tá a ṣe fi lọ, ìdí tẹ́mi ṣe ni mo fi lọ ni pé I have the right to family. Àtìkù kìíní kan tẹ̀lé ní nígbà yẹn mo tẹ̀lé bá lọ wo àwọn files mi. I have the right to my family being here. But wọ́n kàn sọ fún mi pé mo ti dàgbà, mo ti kọjá 18 years. Tí bá wá kọjá 18 years nǹkan, ẹ wo gimmick yẹn. Tí bá wá kọjá 18 years nǹkan, ìyá mi gbé níbí báyìí, ẹ̀gbọ́n mi wà níbí báyìí, àbúrò mi wà níbí báyìí, mo ní mò ń lọ́lé, bàbá mi ti kú, ṣé o kí mo fẹ́ lọ ṣe nílé? Ilé tí ẹ̀yin lẹ dá lérú, ẹ̀yin lẹ dá èdè wa rú. So gbogbo argument pé ẹ ká lọ ṣe awareness kí gbogbo èèyàn gbọ́, no, gbogbo èèyàn ní láti gbọ́. Èmi ti jìyà gbogbo èèyàn fún 14 years and the same goes to gbogbo àwọn táwa ní UK at the other side of the world. Èmi ti jìyà yín náà. Because gbogbo tẹ fẹ́ gbọ́ tẹ fẹ́ mọ̀ Britain ti lọ́kẹ̀ so ẹ lè gbọ́ jack shit ní Nàìjíríà. Britain tó náà ń fún Nigerian government ní owó àbí equipment, the same ọlọ́pàá ló ń pa ẹ̀yìn. Ṣé bí ọlọ́pàá ṣe ìwọ ọ̀rẹ́ ẹ̀rí mi ṣe máa bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ ní ìjọ kan tí mo jáde tí wọ́n ṣe protest
tí mo dúró sí wa tó ń bi mí pé kókó bó ṣe ń ṣe lọ́jà orí pé mo wà lórí rédíò mo ń sọ̀rọ̀ ni ṣé wọ́n lè bọ́ ọlọ́pàá sọ̀rọ̀ bẹ́ẹ̀ whereas Britain dẹ̀ ń sọ fún wọn pé má wọrí o àwọn rí gbogbo tó ń lọ o àwọn rí atrocity o àwọn rí genocide tó ń lọ àwọn rí crime do you think they're not saying they're saying it but they're telling you not to worry we are talking to the government which government are you ẹ̀yin lẹ dá wàhálà government wo lẹ tó ń bá sọ̀rọ̀ èmi ti rí gbogbo yẹn ẹ̀sẹ̀ wa ń sọ pé kí kò tí ì yé wọn ni ká jẹ́ kó yé wọn kó 14 years lèmi lò ó ti yé mi so tẹ́mi bá ti lo 14 years mo ti fọ ẹ̀mí àtúnjẹ́ ká tún jẹ́ kó pẹ́ mọ́ ni mo kàn ń sọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ má jẹ́ ká tún fi jẹ́ kó pẹ́ ẹ má jẹ́ ká tún fi jẹ́ kó pẹ́ because the longer tó bá ń pẹ́ the more problem ló máa jẹ́ fáwọn èèyàn wa nílé tá bá declare for example nísìn that means pé automatic ìjọ tá bá ti make a declaration wa kúrò ní Nàìjíríà any other country because as far as we are concerned àti Fúlàní ni o àti federal government ni o àti UK ni o àti America ni o that means ẹ gbọ́dọ̀ kọ́kọ́ bá representative wa sọ̀rọ̀ ẹ kàn lè wá nísìnyẹn no relationship àwa àti Nàìjíríà ti tán ẹ ṣèfẹ́ bẹ̀rẹ̀ new relationship pẹ̀lú àwa ẹ jẹ́ sọ kan fún yín bí Britain ṣe kúrò nínú EU ṣe mọ̀ pé wọ́n fẹ́ lo kọ́níkọ́ní way máa fi gba Ireland máa fi gbé ẹrù lọ sí European country àwọn European country no àwọn mọ̀ pé wà tí Ireland ọ̀rẹ́ mi yín àmọ́ ẹ ti kúrò nínú ọ̀dọ̀ tiwa tí gbogbo wa jẹ́ block of European Union I don't think some of you understand and they are now telling Great Britain pé ṣọ́n rántí pé nígbà tó fẹ́ lọ ó láwọn àdéhùn tàjọ sign o pé ẹrù tiyín tó bá máa wọ EU ó léye tax tá a máa já but ẹmọ UK kọ́níkọ́ní way tó bá náà tó jẹ́ kọ́níkọ́ní way ìlú ìwọ̀n ń pẹ́ so èmi tèmi mọ̀ pé ìlú tó jẹ́ kọ́níkọ́ní way so tá bá ti sọ pé a kúrò ní Nàìjíríà a ní relationship pẹ̀lú any embassy because embassy yẹn Nàìjíríà lè ń bá ṣe tẹ́lẹ̀ ẹ ṣe máa wá bẹ̀rẹ̀ new fresh application new fresh ìyẹn mo ṣe sọ pé gbogbo ẹ̀yin tí ẹ wà nílé ní state kọ̀ọ̀kan gbogbo foreign company tó wà níbẹ̀ pátá lẹ gbọ́dọ̀ mọ̀ ládùúgbò yín nítorí pé tá a bá ti declare ìlú tó ò bá ti ṣe tiwa lock and key kò sí production tó máa jáde nínú company wọn yẹn a máa ti pa ni àbájẹ́ o àjò o but a máa ti pa ni títí tí ìlú wọn máa fi agree pé a ti ní ìlú tiwa ìtòbọ̀ yìí le gan ọ̀rọ̀ Fúlàní ní èyí náà pé ìyẹn máa ń ṣe wọ́n dà yẹn máa ń pé Fúlàní nínú gbọ́lẹ̀ ẹ̀gbọ́n àbájá ni we are fighting a monster là ń bájà monster gidi ẹ̀yin sọ̀rọ̀ Fúlàní táwọn èèyàn máa ń pè Fúlàní tó wà nígbó Fúlàní wo ló wà nígbó Indian ni operate lórí ilẹ̀ wa ẹ̀yin dẹ̀ ń ṣe second class third class citizen fọmọ Indian orí yóò pé ni kò torí ẹ̀ bá pé ni wàá mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà tó wà ní Indian wọ́n tutọ́ sí wọn lára báyìí ni Indian fight fún nìyẹn self preservation wa ọmọ wọ́n pa ọmọ kan ní Italy wọ́n tẹ̀ tún ní disable ni ìyẹn dẹ̀ dúró lé lọ́rùn báyìí ó dẹ̀ pa ṣe ìwọ lè pa ọmọ Italy fìbí wọ́n bá lọ́mọ Italy ní Nàìjíríà ní sí òyìnbó pẹ́ẹ́pẹ́ lúkúlúkú pẹ́ẹ́pẹ́ àwọn Lebanese ń disrespect wa lórí ilẹ̀ any country tó o bá ti kọ́kọ́ sọ pé nígbà tí wọ́n bá ti sọ pé wọ́n declare Yorùbá nation tí wọ́n kátẹ̀ kọ́kọ́ máa gbọ́ sétí pé company yẹn country yẹn tiwa náà lọ́nà ṣe o wọ́n fún wa ní congratulate you that means pé wọ́n ti fẹ́ ní relationship pẹ̀lú wa ni a máa ti iléeṣẹ́ wọn pa ní adẹ́kọ̀ àwọn èèyàn síbẹ̀ yẹn wọ́n sọ pé rescue and mission iṣẹ́ yẹn ò ń ṣiṣẹ́ Ìgbòho nìkan kò ń ṣiṣẹ́ onítìrí nìkan kò ń ṣiṣẹ́ bàbá Akíntóyè ìyẹn láti sọ pé ẹ nídìí láti kúrò nínú local government yín these companies are there wọ́n pọ̀ nínú Ogun State as an example a máa ti iléeṣẹ́ yẹn pa ní kò operate mọ́ nìyẹn àwọn èèyàn mọ tó ń bọ̀ I don't think you understand that kò ń ṣe Fúlàní nínú gbó àwọn insecurity ni la máa dì pẹ̀lú àwọn yẹn but we are talking about countries now because country that doesn't want to have relationship with us why do you want to operate on our land you will cease to stop that operation kò sí tó kàn wá pẹ̀lú gbogbo tó bá ń produce o gbogbo kódà kó bá jẹ́ níta bá nídìí tó bá ń produce a máa stop ẹ̀ and that goes with Dangote ìjà tó ń bọ̀ yìí máa dùn torí pé Dangote will be stopped from operating in Yoruba land ẹni mo sọ bẹ́ẹ̀
gbogbo tó bá ní kó lọ máa prepare fún wa. Because as far as we're concerned, Dangote will be a foreign country, a foreign person in Yoruba land. Because kò ń ṣọmọ Yorùbá náà. And that goes with any other person as well. A ṣe máa renegotiate. Ẹ sọ fún gbogbo àwọn gọ́vnà yín. Ẹ̀rẹ̀ pa à ń ṣeré ni. We will activate the power of the people. And one governor máa gbé kílẹ̀ máa ṣe. Àjọ wà lẹ́nu ẹni. We will activate the power of the people. Nígbà tí èèyàn bíi thousands tó bá invade the company yẹn, the first thing tẹ́ máa kọ́kọ́ ṣe ni pé kọ́kọ́ shut down power skinny tó fi ń ṣiṣẹ́ níbẹ̀. Á pa gbogbo ẹ̀dánù tó bá jẹ́ pé ọ̀yẹ́ káwọ́ la finá sí nìyẹn. Àkọ́kọ́ pa power yẹn. A bá ti shut power, wọ́n máa wind it down. Tó bá jẹ́ pé ti power ó need power yẹn, wọ́n máa shut it down díẹ̀díẹ̀ ní. A shut it down gradually. Títí tá a máa fi rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sọ. Títí government of the day tiwa interim government tó máa bẹ̀rẹ̀ sí wọn á bẹ̀rẹ̀ sí sọ fún wa pé ẹ ṣe báyìí gbogbo wa la máa activate nígbà yẹn ẹ̀rọ kò yàn kan ló máa gbogbo wa la máa activate. Ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ already as an example tó jẹ́ ọlọ́pàá, as long as tó bá ti agree pé a ti wà nínú new territory, but tó bá sì ronú Nàìjíríà a máa detain ẹni lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti di treasonable felony nìyẹn, because tí òfin gbàbọ̀dé fún wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Òfin gbàbọ̀dé fún wa nìyẹn. The first thing we will do is any country nígbà tó bá ti sọ pé wọ́n ṣe announcement tí country yẹn bá sọ fún wa pé fúndi kan fúndi kejì Nàìjíríà lẹ́yìn ṣì ń ṣe o ní kẹ́ má ṣe Nàìjíríà, but company yìí tó wà lórí ilẹ̀ wa for now yẹn we shut it down. A máa shut power, no more production. Ẹ̀rí pé iṣẹ́ pọ̀ tá a fi ṣe. Ẹ̀rí pé ilé kò ń sọ̀rọ̀ Fúlàní terrorist tó wà ní gbólà sọ̀rọ̀. We shut down those companies. It doesn't matter whatever they're producing. We shut it down. Kódà gbogbo anything tó bá máa, because that moment that we say we are out of Nigeria, nobody should. We will now say okay, ṣé Nigeria jẹ́ ní gbèsè èlò ló jẹ ajẹ́ ó jẹ́ billion, okay billion tó jẹ́ yẹn ṣó mọ̀ pé nísìn country mi lélẹ̀ nísìn so àwa máa rán representative meeting máa lọ a máa rán àwọn èèyàn delegate. Ẹ rò pé bí fíìmù ni mò ń sọ̀rọ̀ ẹ rà ń pẹ́ mọ́ magnitude nǹkan tó ń bọ̀. You know the thing say na small job. Ìgbà yẹn ni media ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́. A máa monitor gbogbo country. Èmi á máa fún yín update. Italy ò support wa ẹ̀yin ọmọ mi. Àwọn ní sexy tó ti wọnú YouTube kìíní wa. Sorry, just raising you are lucky o wọ́n mo fẹ́ lọ gbá sí fún ọ. Àwọn ní sexy tẹ́ni mọ̀ wá. Let me hide them again. Òun náà fi gbọ́n tán sọ ni. Iṣẹ́ tèmi nígbà ni pé èmi á máa jọ mo gbọ́dọ̀ ní ẹ má gbọ́dọ̀ ra system gidi fún mi nísìnyí o. Iṣẹ́ ń bọ̀ tá a fi ṣe àwa media kò sọnù mọ́. So we have to have ẹ̀rí pé àwa ti ń prepare nísìnyí. Èmi ti wà ní preparation mode báyìí. You know, things are being put in place. Because that time I máa ní direct access láti bẹ́ anybody sọ̀rọ̀ nílé gbogbo etí Lai Muhammed ní Lai sí no kò sí ìwọ̀n tó jẹ́ bẹ́ẹ̀. Tàbá ti ń sọ̀rọ̀ nísìnyí wọn máa lọ straight sínú gbogbo ilẹ̀ Yorùbá. Kò ní sí hide and seek kankan mọ́. Bó ṣe kú la fẹ́ ṣe, a fẹ́ gba òmìnira la fẹ́ gbà. Kò ní sí hide and seek mọ́. A ṣẹ̀fẹ̀ lọ gba license lọ́wọ́ ẹni no. Wàá sì kọ́kọ́ fún gbogbo wa ní access pé ká wọlé mi pé tí bá ṣe ń sọ̀rọ̀ nísìn a máa lọ straight sínú radio station FM. Èmi a máa fún yín ní update. Bó ṣe máa work ni mo ti ń ṣàlàyé fún yín. Ẹ má ṣe rí gbogbo ọ̀rọ̀ Fúlàní inú igbó yẹn ẹ fi yẹn sílẹ̀ nísìnyí o. A ti ń bọ́ sí the reality of how things will operate. UN lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa appoint kí ló máa ń pè wọ́n náà UN orúkọ kan tó máa ń pè wọ́n UN representative fún Yorùbá land, because there's a disagreement in Nigeria with the Yoruba people and the Nigerian government. I don't think some of you understand what is coming. So, diplomat, no that lórúkọ tó máa ń pè wọ́n UN envoy. Lẹ́sẹ̀kẹsẹ̀ representative kan máa jáde
tó máa pè ní UN envoy for Yoruba people or Yoruba kingdom or Yoruba Oduduwa whatever tí UN máa ṣe meeting lójoojúmọ́ security meeting máa lọ lójoojúmọ́ because nǹkan lè máa rúgbó UN envoy ẹ ṣe gan bàbá mi Stephen Emmanuel tí meeting kò sọnù mọ́ kò sọnù mọ́ nígbà yẹn. We are preparing your mind. Busy. It will be very, very busy time for the international community. Because the first thing the international community would like to avoid is bloodshed, humanitarian disaster. It will be massive. Hausa tó bá náà fẹ́ jáde kúrò lórí ilẹ̀ wa nígbà yẹn, we will open the border and let them go. Ètò bá máa dúró, they will be there, but we will capture them in terms of their data with time. Iṣẹ́ pọ̀ tẹ́yìn máa ń náà ìwọ́n tó náà níṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa wà tí kọ̀mpútà máa wà ẹ̀yà Hausa people go register. Show my Britain. If you come on the London Bridge, I signed for more than 7 years. Just 7 years or 5 months, I'm not precise how many years. On put any London Bridge, Beckett House, and don't need we need Louis. Britain. Ṣé n ṣàlàyé fún yín àwọn tó wà lábúròdì mọ tí mò ń sọ yìí ṣé rántí ò ní sọ gbélé fún ẹ bó ṣáà máa dúpẹ́ fáńtì ẹ pé ó tẹ̀ ń fowó ránṣẹ́ sí ẹ lẹ́yìn ìgbà tó gbàwé tán ó mọ táǹtì ẹ ṣe ó mọ wàhálà tó ṣe ẹ ń kó ẹ ẹ̀gbọ́n ẹ gbogbo àwọn tó wà ní UK àwọn ò ní sọ gbogbo tèmi sọ ìwọ̀n never sọ they will never listen to you or they will never tell you wọ́n pè bìkan ní Beckett House lẹ́yìn London Bridge Station gangan ìgbà tó yá lákọ̀ọ́kọ́ wọ́n ní kí n máa lọ sign ní every Friday ṣọmọ kan tó mìn tó wò bá ti lọ ní Friday yọ̀kan náà I know the place brother kò sí nǹkan tí yàn láti sọ pé sorry you went through that Britain ló fà immigration ò ń ṣe problem èmi ń jáyé lọ́ntẹ̀mí ni èmi ò jẹ́ kí immigration mi kó fún mi ní problem o because mo mọ̀ pé I'm not going anywhere wọ́n gbé mi dé Trori David Lamy ló cancel ẹ̀ ìyẹn mo ní sọ pé some of you don't know the power of the MP David Lamy ló pè ló cancel gbogbo flight ẹ̀ pé there's a person that was included in that flight list that there's an error with this. I don't want to go into too much details on that, but there's an error because somebody, you know. But Beckett House here, mo lọ máa ń renew immigration status mi nílùú ìní. Tó bá ti lọ automatic, tó bá ti rí ẹ, that means pé as far as they're concerned, you're not in this country. A máa ṣí gbogbo border, a máa ṣí money border, a máa ṣí offices. Gbogbo anybody tó wà lórí ilẹ̀ èdè wa ní gbogbo state, local government, ẹ gbọ́dọ̀ lọ register padà ká mọ̀ yín. Tó bá ti register, sorry, let me tell you something. Nílé wọn, Britain ò kí ń léyàn. Somebody said I signed there for 2 years. No money. Kò ń ṣe tàbá ti ní kọ́ lọ sign níbi kan tẹ́ ẹ̀ lọ sign. Nílé wọn. But ìjọ tọ́lọ́pàá Yorùbá bá ti mú ẹ níjọ́ yẹn ó ti wọ problem. Because number one, a máa gba fingerprint àwọn èèyàn. Iṣẹ́ pọ̀ ta fẹ́ ṣe èèyàn. Ẹ̀ ń sọ pé Fúlàní inú terrorist inú gbó nìkan là ń wà ní. No, iṣẹ́ pọ̀. And some of these things is just to have a system. Computer ló wà wájú mi. Ó yá, tó bá ti débẹ̀, ó yá, your fingerprint, àtẹ̀ báyìí. Ìwé yẹn báyìí máa ń gbé káàkiri ni. Òun ni status mi nígbà yẹn. Even though pé mi ò tẹ̀ kí ẹ̀ mi kàn ṣe. But what really helped somebody like me was because ìgbà tí mo dé 98, mo ṣì fi Nigerian birth certificate, the small one, or mo fi gba driver license, provisional. A lot of people do not enjoy that now. The Danish thing called Nigerian birth certificate, kò fi gba driver license, provisional. Strong database. So tó bá ti di pé lọ sign ní mo kàn fi ti UK ṣe example. Tó bá ti lọ sign ní Friday, tó dẹ̀ sọ pé bí ẹ sick kó pè wọ́n. Tó bá máa fi lọ ní the next Friday, wọ́n máa detain ẹ̀. Ó ti di legal immigrant padà nìyẹn. And from there on gbé lọ sí I was in Dover. Wọ́n gbé mi lọ sí Dover, mo lọ sí Gatwick. Láti Gatwick, wọ́n gbé mi lọ sí Dover.
Dover ni mo pẹ́ sí díẹ̀. So some of you think it's a joke. You can see why somebody like me. And wọ́n ní ká kí gbogbo èèyàn gbọ́ nílé. Kí ló fẹ́ gbọ́? In tó fẹ́ gbọ́ èmi ti bá wọn go through already ní bíbá yìí. Gbogbo èèyàn gbọ́. Ẹ̀ka gbọ́ pọ́ fídíò Yorùbá máa dá dúró ìdí tàbí. Yeah. Tàbí bí a bá lè ṣe dé ni. Ṣẹ̀yìn tẹ̀ wá ń lé. Òdodo ọ̀rọ̀ lèmi sọ fún yàn. O lè gbọ́ èrè lẹ́nu ọ̀nkù ẹ̀ àfi tó bá fi tó ẹ létí. Ọ̀nkù ẹ̀ tó wá tó padà wálé for so many years. In tó go through ni mo sọ fún ẹ yẹn. But ó kọ̀ wá jẹ́ stages yàtọ̀ ni. Because immigration has different, routes. No, èmi ò jẹ́ minister. Media tèmi máa ṣe lèmi máa dúró tì. Media mi. Wọ́n máa regulate àwa náà. But media ilé mi máa ṣe. Iṣẹ́ media náà ni máa ṣe. I need the position kankan láwé fi ṣe. Ohun ẹ̀ tó wà nínú media ni. Media is powerful. It's powerful. So, ṣé tó bá dago mẹ́sàn-án ká ṣí ojú òpó? Ago mẹ́sàn-án láti lò gan. Jẹ́ ká ṣí phone line kẹ́yìn náà lè dá sí. So, tó bá wá lọ, wá detain ẹ̀, o lè wá sọ pé reason báyìí ni. Kódà, lọ sí Beckett House láàárọ̀ yìí. Mo kọ̀ lè lọ kí n máa lọ ṣe fídíò bẹ́ẹ̀ ni kò, it's not something you can do. Wàá máa rí bàbá àgbàlagbà. Kò ń ṣe Nigerians nìkan, gbogbo ìlú, Chinese, India, Pakistan, everybody ló kún bẹ́ẹ̀. So it's the same process. Àwọn èèyàn gbọ́dọ̀ máa lọ register. Gbogbo ẹni tó ń ṣọmọ Yorùbá. Àwọn tó ń ṣọmọ Yorùbá ni o. Èyí tó jọmọ Yorùbá ò ní problem. Kò mí ìpẹ́ tó fẹ́ Igbo, àbẹ́ tó fẹ́ Ṣẹ̀kírì, tó fẹ́ kiri. They will live with us, but we got to take your details. A gbọ́dọ̀ gba details ẹ̀. Tó o bá ti fún wa ní details ẹ̀, ilé ló rà ní, a máa ní kó ta lé ẹ̀ kó máa lọ. O bímọ síbẹ̀ ni. O gbọ́dọ̀ fún wa ní information ẹ̀. And information ẹ̀ máa wà centralized. Tó bá fún wa lẹ́kọ̀ọ́, tó bá sá lọ sí Èkìtì, tó sá lọ sí Kwara, Kogi. These are the things that will happen. There will be new innovation. We will do things our own way. Ẹ má pe any other number apart from the studio line. I beg you, if you're watching, and I know who will call if you are watching, because even though sometimes it doesn't show, ẹ má pe nothing more than the studio line. Because mo fi phone nísìn eléyìí ó ti pakúta nísìn. Kò jẹ́ ká ṣe Koiki lórí Ọláyọmí Instagram nísìn, mo tàn nísìn lẹ́ẹ̀kan. Ẹ̀wọ̀n kò mo ní fóònù ẹ̀ jábọ́, ẹ̀bùn ìtànà kalẹ̀ bí èkó ọlọ́mọ. So mo manage production mi níbí báyìí, and I'm not using a software. Ẹ má pe ìtí mo fi ṣe Twitter. Ìdí táwọn tó fi rí solutions sọ̀rọ̀ phone. You see, media needs a lot of things. So let's go straight and start taking calls. We have one coming from Dallas. I'll put the number out in a short while. Hello, good morning, caller. Koiki la gbọ́lá fún. Koiki, you dey ginger me. I too like you. Ìjọba ti fẹ́ bẹ̀rẹ̀, government of Yoruba Nation ti fẹ́ bẹ̀rẹ̀, àwọn Yorùbá ń ṣeré ni. Koiki, tí. Ẹ fọkàn balẹ̀ níta yẹn lé. Dr. Aliu, mo máa mú un gbọ́. Mo appreciate gbogbo iṣẹ́ wọn. Gbogbo tó ṣẹlẹ̀ ni pé kẹ́rì tá a bá fẹ́ lọ láti yẹn ká ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ ká tún ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ announcement kankan yẹn. 14 years láti kúrò Nàìjíríà. Dáwọn na long thing o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú nǹkan tá a bá fẹ́ jájọ mi ní abá wọ́n ń prepare fún wọ́ o. Òótọ́ kan mo fẹ́ sọ fún yín yẹn o. Wọ́n ń prepare fún rárá. It will be spontaneous. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àní àǹtí mi kan wà tó ń gbé nínú igbó bí tó ti já mọ́gùn state. Ó yà mí lẹ́nu torí mi mo kàn máa ń ṣẹ̀dá àwọn kan lọ́dọ̀ Yorùbá Nation. Ó láwọn ń dúró ni. Kò ń ṣò èyí normal woman bí ni ògùn ṣe kó lè jà kó ṣe kó láwọn ń dúró pé kí Yorùbá Nation yẹn dé ní òpin ìdáná àwọn dúró dé yìí. I'm telling you. Wọ́n ń prepare fún eléyìí òṣogbo téèyàn ń jà fún náà. Tá a bá dẹ̀ ti gbà níṣẹ́ torí ẹ̀ ló ṣe ń dùn mí báwọn ti ti wá. Ọmọ iṣẹ́ pọ̀ fún yín. Iṣẹ́ pọ̀ fún yín torí Ọlọ́run. Iṣẹ́ tí a máa gbọ́ owó tí náà máa dùn. Tá a bá ti gba nation wa ayé yìí ti dà. Yorùbá first la máa kọ́kọ́ ronú. Think Yorùbá first. Gbogbo iṣẹ́ kọ́kọ́ gbọ́dọ̀ jọmọ Yorùbá. Confirm. Gbogbo ọmọ Yorùbá ló kọ́kọ́ gbọ́dọ̀ ríṣẹ́. Before any ọmọ kò sí tó àwọn nípa hate anybody o. But ọmọ Yorùbá ló kọ́kọ́ gbọ́dọ̀ níṣẹ́. Mo ń gbọ́ yín. Koiki o sórí construction tá a máa ṣe ní ìlú wa construction tá a máa ṣe ní ìlú wa lásán for the next 10 years we can't lack job
Ifá iṣẹ́ tó wà nílùú wa ẹ̀ àtọ́ láti ṣe. I'm telling you. Àtúmọ̀ náà tó máa gba work visa work permit tó máa wá ṣiṣẹ́ tó máa regulate. A ní 14 years ṣẹ́rí tí mo tún sọ nísìn máa yìn nígbà tí mo ti ṣí logistics lásán gan. máa bá yín jà o Mr. Kende ebi mo ti open yín ní the other line a ní kẹ́ má pe any other number apart from the studio Mr. Kende láti Italy máa bá yín jà o mo ti unlock yín mo mọ̀ pé mo block yín lórí the other number wàhálà yín pọ̀ náà ni pẹ̀lú message dem and send a rẹ̀ ti sọ yín àti unblock yín ẹ má pe ẹ má number yìí ni mo fi ń ṣe mo fi rárá manage Twitter mi ẹ jọ mo bẹ̀ yín ni ẹgbọ́n sókè jàre ẹgbọ́n mi láti kálá. Kóìkì bàbá now mo ti ṣiṣẹ́ níbì kan rí mail ni o mail iṣẹ́ ò ní ọ̀sẹ̀. mail lásán is a multi-billion táwọn máa deliver message tó bá post letter láàárọ̀ yìí nísìn tó máa dékìtì láàárọ̀ ọjọ́ kejì confam tó máa ṣí letter tínú ẹ̀ máa dùn. sanwó fáwọn thank you so much Akeem Adio. Iṣẹ́ rí àlè sọ iṣẹ́ yẹn ti pọ̀ jù. Tó sùn rẹpẹtẹ. Ṣé rí tá a bá ti declare lẹ́nu ó advantage wàláì ẹ má joy máa wá lẹ́sẹ̀kẹsẹ̀ ògo wa máa búyọ ògo máa búyọ. Ṣé ẹ tiẹ̀ wá rí ìlú yẹn ẹ jẹ́ tó sọ kankan fún yín pàdó yẹn tí ò bá ti gbé bẹ́ẹ̀ dáadáa àwọn kan wà tó jẹ́ pé they are neutral ibi tí crowd bá ti lọ làwọn máa ń follow. Ṣé ẹ rí bí politics ṣe ń lọ yìí sí àwọn tó tẹ̀lé ní politics ni they don't have the plan of their own wọ́n ti báyé wọn jẹ́ religion ti báyé wọn jẹ́ wọ́n sì believe pé tí pásítọ̀ bá ti sọ religion ti báyé wọn jẹ́ so anything way for grace làwọn máa ń follow anything bá ti ṣẹlẹ̀ báyìí gbogbo wọn máa follow ni so tá a bá declare daily I am telling you everybody máa follow ni I'm telling you. No problem. Kóìkì bàbá. Thank you so much. Thank you so much. Thank you. That was our first caller. Emma Bino, I will not interrupt when people are calling. I've been told so many times not to interrupt my caller. I will stop that. So we will take more calls. Time náà ní láti ẹ jẹ́ ká focus lórí àwọn kan tí mo sọ ẹ̀ rather than terrorist one no advantage táwọn èèyàn gbọ́ sí tìyẹn iṣẹ́ pọ̀ tí bá débi tí mo ti lọ sign yẹn màá kọ́ ra àwọn ọmọ Britain kéékèèké wọ́n mu tíì kò dẹ́ pẹ́ gbogbo tó bá fi èrè tó kàn máa ń pọ̀ lórí queue nìkan ló ń jẹ́ kó pẹ́ ni kò ń ṣe tó máa ń pẹ́ rárá under 2 minutes wọ́n ti fi ẹ́ sórí system wàá fi fingerprint ẹ̀ sí o tún lọ nìyẹn ìgbà tó yá wọ́n sọ di every month ìgbà tó yá sọ di every 3 months ìgbà tó kọ̀ yá ìwé dẹ̀ jáde ẹgbọ́n sókè ẹni tó ń pè wá. kíyàn kan má pe nọ́mbà tá a bá ti fi síta the studio line nìkan la fẹ́ kẹ́ pè please mò ń bẹ̀ yín tẹ́ bá ń wò mí láàárọ̀ yìí ẹ má pè ju studio line lọ mò ń bẹ̀ wá ni ẹgbọ́n òsókè ẹ̀gbọ́n mi. ẹgbọ́n àìrà ń gbọ́ yín. mo fẹ́ sọ fún tí ibi ìta agbára lọ ó rẹ̀ wá fẹ́ ìkọ́mítì tí ìgbà wọlé tẹ̀ mo lè rí aṣọ láti gbé àwọn ìjà òun ìwádìí láíláí àìjà lórí kò sí nǹkan tó máa kàjá wa ẹni ọdún tí wàá tàbí ìjà nọ́mbà 1 bọ́tà àṣì ẹ̀ bọ́tà bọ́tà ìdílé lásán kí nǹkan má dàrú ní un máa wá kiri. mo wá sọ kiri kan ṣé àwọn èèyàn wọn understand nǹkan kan pé ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà kò sí kẹ́ òkè tí láyọ̀tì láti ẹ̀fẹ̀ bẹ́lẹ̀ nínú pé ẹ̀fẹ̀ níbẹ̀ ẹ̀ sọ pé ẹ̀fẹ̀ kí Nàìjíríà pé tí láyọ̀tì bá bẹ́lẹ̀ nínú ó kéré fún 3,000 people bá kú lórí ẹ̀. now 3,000 people yẹn mo dẹ̀ ẹ̀dìrì aṣọ ọ̀pẹ̀ta bá dìgbìlẹ̀ Yorùbá nation ó láìpẹ́ kí 150 ìgbọ̀ngàn wà lórí nǹkan náà sọ. ìjẹ́mọ̀rí ti nítorí nọ́mbà 1 àwọn Haúsá tó wà ní Yorùbá ní ẹ̀rí máa ń kọ́ máa wù. tí a bá wọn sójà Yorùbá sójà Yorùbá tó wà ní Haúsá àwọn máa padà sílé ni. ó padì ìjà sójà sí sójà Haúsá sí sójà Yorùbá ni. àwọn ọmọ Ìgbò tó wà bẹ̀ sọ́wọ́ àwọn Haúsá ni àwọn
àwọn ọmọ Fúlàní tó wà ní àwọn ọmọ bíbẹ̀ tó wà ní sùn Nàìjíríà sójà tí wọ́n máa sọ̀kọ́ sí Nàìjíríà ìgbésí wọn kò sí fún ẹ̀rọ mọ̀ pé nínú ọ̀rẹ́ ẹ̀ ti wà lẹ́sẹ̀ kan káwọn náà ti bẹ̀ lọ so òun ni wá gbé ọ̀pẹ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ wá ní ẹ̀yẹ́ ti sọ pé kò máa wọlé kan fún yín sà mo ní tí nǹkan bá fẹ́ lọ tí ìta bá fẹ́ ká tètè lọ ọ̀pọ̀ kan wà ká lè lò ṣe é dáwọn foreign embassies tó wà Nàìjíríà ẹ rántí nǹkan tí ìlànà ṣe ká fẹ́ ní 79 during the time of Jimmy Carter tí Yorùbá bá lè ká tẹ̀ sí yẹn kò sí nǹkan tó fẹ́ lẹ̀ Nàìjíríà bá fọ́ lẹ́sẹ̀ sílẹ̀ òwe mo fi pa fún yín nǹkan tó ṣẹlẹ̀ àwọn ṣe mọ́ dáadáa. Thank you so much. Gbogbo ẹ̀ náà kọ́ la máa fẹnu sọ a máa kóòdù àwọn kọ̀ọ̀kan náà ni fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè lẹ́ẹ̀kan sí gbogbo náà lẹ́ máa pè we have 2 hours windows and I'm here for you all gbogbo ilẹ̀ ní right gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lórí program yìí ẹ̀yin lẹ́ni program o nǹkan mo ní o I don't take control here ẹ̀yin lẹ́ni Koiki Media lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí nọ́mbà tẹ́kọ̀ máa pè ní I hope you can still hear me on Olayomi Koiki because the call came through there if you can't hear me let me know. Ẹ jẹ́ kó bá mi sọ bí ẹ lè gbọ́ mi níbi àbẹ́ lè gbọ́ nọ́mbà tẹ máa pè òun náà ni mo ti àti pin àti post it so many times and I'll give enough time mo ní interrupt because I've been told not to interrupt when my calls are coming through +44 74 044 05917 irú iṣẹ́ òun náà fẹ́ ṣe nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró tán ìyẹn lẹ́yìn kó máa ronú sí nísìn hello caller. Your life. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ kú iṣẹ́ o. Gbogbo àjọ ń ṣe ni. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Láṣẹ Èdùmàrè. Ṣé rí ní ìlú ilé ayé gbogbo ilé ayé 17% ló máa ń liberate ìlú ẹ lọ bèrè lọ́wọ́ ẹ lọ tẹ́ 17% ló máa ń liberate ìlú kò ń ṣe gbogbo èèyàn ló máa ń liberate ìlú àwọn tó bá ti gbọ́ wọ́n máa gbọ́ last ní 17% ló máa ń liberate ìlú so àwọn tó ń sọ pé wọ́n ti gbọ́ ṣé ọ̀la fẹ́ jókòó títí gbogbo ayé máa gbọ́ 17% record máa ń liberate ìlú ẹ̀yẹ wo ìgbà tó lọ pààyàn ní Ọ̀wọ̀ yẹn second time nǹkan tí Akérédolú sọ Akérédolú ní pé kò ṣe pé wọ́n fẹ́ wá pààyàn ni irú àwọn gómìnà wa ṣé orí wọn ti dàrú ni ó ní wọn tí wọ́n fẹ́ bá wọn jẹ ráìsì ni ó ní kò ṣe pé wọ́n fẹ́ wá pààyàn ni wọ́n fẹ́ wá jẹun bẹ́ẹ̀ ni so àwọn gómìnà wa mi ò mọ̀ bóyá wọ́n ti báyé wọn jẹ́ ni ẹyẹ wo láti gbà tí mo ti ń gbọ́ táwọn Katsina state governor Zamfara governor sọ pé káwọn ni wọ́n lọ ra arm àwọn Yorùbá governor ti sọ́ọ́rí gbogbo wọn ṣe bí ọ̀dẹ̀ I don't know àwọn ló kó bá wa báyìí àwọn gómìnà yẹn ni but ẹ má wọlé ṣẹ́rí ensars tó lọ yẹn ensars yẹn àwọn boys yẹn wọn ní plan B ni because plan B ẹ̀kọ́ mú flag dání ẹ̀ ń ju flag ní plan B pé in case àwọn wèrè tá a bá ti tó bá gbé ìbọn jáde ẹ̀yẹ́ tẹ̀sí lọ tọ́jú sí sẹ́yìn orin wọ́n kọjá kó máa pawọ́ bí adìyẹ ẹ̀yẹ wo ìgbà Abíọ́lá ṣé wọ́n gba bàbá bọ̀ fún 7 days ni ẹ lọ bèrè ẹ lọ tẹ rẹ́kọ̀dù ẹ̀ wò wọ́n gba bàbá bọ̀ fún 7 days ta kọ̀ǹtù ẹ̀ British government lọ́wọ́ bá wọn fà á àwọn Yorùbá méjì kan wọ́n ti wá jà pé wọ́n lọ ládẹ̀ sí nìjẹ́ kí ni ẹ lé gọ́ọ̀nì ẹ mọ̀ àwọn bíbí kọ́ọ̀dù mi gbọ́ ọ̀dẹ̀ ni wá ní kájà plan kí ni dáadáa nǹkan tó máa ṣẹlẹ̀ wọn gbọ́ nímọ̀ náà àwọn oníkàlùkù ti gbé tiwọn sí kò ń sìn oníkàlùkù ṣáà ní plan B wọ́n má dàbí ensars ẹ lọ ju ordinary ọ̀yẹ́ lọ ju Nigeria flag àwọn máa jẹ́ káwọn olórí burúkú yẹn máa pa wọn ẹ̀yin ó yẹ kẹ́ ti plan kẹ́gbẹ́ tí ń lọ sí ẹ̀yìn omi ìkẹ́ tó bá ṣẹlẹ̀ ìkọ́ náà ní ìnà báyìí kan máa pa yẹn máa káwọn sókè no wẹ́ẹ́ lọ́wọ́ á fún wa ṣe. Thank you so much. Plan B plan wo lẹ́yìn ní plan wo lẹ́yìn gbèrò kí lẹ̀ ń ṣe sílẹ̀ whether wà nílé ni ó wà níta ni ìgbìyànjú wo ló máa ṣe kí ló máa tẹ̀ kọ́kọ́ offer government torí pé àwa náà gbọ́dọ̀ fún government ní kankan and kí ni mo mean by that ó lè sọ pé òkè mo ní kíní yìí o mo ò fún yín o ẹ máa lò as the Yorùbá government tí a bá tó àsìkò máa gbà nǹkan mi padà wá kàn sign agreement ni bó jẹ́ ilé kan lónìí ní kọ́ sáré máa lò náà ni gbogbo yẹn lè ká máa ronú sí o. So that those things will now push us out. Ẹgbọ́n sókè. Ẹ káàárọ̀ sàbọ̀dá mi. Ẹ káàárọ̀. Powerful white lion.
ẹ káàbọ̀. Mo ń pè láti location 9 ilẹ̀ Yorùbá mo wà. Ẹ káàbọ̀. Location 9 mo ń pè. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ contribute náà rẹ̀ ni pé lọ́rọ̀ awareness nǹkan tí Dr. Aliu tí wọ́n ṣe pẹ̀lú àwọn crew wọn wọ́n try wọ́n gbìyànjú gan sincerely speaking ní àlè parọ́ sí ṣùgbọ́n tàbá ní ká máa continue láti máa ṣe awareness how many months láyé fi ṣe awareness how many days láyé fi ṣe awareness èyí tẹ̀yìn àti other media tẹ̀ ń ṣe is the best to me so it's better to me now my own condition is that this year ká ṣe mega rally ká dẹ̀ declare because tàbá ní ká fẹ́ máa dúró de awareness how many months láyé fi ṣe tó bá di by next year nsìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe election campaign from there most àwọn ẹgbẹ́ pé wọ́n wà lára wa tí wọ́n sì sọ pé agitation àwọn àdúgbò àwọn náà máa fẹ́ join wọn fún election so àdúgbò máa bẹ̀rẹ̀ sí máa lose àwọn èèyàn sí election so to my own suggestion o the awareness program is okay but let us do mega rally this year and declare this year and let us start our new government this year ní agbára ọlọ́run àgbọ̀ náà lágbára ọlọ́run lóògùn ẹ̀ á ṣe fún wa ẹ̀yin náà ọ̀gbọ̀dá ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín àwọn mídíà tó pọ̀ tòótọ́ tó fi ń ṣe lórí ọ̀pọ̀lọpọ̀ mídíà àmì lórí ẹnu wọn nínú òṣèlú náà tẹ̀ ṣùgbọ́n mọ̀ pé ẹ̀yin mo fi ń gbàdá fún gbogbo mídíà tó jọkùn ẹ̀yin mo fi ń gbàdá fún gbogbo mídíà tó jọkùn àtàwọn mídíà tó jóbìnrin náà wọ́n jẹ́ tòótọ́ mídíà ọlọ́àgbàdà ògbóyin láṣẹ ọlọ́run ẹ ṣeun gan sa ẹ ṣe gan ni ẹ ṣe gan ni mo kí gbogbo ọmọ káàárọ̀ òjèrè mo kí n pẹ káàsán ẹ káàbọ̀ ẹ káàárọ̀ ẹ káalẹ́ gbogbo náà ni ọmọ káàárọ̀ òjèrè ẹ jẹ́ ká máa wà tú àwọn èèyàn tó wà nílé bí ètò ṣe ń lọ lọ́tún lọ́sì ẹ jẹ́ ká túbọ̀ máa fún wọn ní ọ̀rọ̀ ìgbìyànjú ní àkókò tí a dé yìí ẹ káàárọ̀ sórí ètò ẹ káàbọ̀. ẹ kú ètò lórí ọ̀rọ̀ tí last call sọ lórí ọ̀rọ̀ awareness ọ̀nì mo fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn èèyàn kan sọ̀rọ̀ awareness how many years never fi ṣe awareness láti 2019 ní ìgbà if we continue like this ṣé a ní fi 10 years máa ṣe awareness who can say tó bá jẹ́ politician ló ń gbé gbogbo bọ̀ tó ń ṣe kínní ṣé ẹ lè sọ pé ẹ̀kọ́ ò gbọ́ lórí ọ̀rọ̀ yìí nobody in the whole Nigeria tó lè sọ pé wọn ò gbọ́ nípa Yorùbá nation àwọn èèyàn wa àtẹnujẹ ti bà ayé wọn jẹ́ and that thing is causing them a mental something because freedom should not be forced. Wọ́n ní ìdàtí máa fọ́ọ̀sì wọn nǹkan kò ní ìdí yẹn bẹ́ẹ̀ táwọn èèyàn wá ti ó dé wọ́n ti yí pátápátá lórí ọ̀rọ̀ yẹn. I don't know what's going on with people. This 5 days lásán ó yẹ ká lè gba freedom wa because they are the one that you are fighting for. They don't value your struggling. They don't value it. That's why everybody wants owó náà máa ń kọ́ àtàkì yín lé lórí sẹ́ǹdì owó ká lọ ṣe they are all doing this because of àtẹnujẹ how they sell their value to politicians. Then politician is abusing them every day because they know that àtẹnujẹ yẹn náà ló ń ṣe wọ́n. For 20 years, massive preparation. How many years do we have to give this freedom? Mr. Koiki, I'm the only, you are the only one here say something reasonable. Nothing come for freedom, especially freedom. You want to take the power from people who are better than you. Who is powerful more than you? Need to fight permanently. Like Israelites, like everybody. But our people are lazy. They are lazy, they scared. And they want to be afraid of. Ọ̀rọ̀ ìgbìyànjú náà la máa fún wọn tá a máa fi débi tá à ń lọ. We are going to get there lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká máa fún wọn lọ́rọ̀ ìgbìyànjú. Everybody keeps. So, when everybody keeps continue your awareness.
how many years are we going to build awareness? Awareness and preparation on our level. Àwọn awareness ṣé governors ni, ṣé àwọn senators ni, àbí ṣé àwọn politicians tó jẹ́ pé torí àtẹnujẹ tí wọ́n òun ni wọ́n ṣe iná ṣe ignore. And most people, Yoruba people that be in police, in army force, they are selfish. Most of them are selfish. 99% of them are selfish. They are evil. Àwọn ní DSS ní bàbá wa, àwọn ní sójà tó lọ àtàkì ọmọ Yorùbá ló pọ̀ jù nínú wọn. They all there to do that evil. Ẹ jẹ́ ká tó fẹ́ lómi ká gbọ́ tiwọn. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká fáwọn tó wà nílé ní ọ̀rọ̀ ìgbìyànjú tó pọ̀. Èyí tó ti dé tí ó wà níwájú wa, there's a lot of people tó máa jàǹfààní ẹ̀. Hello. Tẹ́ bá ti ń pè wá àti ní kẹ́ máa mute kẹ́ tó di pé ẹ máa láti pè padà yín tó ń pè yẹn. Tẹ́ bá ti ń pè wá ẹ gbọ́dọ̀ mute call yín so that èyí tí ẹ̀ ń gbọ́ nínú background yẹn kò necessary àwọ̀ tún ní láti gbọ́ yẹn. It's more than 2 years now, we should know all this. Hello caller. Ẹ káàárọ̀ mà. Àwa ni ẹ mà. Àwọn tó sọ̀rọ̀ awareness yìí ni mo kàn fẹ́ sáré dá sí. Ẹ jẹ́ kó yé yín ṣe rí ọ̀rọ̀ awareness àti àwọn iṣẹ́ tí bàbá Dr. Aliyu ṣe. Ìyẹn ó compliment iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, especially táwọn Mr. Koiki àtàwọn ọ̀dà ìyá ń sọ táwọn bàbá ń sọ. The awareness does not say you should stop or wait. It's complementary. Àwọn tí awareness yẹn dẹ̀ ṣe wà ní pé ìwé ìtọ́ni tó yẹ pé gbogbo àwọn tí wọ́n ṣe ìwà ọ̀rùn kì í gbà tó bá ń bèrè pé yìí tẹ́gbẹ́ máa rojọ́ pé kí lè ẹ̀sọ́ kan sí wọn lọ́gbọ́n mi lẹ́jọ́ join us. Ìyẹn so it's complementary. It's not as if pé wọ́n sọ pé ká stop nǹkan tá à ń ṣe. Nǹkan tá à ń ṣe continue. The awareness is for people, even for us to know ìtọ́pọ̀ ń bẹ̀ tó máa mú kí orí àwọn èèyàn wú láti join wa. If that one bá dẹ̀ join wa ńgbà tó bá pẹ́ tó bá bẹ̀rẹ̀ question ẹ̀ jù sí wọn, then àwọn ọmọ wa young people wá ń sìn tí wọ́n mọ why we are doing this. Àwọn náà ní ìdíẹ̀ jù. So ẹ má confuse things ẹ jọ. Ẹ má confuse things. The awareness is okay and it's working in good work. But nǹkan tá à ń ṣe yìí náà kò dẹ̀ já dúró. We are going as planned. Mama declaration ya ni. So nǹkan tí mo kàn ní pé kí n jẹ́ kí kémi sọ nìyẹn tó bá wá yàtọ̀ Mr. Koiki ẹ lè sọ. Well, I mean, you've actually said the right thing. So I think what we need to all understand is there's a lot of different people that are doing different role. Role kan la ń play ní bíbá. Role tó bá ń play ní the other side, and as so many people are playing different role, we should not stop all those roles. Ìkan dẹ̀ ní dìkan lọ́wọ́. But what we are just advising àwọn tó jẹ́ leader wa, tó ń lead wa, on pé they should do the needful before 2023. That's all people are asking. Nobody is even going to say they should stop anything. Awareness will continue even after Yoruba Nation has been established or the government has been established. But I think what people are more concerned is we should not delay into aniwaju and missing. So, and like I said, the presentation will be different. My own take is, we have done enough and we can do a declaration. Country agree or not, in terms of self-preservation nìyẹn. Because I want to know ṣé gbogbo country máa accept wa tàbá lọ declare kí ló máa ṣẹlẹ̀, and all that. I can understand a lot of issues that people are raising and all that. But one thing is, this journey has finally come to stay. And I'm sure, as at the time that I declare, I don't think, somebody like our kings, will wait and allow us to be wiped off and be killed. There will be a lot of diplomacy that will be going on, to stop all that as well. But at least we know that we have first shot the system that we don't want to be part of. And I think that's the argument there. Okay. So, Eshegoni Yawa. Yeah, you're welcome. Thank you so much. Let's take more calls. Yeah, Eshegoni. Our energy should not burn on the awareness with so much other areas. Are we preparing? That's what we should be worried about. Awareness or no awareness, it's still awareness. And nobody have stopped awareness. Like I said, I could be sleeping in my bed, which I have the right to,
But at the end of the day, I think our focus is kí ni wọ́n fẹ́ ṣe? Kí ni wọ́n fẹ́ ṣe? Are you getting ready for the mega rally? Ǹjẹ́ òun polongo ẹ̀? Ǹjẹ́ òun sọ fún èèyàn? When a declaration eventually happens, are you ready to make sure that you hold the ground rather than focusing on the awareness? Awareness will never stop anyway. So awareness is an ongoing thing. And I don't want us to focus and burn our energy on that too much. I'm going. Ọlọ́run Olódùmarè yóò gbà fún wa. Àmín. Gbogbo èròǹgbà wa yóò mú wọlé àṣẹ. Ọlọ́run yóò sì wà pẹ̀lẹ́ yìí náà. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá ń wo ètò yín àti àwọn agitator tó kù àti àwọn tó ń gbìyànjú pé kílẹ̀ olómìnira Oòduà lè dúró. Àkíyèsí kan mo fẹ́ pe àwọn èèyàn wa sí. Ṣé rí àwọn tí ò bá tí ì tẹ̀lé nǹkan tá à ń sọ tí wọn bá tí ì sọ síta ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ kí ilẹ̀ Oòduà dúró. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tí wọ́n ti fi tọ́ wa dàgbà kì í ṣe ọdún 10 láti wà lẹ́nu kínní kì í ṣogún ọdún ni. Kò síṣẹ́ ìlú yìí ọ̀pọ̀lọpọ̀ ò rí nǹkan jẹ. Ṣé ẹ mọ̀ téèyàn bá sì rí nǹkan jẹ kò sígbà téèyàn ní tẹ́ ń jẹ òtá ẹ̀. Nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà tí a bá gba Yorùbá nation àwọn èèyàn yìí máa sọ̀rọ̀ sókè wọ́n máa dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé olóṣèlú yìí gbogbo wọn náà kọ́ ló ń fi tọkàntọkàn tẹ̀lé wọn. Àìríṣẹ́ àìrí oúnjẹ jẹ òun ló ń ṣe wọ́n. A sì àdúrà ní ká máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ kọ́lọ́run yí wọn lọ́kàn padà kì í ṣépè kì í ṣe ká máa sọ̀rọ̀ òdì sí wọn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọmọlúàbí ni àwa Yorùbá kò dìgbà tá a bá sọ̀rọ̀ òdì sáwọn èèyàn ká tó yí wọn lọ́kàn padà. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ wọn ṣàdúrà ohun tí ò yí wọn lónìí ó máa yí wọn lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ yìí kò yé lánàá mo ti ń yí wọn lónìí. Ká ní pé orílẹ̀-èdè tá a wà ká ní pé iṣẹ́ wà ìlọsíwájú wà ní ọ̀rọ̀ máa tètè yé àwọn èèyàn wa. Ṣùgbọ́n ẹlòmíín wò pé tóun bá sọ pé àwọn tó sọ pé kóun má tẹ̀lé yìí tóun ò bá tẹ̀lé wọn mọ́ ṣíṣẹ́ kan ti wà kí lòun fẹ́ fi tọ́ àwọn ọmọ òun kí làwọn ọmọ òun fẹ́ jẹ. Àwọn tó sì ń ṣépè lọ́pọ̀lọpọ̀ yìí wọn ò sí nílẹ̀ Yorùbá. Òkè òkun ni wọ́n wà àwọn rí nǹkan jájẹ wọ́n ríṣẹ́ ṣe. Iṣẹ́ àgbẹ̀ tá a mọ̀ pé iṣẹ́ ilẹ̀ wa wọ́n ti mú ojú wa kó bẹ̀ ọmọ Yorùbá mélòó ló ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn náà gbéṣẹ́ lé wa lọ́wọ́ wọ́n wá sọ wá dẹrú gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìṣẹ́ ni wọ́n fi ń darí ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ Yorùbá. Kétí àwọn èèyàn wa tó là ó máa pẹ́ àdúrà la máa ṣe ìgbà tá a bá declare nísìnyí pé Yorùbá nation àwọn náà ti mọ̀ pé ok iwájú là ń lọ báyìí ẹ̀yìn ò ṣe é padà sí gbogbo àwọn tó wà lẹ́yìn gbogbo wọn náà sún síwájú. Ọlọ́run á gbà pẹ̀lú wa àdúrà wa gbà gbogbo ibi tá a fojú sí Ọlọ́run jẹ́ kí ọ̀nà gbàbẹ̀. Àwọn alálẹ̀ àwọn tó jẹ́ Yorùbá gangan tó tẹ̀lé Yorùbá dó wọn ó dìde wọn á gbìjà wa pẹ̀lú ògo Ọlọ́run. Thank you so much. Ẹ ṣé gan ni mo kí gbogbo mùsùlùmí mo kí gbogbo àwọn àfáà wa mo kí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tí ó ń ṣe ìgbìyànjú ibi tí ọ̀rọ̀ dé nísìn kí ni ìwọ fẹ́ ṣe òun la fẹ́ gbọ́ fún ilẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà tó bá délẹ̀ ìyẹn ni kí ẹ máa sọ ìyẹn ni ká gbọ́ látẹnu tiyín bí ẹni tẹ́yìn fẹ́ ṣe yẹn ẹlòmíràn lè rò pé ọmọ bẹ́ẹ̀ mi náà tẹ̀ tí ìrònú lọ síbẹ̀ ìyẹn ni ká focus lé lórí awareness is not the problem. Kí ni ìwọ fẹ́ ṣe nígbà tí òmìnira ilẹ̀ Yorùbá tó bá wọlé kanlẹ̀kùn wá bá wa ìyẹn la fẹ́ gbọ́ ẹgbọ́n sókè. Ẹ ṣé Mr. Koiki a dúpẹ́ lọ́dọ̀ yín orúkọ tèmi ni Babalọ́lá Wàsíù láti orílẹ̀-èdè 419. Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ ṣe rí ohun tí èmi fẹ́ ṣe ni pé tí a bá ti declare Yorùbá nation gbogbo ohun tó bá gbà pátá la fẹ́ fi fún àwa ti rẹ́dì kódà mò ń sọ̀rọ̀ lórúkọ Badagry local government gbogbo àwọn tó bá Badagry kan máa gbọ́ àti rẹ́dì ohun tó bá gbà la fẹ́ fún nítorí àmọ́ ohun tó dún wá rí pàápàá tá à ń gbé location 419 ṣe rí àwọn tó wà lásán country kọ́ máa fi ọgbọ́n ro pé àwa tá a wà níbí ohun tá à ń fèsì níbà yìí ní agbára ju ti àwọn lọ torí pé wọ́n free lọ́hùn láti sọ̀rọ̀ níbí à free láti sọ̀rọ̀ but nísìnyí o àti múra tán àti ti ṣe tán Ọlọ́run á fún iṣẹ́ kúṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe odò àárọ̀ yìí lọ́wọ́ alájọbí adúró ti wà àwọn rúmọ̀lẹ́ ti dìde láti gbé wa níjà kì í ṣọ̀rọ̀ pé kó wá là ń sọ yìí àwọn tó ń lu jìbìtì wọn fi ń gbowó lọ́dọ̀ àwọn tó wà lóyìnbó ó kù wọn kú Ọlọ́run ó kú alájọbí ẹ̀já fi wọ́n lẹ̀ fọlọ́run ṣùgbọ́n Yorùbá nation now. ẹ ṣé gan ni
mo kí gbogbo agbègbè kọ̀ọ̀kan títí dé gbogbo province wa, mo kí bàbá tó ṣe bá wa sọ̀rọ̀ tán láti ìlú Badagry. Ẹ jẹ́ n tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tí ọ̀rọ̀ gbé dé nísìn, gbogbo wa náà ni a ní ẹ̀tọ́ lórí ìrìn àjò yìí. Ẹ má jẹ́ kí a máa rò pé èèyàn kan ju èèyàn kan lọ. We are all running the same way of getting ourselves out. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní gbogbo Badagry títí dé gbogbo ẹ̀ka bíi tí ilẹ̀ Yorùbá délé ní ọ̀rọ̀ Yorùbá nation ó ti dé, kò ń ṣe pé ó ṣẹ̀fẹ̀ dé, a ti wà nínú ẹ̀. Declaration gbọ́dọ̀ wáyé kí a lè fi execute ìrìn àjò yìí délẹ̀ tán. Ẹgbọ́n sókè ẹni tó ń pè wá. ẹ ló ẹ káàárọ̀ Mr. Koiki. Ẹ káàbọ̀ sà. ẹ kú ṣẹ́ẹ̀lú. ẹ wo mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo akitiyan ẹ̀jẹ̀ yìí ṣe. Ọlọ́run àtúbọ̀ fún wa lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọmọ Yorùbá náà tí wọ́n ń gbìyànjú lọ́tún lọ́sì pé kí gbogbo ẹ̀dá àdẹ̀dá lágbára Ọlọ́run. Inshallah. ní ọ̀rọ̀ tèmi kò dùn mo kàn fẹ́ sọ pé kí gbogbo wa mọ̀ wípé gbogbo èèyàn kan ló máa gbọ́ bí nǹkan àwọn táwọn wò pé wọn ò gbọ́ yẹn wọ́n gbọ́, ṣùgbọ́n wọn ò ní choice náà ìṣe ń tẹ̀lé àwọn olóṣèlú tó ń tẹ̀lé. Gbogbo èèyàn kan ló máa rẹ́dì fún kinní yìí. Àwọn tó bá rẹ́dì ló máa pa àwọn tí wọn ò tí ì rẹ́dì lọ́wọ́. Tí gbogbo wa bá dúdé pé ó dìgbà tí gbogbo ọmọ Yorùbá bá gbọ́ ọdún mẹ́wàá lónìí wọn ò tí ì lè gbọ́ tán àwọn ọmọ bí wọ́n ṣe bí aláìgbọ́ wọn ò wá lè mú àwa dání torí pé wọ́n fẹ́ gbọ́ yẹn wọn ò lè mú wa dání. Nígbà tí àwa bá sáré àwọn tí wọn ò tí ì ṣe tó ń sìn wọn á tẹ̀lé wa. Sọ̀rọ̀ ẹ má yẹ ká máa dúró de àwọn kan pé gbogbo èèyàn tí gbogbo èèyàn kan ló máa gbọ́ o. Àwa tá a ti gbọ́ náà la máa ran àwọn tí ò tí ì gbọ́ lọ́wọ́. Bébí náà ti wà yìí ti mú yín lọ káàkiri fún bá àwọn èèyàn sọ. Àwọn kan ní àwọn òpópin tó bá yín lọ bẹ́ẹ̀ bá gbọ́ ẹ ti gbọ́ náà ni ẹ̀yin tẹ́lẹ̀ ti gbọ́ ẹ lọ sọ fún àwọn tí ò tí ì gbọ́. So nígbà tá a bá tètè díẹ̀ èmi tètè tẹ́lẹ̀ fẹ́ ni pé láàárín mi ò pàṣẹ fún wọn o. Láàárín September sí October ká ṣe rally ká dẹ̀ ṣe tó lẹ́yìn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ declare láàárín ọdún yìí oṣù méjì oṣù mẹ́ta tó bá kù ohun tí gbogbo dábàjọ́ ti bára wa fà ká bára wa fà lóṣù méjì oṣù mẹ́ta tó wá fi lọ́dún tó ń bọ̀ ká bẹ̀rẹ̀ nǹkan tuntun èròǹgbà tèmi nìyẹn ọlọ́dẹ fún wa ṣe. Lọ́wọ́ nípa yẹn dúró láti pé gbogbo ọmọ Yorùbá gbọ́ ẹ má kí n tàn yín wọ́n gbọ́ òkè pé wọ́n gbọ́ ọkọ̀ sí ikún torí pé nǹkan tó máa di òjẹ̀ kí wọ́n gbọ́n àwa lè dúró de gbogbo èèyàn pé ká máa lọ wọlé gbọ́ bá wọn nínú yàrá ń pọ̀ kan ká sọ fún wọn. So gbogbo wa tí àti pẹ́ náà lọ́lọ́run máa lò kí lọ́tún ló sì gbogbo tí ká bá lè ṣe náà la máa ṣe láti rí pé àgbà òmìnira kò sí ní tàbí fi òmìnira wé kágbà òmìnira ó sùn di káwà lábẹ́ ìsìnlẹ nìkan kéèyàn kan máa pàṣẹ fún wa lọ. Ọmọ Yorùbá ni wá àwa la nílẹ̀ wa àwa lọ́lọ́run dẹ̀ fún. So kò sẹ́ni tó máa gbọ́ tó máa ní òótọ́ ní support nínú gbogbo àtàwọn òpin wọn support yẹn ọ̀pọ̀lọpọ̀ sì máa jọ ìlú wa ṣùgbọ́n ká má dúró di anybody. Nǹkan wọn máa ṣe láàárín ọdún yìí abẹ́ ṣe rally ni o abẹ́ declare ni o láàárín ọdún yìí sí October yẹn ó pẹ́ ju October ká ní ṣe tábẹ́ ṣe so that tó máa fi di bí November December gbogbo ojú àbájọ fẹ́ bára wa fà ìjọba àti àwọn amúnisìn kájọ bára wa fà ọmọ àbí lọ́dún tó ń bọ̀ àti bọ́ sínú ayé tuntun nìyẹn Ọlọ́run ràn wá lọ́wọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá máa pín lọ́wọ́ láti ṣiṣẹ́ náà kò lè ní sùn lágbára ẹ̀ nífẹ̀ẹ́ mi ṣe lágbára Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ẹ bá mi kí bàbá olóyè àti bàbá gbogbo wa pátápátá ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Thank you so much. Ẹ jẹ́ ká tún sáré sọ mínì ni self-preservation. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá nílé àti lóko. Mo kí wa pé ẹ káàárọ̀ ẹ káàsán gbogbo wa náà lọmọ Yorùbá gbogbo wa náà la máa ní one or two things ta fẹ́ sọ gbogbo náà la máa fún láyè but èyí tí mo fẹ́ kó jáde tó pọ̀ jù ni pé kí ni ìwọ fẹ́ ṣe nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé àwọn olówó wa ń kọ́ tó dá sí àwọn mẹ̀kúnnù tó dá sí kí la máa ṣe pẹ̀lú wọn. èyí tá à ń sọ ni pé nígbà tí ìjọba tuntun bá dé gbogbo ara wa náà la máa carry along lórí ìrìn àjò yìí kò ní kankan ṣe pẹ̀lú awareness but kí ni ìwọ fẹ́ ṣe lórí ìrìn àjò yìí nígbà tá a bá débi tá à ń lọ. ẹ ló ẹgbọ́n sókè. ẹ káàárọ̀ Mr. Koiki. ẹ káàárọ̀ sà. Orúkọ mi ni Shakiru Oguntipe láti location 419 Nature.Think Yoruba. Ṣe rí pé àwọn ògbọ́ Yorùbá nation irọ́ ni kò sẹ́ni tí ó gbọ́ ní Nàìjíríà ní ìpele táwa yìí gbogbo everybody nílẹ̀ Yorùbá ọmọ Yorùbá gbọ́ ṣùgbọ́n nǹkan tí tèmi ń discover ni pé ẹ̀rù ń bá àwọn kan tẹ̀ wọ́n wò pé ṣé kìí ṣe àwọn tó ń ṣe ìjọba lọ́wọ́ yìí náà ni
a tún máa kó sínú ìjọba tí Yorùbá nation fẹ́ ṣe. pé ṣé kìí ṣàwọn olè alátẹnujẹ nǹkan kan iná ló tún fẹ́ wọnú inú ìjọba yẹn. So like in my office ìmọ̀ àtàwọn kan òṣèlógún kan bẹ́ẹ̀ lè fi ìkí máa gbá mi. mo ń bá wọn kù sẹ́ pé lọ́dún yìí a máa dìgbẹ́ Yorùbá nation á dẹ̀ bá wọnú ẹ̀. ebi tí Fúlàní bá yọ ìbọn sí mi máa bàjá. Anira, ẹ má bínú pé mo interject. Let me say this again. Tí Yorùbá nation tí government Yorùbá nation tó bá ti come in place, we have the right to defend ourselves against any invaders. Gbogbo tara lè lò ní nílà fi gbẹnu sọ̀rọ̀. If we have to defend ourselves and our family against anybody, because any other security agency tó bá fi kún fẹ́ operate without taking permission from the new government is going to become a threat to us and our own life and even our territory, and we will defend ourselves. Ẹgbọ́n sókè. Ẹjọ́ tó bá ti dé tó bá ti dìde nǹkan tẹ́bi fẹ́ ṣe ló fẹ́ bẹ̀ láwọn tó fẹ́ jà múlẹ̀ Yorùbá tó bá mọ̀ ọ́ tí máa lọ bá kó pẹ̀ láwọn tó fẹ́ jà kó fẹ́ pẹ̀ láwọn tó fẹ́ defend nǹkan tẹ́bi fẹ́ ṣe nìyẹn. No problem. Ẹ ṣe gan ni. Ṣé rí gbogbo àwọn tó sọ pé wọ́n lè declare wọ́n máa declare? Let me say this. Whatever the declaration, we will declare and we will defend ourselves. Invaders ló máa become. But kí ni wọ́n fẹ́ ṣe gangan? Ìjọ tí ń ronú sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ti ronú sí tèmi lè ṣe lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ wọn náà ronú sí àti kí ni ìgbìyànjú ẹ̀ lé lórí tó ti ń prepare díẹ̀díẹ̀ níwọ̀nba tó lè ṣe. Àwọn ọmọ wa kan fẹ́ àwọn kankan wọ̀n mí tí mo gbọ́dọ̀ máa dárúkọ rárá. Inú mi dùn nítorí pé àwọn ń prepare níwọ̀nba tó lè prepare. Ǹjẹ́ wọn náà ń prepare? Àbò kan wo program káàkiri. Ẹgbọ́n sókè. Hello, bro. Kí ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ni sà. Àwọn la máa mókè torí pé ìmọ́lẹ̀ ju òkùnkùn lọ. Lágbára Ọlọ́run àwọn la máa mókè. Àmín. Ṣé rí àwọn tó ń sọ pé wọn àti gbọ́ nínú aginjù, wọn àti gbọ́ ní village, ká máa ṣe orientation bá a ṣe orientation fún 1 year ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Bẹ́ẹ̀ni. Bá a gbé information wọnú ìgbẹ́ ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́. Ok, àwọn Fúlàní tí wọ́n ń jà láti inú ìgbẹ́ àti gbogbo àwọn ibi tí wọ́n ń dé sáwọn yẹn ò mọ̀ pé Fúlàní wà nínú ìgbẹ́. Kò ní ìdíkà tẹ̀ gbé information wọnú ìgbẹ́ lọ títí village because Fúlàní ti wà nínú ìgbẹ́ tó ń da village rú. So àwọn tó wà nínú village yẹn wọ́n ti mọ̀ pé nǹkan go on. So that's it. Tọ́mọ ti declare kò sí pé àṣẹ máa sọ pé information kan kò tí débi kan no. So okay bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí sìn okay for example kí n sọ̀rọ̀ against the Queen of England àbí kí n gbé fóònù mi nínú igbó Ìgàngán àbí gbó area Ìlọrin bí nínú ìgbẹ́ tí information débẹ̀ kí wọ́n gbé fóònù kí wọ́n pè yín bẹ́ẹ̀ ṣe wà yẹn pé I want to kill Biden. Ṣé pé wọ́n máa mọ̀ ṣé pé òyìnbó tó ṣe fóònù á mọ̀ pé information ti jáde o. Wọ́n tẹ̀ máa lé yín mú. So wọ́n máa mú yàn nínú pété yẹn wà wọ́n wá ní information ò lè dé nínú ìgbẹ́. Àwọn Fúlàní tó ń lo fóònù Android àti rédíò láti inú ìgbẹ́ tí wọ́n fi ṣe kan tó ń ṣe tí n bá sọ pé mo fẹ́ mú Queen of England ní ìsìn tí mo sọ fún ọjọ́ méjì péré tàbí tí mo sọ̀rọ̀ against Biden àbí Russia àbí China nínú ìgbẹ́ tí mo wà máa wà mí débẹ̀ so irọ́ ni pé information ti dé everywhere lágbó Ọlọ́run ẹ jẹ́ kó ṣẹlẹ̀ tán information àgbà pé information dé everywhere ràgbó èkì ẹ̀ ní wálé láíláí àti gbogbo àwọn agitators ẹ̀ ní wálé láíláí àti gbogbo agitators ti sìn wádé lágbó Ọlọ́run àní padà sẹ́yìn from there we go up Yorùbá nation goes up Nigeria crosses embedded down deep down. Thank you so much. Thank you so much. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí as we are all looking forward to a Yoruba government. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí look forward to it. And every single one of us must be prepared for the next line of action in our own little way. Mo bẹ̀ yín ní studio line nìkan la ní ká pè. Nobody should call the other second line that you have my number. Ẹ jẹ́ ká ṣe briefly. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín.
nọ́mbà yẹn dẹ̀ ti wà níta fún wẹ̀yìn tí ẹ bá nídìí nọ́mbà yẹn àti pin yẹn adẹ̀ ti fi síta látẹ̀kọ́. gbogbo ọmọ káàrọ̀ jẹ́ nílé lóko àní sí lásán ṣẹ́ẹ̀dì màrí. ọlọ́run adé mú adélẹ̀ ní gbogbo bá ṣe ń lérò ní dáadáa ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀. ṣáyí tó ní ẹ̀wọ̀n pé mi máa ń sọ̀rọ̀ kan wípé lóòótọ́ ọlọ́run ló mọ bá ṣe débi tá a dé bẹ̀tẹ̀ àwa ti wá fún òun sọ fọ́lọ́run lójú pẹ́tipẹ́tipẹ́ pé wọ́n lọ́run tó mọ bá ṣe débi tá a dé yìí o tètè wá kó ń bẹ̀ ní kíákíá. That is the meaning of Bàbá. Ìkọ̀jẹ́lì náà bọ̀ pé awareness ọ̀nà tó ní o èmi bí gbogbo ní pé ṣẹ́rí awareness nílẹ̀ Yorùbá o I'm sorry to say ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń pè ọ́. ṣẹ́rí awareness of ilẹ̀ Yorùbá ó dìgbò apàgọ́ ti mọ̀. Tàbá wo livings wa ló máa dàbẹ́ ni pé wọn ò tí ì gbọ́ tó ṣé tábà bí 10 years ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó dàbí ọmọ tí ò bá ní tètè cash up náà tíṣà máa ní ìdájí come again and again and again and again and again tó bá yá ṣe kò ní sùn tíṣà yẹn. Because to me as a program of Dr. Aliu wọ́n try wọ́n gbìyànjú láyìn táwọn yẹn náà. Like I said, we are gonna be burning our energy when there's a lot of things that we can discuss. Kí la fẹ́ ṣe oníkà focus. Forget about awareness. Awareness can never be finished. Government UK wọ́n ṣe awareness lójoojúmọ́. Government America ṣe awareness. Ẹ̀ka burn energy lórí ọ̀rọ̀ awareness. Kí la fẹ́ ṣe oníkà máa discuss. Government Yorùbá fẹ́ dé. Kí la máa sacrifice. Èmi máa fún wọn ní ilé tèmi tó máa lò fún ọdún méjì 2 months. Ìyẹn ni ká dé. Forget about awareness. Government UK ṣì ń sanwó fún awareness pé wọ́n tẹ̀ kúrò ní EU wọ́n ṣì ń ṣe awareness EU fáwọn tí kò tí because tó bá dé airport nísìn tó wọ́n máa sọ fún ẹ pé passport wo ló fẹ́ fi travel ṣé passport ó ní British passport ó lè lo bí ẹ ò gbọ́ tẹ́lẹ̀ ni wọ́n ṣì ń ṣe awareness yẹn lórí rédíò ẹ máa ká bọ́ọ̀nù energy wà lórí yẹn ẹ fi gbogbo tí àwọn yẹn ṣe interface ṣe ní government Yorùbá tó fẹ́ dé òun ní ká focus lé lórí. Exactly ṣé nínú tèmi ò bá dùn èmi ò mọ̀ bóyá irú àkáǹtì òmìnira Yorùbá tí wọ́n kù wá ní ṣé àwọn tá a wà ọ̀rọ̀ bá ṣe kìíní ṣé àbí ṣé ìdájọ́ ìwé ìtàkùn pass kò ní send message kó bá ìtàkùn. From what I know, I'm aware that they have not got any Naira account and I believe it's for security reason because definitely Tobashi Naira account it will be traceable and all that. Kí ló ń ṣe máa block man yo ebi mo torí mo send message sí lórí WhatsApp mo tún send the number tí ó jẹ́ studio line sí yín okay mo dey send studio line but I told you I am live and I'm using that number but you are still calling on it. It make sense you are actually disrupting the program because mo sọ pé phone kan ti bàjẹ́ nu phone ta tún lò nísìn and manage and I need all the platform to communicate. Because ẹlòmíì orí Instagram ló ti máa ra gbọ́n kan tá ẹlòmíì ṣe join wa for the first time bí àwọn náà ti ń ronú sí nǹkan tá tẹ ronú sí tó pa ọmọ ilé ìlòun fẹ́ gbọ́ òun fẹ́ gbọ́ nǹkan tó relate mọ́ politics èyí tẹ́ ń gbọ́ wa ẹ má disturb nọ́mbà yẹn and I'm talking to you Mr. Ọmọbọ́lájí ẹjọ́ mo bẹ̀ yín ni so lórí Naira account yẹn all I can say is they don't have a Naira account I understand àwọn tó wà nílé like I said àwọn kan ní a little bit ọlọ́run fún wọn and they would like to also contribute. So what I can suggest, yeah, Mungbo. Gbogbo àná kan la máa jẹ́ bọ́ọ̀lù. Àti káàtì ẹ̀dínwó support. Ṣẹ́dídé máa kọ̀ sọ ni pé irú support ẹ̀ lè ṣe for the time being in the process pé ẹ lè send owó sí náírà ẹ ṣe lọ ṣe bí abífẹ́là 10 pẹ̀lú owó yẹn ẹ fáwọn èèyàn ládùúgbò yín pé rálì ń bọ̀ o ṣó ti gbọ́ ìyá ìwọ náà gba fìlà ìtọ́jú ẹ̀ sílé at least you have also contributed towards it. I know at least ẹ bá lè ṣe through PayPal which Nigeria doesn't allow PayPal, but maybe I don't know. But I know that PayPal doesn't work in that plan. But on Naira account for both the central and the Ominira, and it's because of the security. Because I need the owó ju pé kí government tó wá gbẹ́sẹ̀ lé owó tí àwọn wá lọ́wọ́. Government lówó lọ́wọ́ àwọn lówó àdẹ̀rẹ̀ aláàpọ̀ gbówó lé kọ́ gbẹ́sẹ̀ lé lórí. So I think that's the reason why. Aside that, after the
Okay. Or that to discuss. Okay. No problem. Program. All right then. Okay. No problem. The thing to yẹ ká máa wà dé àtàǹsìn kankan ni pé àwọn pípé ìtàn ṣe wá ìwọ̀n àwọn elite yìí. By now, if you can get some of their contacts and some of their the address. They all know what is going to come. The elite will run away when the right time comes. I won't worry too much about them. Elite to bá dúró á jẹ́ pé tóun náà ti ń prepare. PayPal is working, but PayPal in Nigeria and Mumbere. If you're PayPal in Nigeria, then let people register for PayPal and use that to send money to Minira. Okay, Mama. All right, Eshigoni. Let me, Eshigoni, thank you so much. We have to remember that we are now at the crossroad. Owotile Yoruba ma lowa because I need resources. So our first priority is to get as much for security, to buy everything viable to defend the land. And we will take some at the right time, at the appropriate time, even within the system. Don't operate anything. So we should not burn our energy, load our awareness. There's a lot to discuss more than awareness. We're still running awareness. Awareness is but what I'm asking us now is, what role are you playing when the Yoruba government is going to come? PayPal is working in Nigeria, and to call register as PayPal. Cause send the so many ram. I post our account and jáde nísìn. I'm going inside bones, okay? Hello, Mr. Koiki. I go ahead, sir. Ẹ káàárọ̀ sà o. Ẹ káàárọ̀. Iṣẹ́ àlàáfíà ni brother mi. Àmín. Àwa àlàáfíà ni. Ẹ kúṣẹ́ takuntakun ẹ tí mo tó ń pè ní látàbójá. Yeah. God bless you, sir. Ẹ jọ̀ọ́ mo fẹ́ handle tí bá lè bá mi kó àwọn 50 warriors jọ tó bá anything tó bá máa ní láti fi protect ara wọn, I will pay. Just get to me, please. You have my number, please. Yeah. Call me anytime. No problem. All right. Ma pè lẹ́yìn ètò. All right, sir. All right, sir. Ìyẹn lèmi feel pé we should think more now. Kí la máa ṣe, kí lèmi lè ṣe, kí lè ìrànlọ́wọ́ wo lèmi máa ṣe fún ilẹ̀ Yorùbá government tó fẹ́ wá kó tó di pé àwa gan máa jàǹfààní ẹ̀. Àbọ̀rọ̀ mi yé nísìnyí. Ìrànlọ́wọ́ wo lèmi lè ṣe, and ìrànlọ́wọ́ yẹn could be èmi máa prepare láti ṣe policy tí máa fún wọn, whether they use it or not. Everybody will be carried along. So kò ń ṣe pé àwọn particular set of people kan, even àwọn tó wà nílé gan tó disagree pẹ̀lú wa, they are part of Yorubas, and we have to all be part of this movement as well. So máa post àwọn Òmìnira central account yẹn àti security one méjèèjì náà là ń promote níbí báyìí. Ẹ bá wa fowó sí, ó ṣe pàtàkì, ó ṣe kókó, especially the security one. Ẹ gbóhùn sókè. Ẹ káàárọ̀ sà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mute background yẹn, nǹkan kan tún dún àbẹ́wà mi ṣẹ́ ni. Ẹ gbọ́ àyè là ń gbọ́ yín nísìnyí. Ṣé gbọ́ mi báyìí nípa àwọn tí wọ́n sọ pé àwọn kan ò tí ì gbọ́. Ẹ má ẹ̀ka tún lọ síbẹ̀ yẹn, ẹ tún drag wa padà sẹ́yìn nìyẹn. Ẹ fi ẹ́ sílẹ̀, kí lè a fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì tí ń bọ̀, wọ́n gbọ́wọ́ yẹn kọ́ ní ṣùmọ̀ nísìnyí. Gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ti fẹ́ dé, kí lolúkálukú lè ṣe, ìmọ̀ràn wo láni kárìbà. Ọ̀rọ̀ wọ́n gbọ́ yẹn fi ẹ́ sílẹ̀, ẹni tó bá gbọ́ tó bá gbọ́ problem tiwa nìyẹn. Etí oníkálukú lè ṣe ni wípé bí ọ̀rọ̀ Yorùbá ṣe wà ní ẹ̀sìn yìí ni wípé oníkálukú náà máa múra lẹ̀ because ní ìlú tèmi ti wá lóòótọ́ wọn sọ̀rọ̀ bọ̀tì gbogbo wọn ti múra kalẹ̀. So wọ́n dẹ̀ sọ fún mi wípé tó bá ṣẹlẹ̀ tán kò sí ẹ̀ka tó máa ṣẹlẹ̀ wípé ó dá wọn lójú bá ti rárí dájú wípé kò sí anybody tó máa attack wípé àti pé tẹ́ bá fẹ́ attack gan kò sí nǹkan tí a lè ṣe fún wa. So ní ibi tèmi ti wá ẹ mọ ìlú tí mo ti wá ṣá nǹkan ó dẹ̀ dé mi lójú ó dé mi lójú dáadáa wípé yes àwọn èèyàn mi sùn dáadáa. So àbúrò mi tí wọ́n bí lé mi àánú mi ì tí ì sọ fún yín tẹ́lẹ̀. So obìnrin mi tí wọ́n bí mi gẹ́gẹ́ ọ̀n ṣe dá mi lójú gan wípé yes wípé nípa tìyẹn pé kí n má wọ̀rí wípé àwọn ọmọ Yorùbá jẹ́ ológun wípé wọn lè dà wá ó dá mi lójú. So mo dẹ̀
dẹ̀ ń bí léèrè pé kí ló dé kọ́ sọ fún mi ó ní kí n gbàgbé bẹ́ẹ̀ ó ní kí n gbàgbé bá rẹ̀ ìfòkè ọkọ tó fẹ́ àánú ìyẹn náà gẹ́gẹ́ ọmọ Yorùbá náà so nǹkan tó máa ṣẹlẹ̀ bàbá ẹ mẹ́jẹ̀ àwọn bẹ̀rẹ̀ bọ́ọ̀tì nǹkan kan tó mi fẹ́ sọ ni wípé gẹ́gẹ́ bí ti tèmi o ẹ jẹ́ ká declare ní ìlú ọjọ́ because nítorí declaration táwọn ará bí pàtó gbọ́ àwọn British yẹn àti gbogbo àwọn European yẹn gbogbo wọn yẹn gbọ́ sí o wọ́n lọ́wọ́ nípa bí àwọn plan ṣe ń wọlé wá láti different African country nípa ọ̀rọ̀ declaration wa yẹn torí ẹ̀yẹ fi ń lù fún wọn wọlé so ẹ jẹ́ ká pété kó tó di wípé wọ́n máa pọ̀ kó tó di wípé wọ́n máa pọ̀ jù báyẹn lọ sí i pọ̀ bí wọ́n ṣe máa kó wọn wọlé wá nìyẹn. ẹ ṣe gan ni ìbẹ̀rù gbọ́dọ̀ kúrò mo kí gbogbo ọjà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá láti Èkó Ìdúmọ̀tà ẹ jẹ́ ń sọ kan fún gbogbo ìyá ọlọ́jà wa àtẹ̀yìn bàbá ọlọ́jà mo gbọ́ pé wọ́n náwọn APC wọ́n ní kẹ́ lọ máa gba PVC wọ́n threaten yín wọ́n náà máa gba ọjà lọ́wọ́ yín gbogbo kíní ẹ̀ máa stop tí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá bá dé gọ́ọ̀mẹ̀ntì Yorùbá máa take over gbogbo province wa ẹni Ọláyọmí Kóìkì ló sọ bẹ́ẹ̀ wọ́n tí bí bàbá gọ́vnà àti deputy conduct nígbà tá a bá declare kó náà lòun sì fi máa ṣe Nàìjíríà fún wa ẹni mo sọ bẹ́ẹ̀ kò ń ṣe pé anything wọ́n tí bí bàbá ẹni commissioner àbíyá lọ́jà ọmọ Tinubu wọ́n bí da kó dúró lásìkò yẹn kódà wọ́n bí ṣèyí Tinubu da mo sọ ìjà yẹn alẹ́ yín mú alẹ́ yín pa if that's going to be what you want to hear ẹ gbọ́ mi dáadáa mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìwọ ìyálọ́jà ẹ̀yin tí ẹ ní ọjà lọ́wọ́lọ́wọ́ nísìn ẹ fi ọkàn yín balẹ̀ òmìnira ti dé afẹ́gbà yín kúrò lọ́wọ́ oko ẹrú Tinubu ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ wò mí dáadáa MC Olúọmọ gbogbo yín náà bá sọ̀rọ̀ ẹ wò mí dáadáa Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ ẹ kí mo dárúkọ yín rí lórí platform yìí mo mọ̀ pé o mọ Ìgbòho dáadáa tó bá dẹ̀ ti mọ Ìgbòho o gbọ́dọ̀ ti gbọ́rúkọ tèmi náà tó ń pè ní Kóìkì ẹ má gbé ọwọ́ kọ́wọ́ ẹ má ṣe kí ni ẹ má gbé ọwọ́ kọ́wọ́ MC Olúọmọ pẹ̀lú gbogbo àwọn kákọ́ọ̀sì yín bàbá aládò kan kinní kan ìran Yorùbá là ń jà fún ìran Yorùbá ni àwa ń jà fún gbogbo ẹ̀yin tí ẹ ní ọjà pátápátá nílùú Èkó tó ń threaten yín ẹ sọ fún wọn pé ìjọba gọ́ọ̀mẹ̀ntì Yorùbá fẹ́ dé kò sí ìbẹ̀rù kankan ẹ wò wá dáadáa ẹ̀yin tí ẹ lọ ń threaten àwọn ìyá wa nínú ọjà ó kù díẹ̀ ni a fi àsìkò sílẹ̀ káwọn bàbá tó ń ṣètò ní preparation lórí ìrìn àjò yìí kó sọ date tó bá ti sọ date fún mega rally lẹ́yìn mega rally we take the next action ẹ má threaten àwọn tó wà nínú ọjà ní Mushin Olóòṣà ní Agége ní Ìdúmọ̀tà ní Òṣòdì ẹ̀ ń dín ni gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín lọ́mọ ọ̀tá tẹ̀ di junction kankan mú ìyà ń jẹ yín ẹ̀ lálùbáríkà bọ̀ ilé tí ó fẹ́ dé nísìn gbogbo ilẹ̀ máa ní ẹ̀tọ́ lẹ ní right gẹ́gẹ́ bí n ta ti sọ láàárọ̀ ìtọ́ pè ní self preservation ọmọ Yorùbá bọ̀ pé ẹ wá ní ìyẹn lẹ ẹ fẹ́ yẹn ẹ fẹ́ ká kíìpù Nàìjíríà nítorí Tinubu a máa wojú ara wa ìsọjù bẹ́ẹ̀ lọ for now Ìgbòho ní kí wá máa lọ gbáradì mega rally ń bọ̀ ẹ bá meet background tó bá ti ń pè wá. ẹ káàárọ̀ yàrá ẹ kò ṣe kàkà ẹ bá máa fún ọkọ̀ àtàgbára nígbà tí wọ́n gba àwọn èèyàn wọn nínú ẹ̀jẹ̀ rẹ̀ nítorí pé àná tí mo ṣe sáyìn ní orí 5 million petition wa ó ti wọ 10 million plus so mo ṣe sáyìn ní àná so ìgbà tí ìyá wa náà ní tìrìdẹ̀ sọ fún wa ní the last time wọ́n ní àwọn tó sáyìn jù ní àti ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá àti àwọn tó wà ní diaspora àtọ̀. So mo kàn fẹ́ wá gba àwọn èèyàn wa níyànjú àwọn tó lè lọ lé torí máa jẹ́ short notice pípẹ́ bí a ṣe ń gbọ́. But àwọn tó wà lé kí wọ́n jáde in billions tó bá pọ̀ sí torí nọ́mbà yẹn ó ti kọjá 10 million. So tí a bá lè jáde tí a wọ 7 billion
ọtí àwọn 10 million 2 million ń tà kò tí ní ìròyìn pé àwọn ìjọba àwọn ìjọba ló kọjá láì pé wọ́n lè gbé ẹni tún kò túbọ̀ tí ẹ̀gbọ́n wọ́n lè gbé kí àwọn èèyàn wa kí wọ́n take boldness kí wọ́n jáde tó bá ti jáde ẹ̀rù wọ́n máa bá àwọn tó fẹ́ kó jáde wọ́n máa sá padà ìgbà táwọn àgbọ̀dá ẹ̀ka ti sá fún wọn àwọn náà wò pé àwọn pé àwọn ti pé wọn ní àyàjẹ ẹ má jẹ́ kó wà ní àyàjẹ ọdún kọjọ́ tí wọ́n bá di pè ẹni tó bá jẹ sáàbù ẹni tó bá ní ọmọ tó ń jà àfíkà tó gbogbo ìyàmọ́ pẹ̀lú ní access ní àfíkà ó tura àwọn tó wà ní gbọ́dọ̀ ẹ̀ka àwọn náà fẹ́ẹ̀ jù yẹn náà wọ́n jáde ìlú náà ọlọ́run bá ti gbà fún wa àwọn ẹni ká kàn jáde kí a kàn ṣe ìyè tí fún aspect of it. Àmín, thank you so much. Àmín, lẹ́ẹ̀kan sí i mo tún sọ gbogbo ẹ̀yin tí wọ́n ń pè ní agbèrò àwọn Orians agbèrò Arians ọmọlúàbí ilẹ̀ Yorùbá a rí yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ tí ògo yín wà nínú ilẹ̀ Yorùbá àmọ́ Nàìjíríà ti pa ògo yẹn ẹ lọ́mọ ẹlòmíì fẹ́ràn ìyàwó méjì ó ní girlfriend ìyẹn ṣe problem but ẹ rí ògo lò ògo ló ń bọ̀ ẹ má dá ògo tó ń bọ̀ dúró kí nǹkan má sọ̀kalẹ̀ ẹgbọ́n sókè bàbá mi ní Olúwa. Yóò ṣeé ṣe fún ọ yóò ṣeé ṣe fún gbogbo àwọn tó ń gbọ́ mi pátápátá yóò ṣeé ṣe fún orílẹ̀-èdè èyí tó ti dé yóò ṣeé ṣe ní orígun mẹ́rẹ̀ẹ̀rin láti Èkó lọ dé Èkìtìpupa lọ dé gbogbo Adó lọ dé gbogbo Kwara lọ dé díẹ̀ lára Kogi yóò ṣe é ṣe délẹ̀délẹ̀ ẹ̀mí wa ò ní bọ́ sí yóò bẹ̀ ṣe é ṣe délẹ̀délẹ̀ o àti Sunday Igboho àti bàbá pọfẹsọ Banji Akíntóyè àti igbákejì wọn àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́nú àti ní Amẹ́ríkà àti ní England àti ní Asia káàkiri àti Russia yóò ṣe é ṣe délẹ̀délẹ̀ àti gbogbo 28 country tó wà ní Europe tó ń jẹ́ Europe yóò ṣe é ṣe dẹ́dẹ́dẹ́dẹ́ àtàwọn tó fẹ́ àtàwọn tí ò fẹ́ wọ́n fẹ́ wá dandan tipátipá nítorí wípé tó bá jẹ́ tènìyàn ni kò ní í dúró ṣùgbọ́n tó bá jẹ́ tọ́lọ́run yóò dúró títí lára tọ́lọ́run sì ní Yorùbá yóò ṣe é ṣe dẹ́dẹ́dẹ́dẹ́ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dojú ẹ̀ bolẹ̀ ní kọ́lọ́run kó dojú wọn bolẹ̀ àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ láti yẹ lulẹ̀ ní Ọlọ́run gbẹ̀yìn láti yẹ ayé wọn lulẹ̀ omi òkun abínú sí wọn afẹ́fẹ́ abínú sí wọn oòrùn abínú sí òṣùpá ìyàwó òkúta tó wà ní gbogbo àgbáyé abínú sí wọn ilẹ̀ gángan fúnra rẹ̀ abínú sí wọn gbogbo sánmà méjèèjì abínú sí wọn gbogbo tí sánmà tó jẹ́ pé àwòrán ibi tó sí ó máa bínú sí wọn àwọn òkúta kọ̀ káàkiri gbogbo ilẹ̀ àgbáyé pátá ó máa bínú sí wọn yóò sì ṣe délẹ̀délẹ̀ ó máa bá wọn yóò dẹ̀ ṣe é ṣe àdẹ̀ máa jánà a máa jánà ní a máa jánà lórúkọ tí bàbá àti tọ́mọ àti tẹ̀mí a máa jánà lórúkọ Jésù Olúwa wa àwọn kan kékeré kan náà mo fẹ́ sọ náà ni wípé gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ń pè àti àwọn tí ó jẹ́ pé ó ti gbọ́ àtàwọn tí ò gbọ́ kò sí ní bàbá wà ní abúlé bí ọlọ́dẹ bá ti yìnbọn lọ́gànjọ́ òru tó bá yìnbọn bá ló gbá o a ní àwa máa sọ wípé àwọn bàbá wa èdè tábàlẹ̀ ni wọ́n ní ká máa sọ pé ìtàn kan ti mí o jìnnàjìnnà ló ti yìnbọn yẹn a ò gbọ́rọ̀ a ò máa bẹ ẹni tó yìnbọn yẹn o ṣùgbọ́n ìbọn yẹn máa rí ilẹ̀ á rí gbá o igi igbó àti afẹ́fẹ́ rẹ̀ wọ́n gbọ́ jákèjádò ni àwọn èèyàn ti gbọ́ àtàwọn tán wà lábújá tán kówó lọ káàkiri ni o àtàwọn Fúlàní tó wà nínú igbó tán gbèyàn ni wọ́n ti mọ̀ wípé a ní à ń lọ nítorí wípé ojú wa ti là ẹnu ẹyọkan tí gbogbo èèyàn ń dúró dè báyìí ẹyọkan tí gbogbo èèyàn kan dúró dè pátápátá ni wípé ká gbọ́ pé ó ti wáyé o kí ló wáyé ọmọ tuntun ó dẹ̀ yẹ ká bí ọmọ tuntun yẹn káriwo ta síta orí àdúrà náà mo wà ó yẹ ká bí ọmọ tuntun yẹn kó tó di wípé ká gbé ọmọ tuntun yẹn kọjá lọ sí àárín àwọn kinní kan tó ń pera wọn ní UN yẹn torí àgàbàgebè ni wọn ká gbé ọmọ tuntun yẹn kọjá lọ sí àárín wọn nígbà tí wọn bá ṣèpàdé ní September ká wo bó ṣe ń lọ ká wo bó ṣe ń bọ̀ ó sì mọ̀ wípé tí ó ṣẹlẹ̀ torí tọ́lọ́run bá wa sọ àlè máa sọ lórí afẹ́fẹ́ ṣùgbọ́n tí mo sọ náà ni wípé yóò ti ṣe é ṣe awareness àti àwọn bàbá wa àti professor tí wọ́n ń ṣe àwọn lecture yẹn
ẹ̀ ń bá tiẹ̀ gbọ́ àwọn kan yẹn gan lásán gan ó lè bínú láti máa kọlu gbogbo àwọn yẹn káàkiri. òun náà ni mo sọ. kò sí wípé gbogbo ohun tó dáa pátápátá wọ́n gbà mọ́ wa lọ́wọ́ wọ́n dẹ̀ gbé tí ò dáa wọ́n gbé lé ara wọn lọ́wọ́ láìsí àwa. èmi mọ̀ wípé èkó ń bí yóò ṣeé ṣe ń bẹ̀ èdè wòlíì mo lò yẹn yóò ṣeé ṣe ní airport yóò ṣeé ṣe ní ẹ̀rẹ́dẹ̀pamí yóò ṣeé ṣe ní àpapọ̀ àti ń kà wọ́n sì ti mọ̀ pé yóò ṣeé ṣe mi ò tí ì mọ bí ó ṣe jẹ́ nípa ti ìbẹ̀jù lẹ́kí ibi tí àwọn ọ̀gá yẹn gbé kíní epo sí mo mọ̀ pé yóò ṣeé ṣe ń bẹ̀ mo mọ̀ pé yóò ṣeé ṣe káàkiri mo mọ̀ pé yóò ṣeé ṣe ní gbogbo káàkiri gbogbo kára yẹn wọ́n ti tún ti ara ẹ̀ síwájú sí dáadáa àwọn ń bọ̀ látòrí òkè àrí pé wọ́n ti tún gba wájú náà wọ́n ti tún gba gbogbo wájú bá yóò ṣeé ṣe délẹ̀ ẹ̀rọ màpá máa bímọ láìpẹ́ ọmọ yẹn gbogbo ayé sì màpá àwọn oṣù ayé gan wọ́n fọwọ́ sí gbogbo ayé gan wọ́n mọ̀ everybody afẹ́fẹ́ gan ti fọwọ́ sí pé yóò ṣeé ṣe yóò dẹ̀ bá mu yóò ṣeé ṣe yóò bá mu o ohun tí Ọlọ́run fi sílẹ̀ lé nílé yẹn yóò ṣeé ṣe yóò bá mu yóò ṣeé ṣe yóò bá mu. Thank you so much. ẹ jẹ́ kí wọ́n tún kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa ní ti ìlànà mẹ́tẹ̀ẹ̀ta tí ó wà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A Yoruba government is on its way to take control back and allow our energy to shine as Yoruba people. While I was going, between posting console, I monitor screen, ẹ má bínú, mo ṣe come across nǹkan kan nísìn, mo ti posted sí Koiki Odùduwà, ẹ jẹ́ n posted sórí Koiki Media. Màá kà síta nísìn bàbá wa Moyo, ṣé Moyo ni, tó wà ní America, kò sí anything tó sọ pé ká má sọ pé we are a proud Yoruba people. Ẹ mọ̀ pé lórí topic tí mò ń lò láàárọ̀ nìyẹn mo tẹ̀ tí rí tiwọn tẹ́lẹ̀ 7 hours ago he posted that on his Facebook and I always say tí bá ṣe jókòó ni mo ṣe máa ń come up pẹ̀lú topic mo fi sọ̀rọ̀ lé lórí. I don't write it down a night before, no. Tí bá jókòó ilé tí mo lò láàárọ̀ ẹ̀ orí page Ifáfúnṣọ́ ni mo ti rí. And that came with that inspiration to talk about it. And I'll tell you where. I can share that with you from this laptop here. Because system méjì ni mo fi operate. And it says here, and I quote, Ifáfúnṣọ́ 15 hours ago ló posted, and I'll share that same with you. The topic tá à ń sọ̀rọ̀ lé lórí. I don't prepare topic. Bí tí bá ṣe jókòó, tí bá ṣe rò, àti nǹkan tí mo ti rò mọ́jú ni màá fi sọ̀rọ̀. Ìyẹn mo sọ pé preservation tí à ń sọ̀rọ̀ lé lórí mo kàn share information yẹn ni ilé ti sá kúrò ní orí ibi tó yẹ kó wà okay ti YouTube yẹn is always through 200 but at least you have an idea. The Mahalo Kanti Babawa Moyo, I'm sure a lot of you have come across him. It's called Moyo Okedeji. Okedeji is always on Facebook. He posted something. But he asked, who are you? Taniye. Òun ni táwọn béèrè. Mo ti posted sórí Google timeline wa. I'm sure some of you have seen it. Now, mo ní mo fẹ́ ka tí mo rí lọ́dọ̀ Ifáfúnṣọ́ tó fi di pé mo fi ń sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Ifáfúnṣọ́ posted 15 hours ago on Twitter. I am not a Fulani. I am a pro-Yoruba and Yoruba nation agitation. But I respect Fulani people. I respect them for their self-preservation and how they put each other first. Ǹjẹ́ àwa náà ń put ara wa first? Òun la fẹ́ wọnú ẹ̀ nísìn. Ìyàn kan lè dá dúró. Self-preservation is the first law of the nature. And I've got something that I'm going to talk about on that because mo lọ sórí gbàtí mo Google ẹ̀. Mo lọ sórí Stanford Encyclopedia of Philosophy. Máa sọ̀rọ̀ lé lórí because mo ti touch yẹn látẹ̀kan. And then wọ́n wá sọ pé always think Yoruba first. Your loyalty must be to your people. Ṣé àwọn governor yín, àwọn politicians yín, ṣé loyalty wọn fún àwa ni àbí fún Nàìjíríà? Because loyalty tí wọ́n ń lò fún Nàìjíríà ni kò ń ṣe fún aráàlú tó jẹ́ ọmọ Yorùbá. Màá tún kà lẹ́ẹ̀kan sí. I am not a Fulani. I am a pro-Yoruba and Yoruba nation agitation. But I respect Fulani people
I respect them for self-preservation and how they put each other first. Ìyẹn ni Buhari ṣe ń tọ́jú wọn ní Niger Republic tó fi di pọ́nkówó nígbà táriwo wá ta síta ó wá ṣe nìkan lọ withdraw ọ̀kan lọ approve 2.4 billion fún FCT fún security tí a bá gbọ́ tẹ́lẹ̀ ṣé wọ́n máa ṣe yẹn ẹ fọkàn balẹ̀ mo mọ̀ pápọ̀ lọ́kàn máa pa Nàìjíríà tẹ̀ ń sọ yìí máa tóbi tó yìí ìbálẹ̀ yìí fẹ́ ṣe wọ́n ń pẹ̀lú kan ní Soviet Union ó ní agbára ó ní kìmí nígbà tó lọ́hùn dé tó fẹ́ ṣàárẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ USSR United States of Russia bí kìnnìkan USSR gbogbo ń ṣàlẹ̀ ẹ ti gbọ́ rí náà gbogbo tá à ń sọ yìí kò ń ṣe in the 80s ló ṣẹlẹ̀ o in the 90s wá tí àwa sì rò pé Nàìjíríà tóbi gan báwo lẹ ṣe fẹ́ pín Nàìjíríà ẹ̀yin ọmọ yìí báwo ló ṣe fẹ́ work kí ló ìjọba gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ti dé tó fẹ́ gbàṣẹ àgbàṣẹ mọ́ lẹ́nu Federal Government of Nigeria nígbà tásìkò yẹn bá ti dé tí wọ́n announce ariwo announcement yẹn la gbogbo ọmọ Yorùbá ń dúró dè announcement yẹn dẹ̀ máa jáde pẹ̀lú àṣẹ ni ẹ jẹ́ ká túbọ̀ máa yin Ọlọ́run ká máa dúpẹ́ fún un pé ó tẹ̀ fún wa ní àsìkò yìí ta fẹ́ witness ẹ má jẹ́ ká ṣe iyèméjì tó bá ti ń ṣe iyèméjì that means pé àníyàn tiẹ̀ pẹ̀lú Ọlọ́run tó ń sìn ti kìrìsìtẹ́nì ni ti mùsùlùmí ni tó níṣẹ̀ṣe ni àníyàn yẹn ò dúró dáadáa kò sí ìbẹ̀rù kankan tó gbọdọ̀ wà pẹ̀lú wa mọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe rí tí announcement bá dé UN number 1 wọ́n máa kọ́kọ́ make it straight in tán pè ní UN Security Council ó máa kọ́kọ́ di lẹ́sẹ̀kẹsẹ̀ that means pé activation yẹn dé òmìnira ti dé nìyẹn but wọ́n ti lè ṣe yẹn nísìn nítorí pé àwa gan tí polongo ẹ̀ jáde síta polongo tá a ṣe ń ṣe láàrin ara wa ni tí polongo bá ti jáde sí gbogbo àgbáyé pé Yoruba nation has been declared UN will have what they call straight security meeting and right there and there they will send a message to the federal government because they know there is a problem that is about to root out kò ń ṣe pé UN ò mọ̀ wá tẹ́lẹ̀ àti ń bẹ kó tó dá UN sílẹ̀ ní 1945 June 26 so lẹ́ẹ̀kan sí always think Yoruba first loyalty wa kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ fún orílẹ̀-èdè tiwa àti àwa tá wà nínú ẹ̀ ẹ̀yin ìyá lọ́jà gbogbo wọn ń díbọ́n ni mo sọ wọ́n bí wọ́n Ṣèyí Tinubu máa wà lábúrọ̀dì ìyá lọ́jà fúnra rẹ̀ mo ti pàdé ẹ̀rí èrè mélòó ló lè sà mo pàdé ẹ̀rí pẹ̀lú Sanusi pẹ̀lú Bọ́lá Ṣàgáyà tó wá sí London mo sọ fún pé mo gbogbo àwọn pípé I have a picture with her tó ń lo agbára yẹn a máa gékù agbára tí gbogbo yín lò a fẹ́ gékù ní tẹ bá fẹ́ ṣe nínú Yorùbá nation but agbára pé ìwọ ló jẹ́ ìyá lọ́jà automatic ó kúrò lọ́wọ́ ẹ ó ń súnmọ́ bọ̀ ni mo sọ Ìgbòho ni máa sọ fún yín pé rálì ń bọ̀ a máa yin Ọlọ́run tó pọ̀ gbogbo yín bàbá wa ní Olúwa tásìkò bá ti fẹ́ dé fún rálì ẹ máa bá wa yin Ọlọ́run nítorí sọ fún mi pé kí n lọ sọ fún yín nìyẹn bàbá wa kan nínú Olúwa wọ́n ní tó bá ti kù díẹ̀ ká máa gbé rálì jáde ká máa yin Olúwa nìkan la need àwọn ogun ọ̀run ti dé tó fi gbèjà wa ẹ̀yin rò pé Nigerian government lágbára àní Soviet Union was dissolved on December 26, 1991 31 years ago àwọn ogun ọ̀run ti dé tó fi jà pẹ̀lú wa tí politician mi gan níbi tó ti stroke àmúmọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni a pa sí bẹ́ẹ̀ ni ó possible kí ni impossible ẹlòmíà fẹ́ gbé ọwọ́ báyìí ọwọ́ àgbètì ẹ ti fìyà jẹ ìran Yorùbá àwọn international community àwọn lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ẹ̀rí kan máa lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ọ́ máa ṣáìdì wa ẹ̀yin lẹ́ ń rò pé wọ́n ní ṣáìdì wa because in tó wà lábẹ́ àwọn omi wa wọ́n náà ti rí láti inú satellite láti inú space NASA ti rí àwọn nǹkan kan nínú abẹ́ omi wa tó yẹ pé for years a máa jẹun dọ́là ni Soviet Union
was dissolved or dissolving. 15 countries ló jáde nínú ẹ̀. Èyí ṣe àwọn sọ pé Nàìjíríà kí ló ń jẹ́ Nàìjíríà. Ẹ jẹ́ nǹkan tí bàbá wa mú yọ táwọn náà kọ síta, and his own was 7 hours ago, and I just bí ṣe lọ sórí Facebook nísìn ni mo rí. Kí ni mo dẹ̀ fẹ́ lọ ṣe lórí Facebook? Mo fẹ́ lọ fún wa ní information ó dà pé Bishop Adesina máa wà lórí. That's exactly what mo fẹ́ lọ wá nìyẹn. Mo fẹ́ lọ wá flyer yẹn jáde lórí system níbí báyìí. Kí n dẹ̀ sọ fún yín pé níjọ́ Friday ẹ pàdé mi lọ́dọ̀ Yèyé Dára. Bẹ́ẹ̀ ni a fi bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀dọ́ a fi bá yín sọ̀rọ̀ níjọ́ Friday láago 6. Ẹ pàdé mi lórí Yèyé Dára Global Talk Show. I'll be with her. I want to talk to the youth. The reason why this freedom is what we should fight for. You cannot fight for the freedom of Nigeria because Nigeria is not a country. Gbogbo ẹni máa ṣe analysis ẹ̀. I'll dig through and take you through why the youth is important. Ẹ má burn energy yín fún Nigeria. Energy yẹn nísìn ẹ lọ máa gbáradì pé kí lèmi lè ṣe. Ìyẹn á wá àwọn sójà míì nílùú míì. Mo wo fíìmù kan ní ṣáná ni mo wo fíìmù yẹn. No, ìjẹta. Ṣé mọ̀ pé American soldier àwọn ìyàwó wọn ìgbádùn tó ń gbá. Àwọn tó jẹ́ sójà tó wà ní America ní sí wọ́n ń gbọ́ mi. Ẹni tó jẹ́ obìnrin tó jẹ́ ọkùnrin. Ṣé medical là ń sọ ni? Ṣé medical là ń sọ ni? Ṣé insurance ni? Fíìmù yẹn màá rántí orúkọ ẹ̀. Apparently girl yẹn òun ní ẹni tó bá ti orúkọ tó bá ti fíìmù yẹn kó dárúkọ ẹ̀ màá pick comment. Girl yẹn mo kí wọ́n tẹ́ wà ní Saudi Arabia. Girl yẹn òun ní di health insurance ẹ̀ ti kú ẹ̀mọ̀ pé ní America insurance ló máa ń san wàhálà ti pọ̀ jù. Ó ní tí ṣúgà yẹn bá lò kí ló ń pè èèyàn ṣe diabetes àbí. So ó wá fẹ́ lọ sí pharmacist ó fẹ́ lọ gba oògùn míì wọ́n wá sọ fún pé health insurance ẹ̀ ti tán. The other boy tó jẹ́ sójà ìyẹn ti ṣe drug rí ó ti jẹ gbèsè ó nídìí owó tó fẹ́ máa fi san owó ẹni tó gba drug lọ́wọ́ ẹ̀ ṣe diabetes náà ni. The other girl ìyẹn need insurance but the only thing ni pé àwọn méjèèjì pàdé nínú pub one thing lead to other ó wá ṣe fake marriage. So sójà òun nídìí owó ẹ̀mọ̀ kan máa sanwó fún ìyàwó ẹ̀ olówó tó máa ń san fún wọn tó bá lọ fún duty. Fíìmù yẹn ní agbára. Kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ gbàtà bá gba Yorùbá nation country wa tán ìwọ tó jẹ́ sójà wàá máa gbádùn kódà bó tẹ̀ tí kú gan wàá gbádùn bó tẹ̀ tó wá kú lórí ìrìn àjò pé òun ṣe Yorùbá sójà ìgbádùn máa wà fún ẹ. Àwọn ní sex and to do today let me take them out. So like I'm saying all the time, hide from this channel. Yeah. Report pornography report. About ọ̀rọ̀ mi tí mo sọ yẹn. So everybody ní different sector ní different sector ẹlòmíì tó ṣiṣẹ́ ológun ní Nàìjíríà títí di wákàtí kò tí ì rí gbogbo ẹ̀tọ́ ẹ̀gbà. Ọ̀hún mi báyìí gbogbo àwọn bàbá yẹn wọ́n ti ṣiṣẹ́ dànù wọ́n ti ṣe wàhálà wọ́n ọ̀rẹ́ tọ́ wọn gbà wọ́n wà ń lé báyìí nísìn wọ́n ti dàgbà wọ́n ti burn energy wọn ìyẹn la ẹ̀yin ọ̀dọ́ la fi bá yín sọ níjọ́ Friday láago 6 nírọ̀lẹ́. Energy yín ẹ má burn ẹ̀ nísìn fún Nàìjíríà mọ́. Òmìnira Yorùbá ti dé. Soviet Union ó ní weapon tó pọ̀ wọ́n ní sójà tó pọ̀. It was dissolved. Good morning, citizen AY. I just put you there. Now let me read what Babawa Moyo Okedeji what he said on his page 7 hours ago on Facebook, and I'm reading from the screen there. Who are you, Taniye? Who are you? We often talk of 3 ethnic groups: Hausa, Yoruba, Igbo. But in reality, ní òdodo ọ̀rọ̀, tó bá sọ pé nǹkan in reality, ní òdodo ọ̀rọ̀, we are a lot more than this. Àpọ̀jù yẹn lọ.
Do you belong to any of the following 371 ethnic groups in Nigeria? Do you understand that? 371 ethnic group in Nigeria. And the question I'm asking is, how do you expect us to live together without clashes in one country called Nigeria, where the center goes to the north? And it goes further like this. I'm actually be more calls. I still have a bit of time. So in debating, if we need a bit of time, I'll come back. Do you belong to any of the following? Okay, I think we're back on again. I need to turn my system on back here. There have been no system to shut down, so I have to wait for the system to boot back on. So while we're still doing that, we'll probably take, calls that we've missed. Let's return some of the calls. Let me bring this back and use the Wi-Fi instead of the data. So we use that. Come back for the Star Radio UK in just about 40 minutes. I'm not sure why we're having the power surge in the studio. So let me go and resolve that. But for now, self-preservation, let us remember that I'll be doing more conversation, Laurier. It is very, very important that we know who we are. We are not Nigerians. We are Yoruba people. And the Yoruba people that will love themselves first. There's no crime about that. Tabana no, wrong nibe. I hate the other 370 ethnic group because Taba Fiti was that's 371 according to Uncle Moyo. The issues of the power surge, which I was to go and look at, from the studio where we are reporting from. So it keeps coming in and out. I'm not sure why we're having that. So, and it could affect some other things, the gadget that we have here. So what I'm going to say is, I'm going to bring the broadcast down. We've taken enough calls. I think, if not, maybe one or two people could not get through. I'm trying to say, let me see if I can get, I think I have two numbers that will feel there's a number from Germany and there's a number from location 9 or Yoruba land, South Africa. Okay, a couple of numbers called that we couldn't get through. So, but the most important thing is you all understand the message. Now that the system is back again, let me, see if we can push. Lori. Lawyers, nature of law, according to Stanford Encyclopedia of Philosophy, the nature of law. Kini nature of law, according to what we know. It was first published on Sunday, May 27, 2001, and I'm going to share the link because I like to do that because sometimes I know we have people that wants to go back and review what I've said based on the information that we give out. So let me switch on the system again quickly, and hopefully, we can still, it doesn't go back, though they're looking into it as well. But when it comes like that, it could have effect on my system. So when we're getting this power surge, and it does happen, especially with the heavy load of what we're doing. So now, let me quickly read that. Lawyers are typically interested in the question, what is the law on a particular issue? In terms of listening, tó bá dojú ẹ̀, oríṣiríṣi òfin ló máa jáde. Please, please do not call that number. It's not the number to call, even if you wanted to add your voice into the conversation. The last caller, the only number you call is the studio line. And the studio line has been put out there. By now, everybody should know my studio line apart from my normal line. Studio line, you should know that number by now. I've put it out so many times. Sherry, when Nigeria eventually get to that final stage of breakup, oríṣiríṣi òfin máa jáde ní gbogbo àgbáyé. Anytime wo mi lórí Ọláyẹmí Koiki, I know a call came through. If you cannot hear me, you need to write out so that I can stop it and restart it again. And I'm loading my system here. Lawyers are typically interested in the question,
what is the law on a particular issue? Kí ni òfin sọ lórí pé kí Yorùbá kó dá dúró? Kí ni òfin sọ? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kogi, Kwara, Ondo, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Èkìtì àti ìlú Èkó àti gbogbo ọmọ Yorùbá títí dé Brazil, Cuba, Gambia, Sierra Leone, Libya, Cote d'Ivoire, Kenya, South Africa, Oman, Thailand, Malaysia, Greece, Turkey, Canada, Japan, and I think, okay, Baba mi Sulaiman, you know, till I share so the timeline. All right, let me quickly go back to Baba Moyo because I want to sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan kó tó di pé iná wa ń ṣe mẹ́hẹ̀mẹ́hẹ̀ nínú studio. Wọ́n béèrè pé who are you? Ta ni yẹn? Are you a Nigerian or you're a Yoruba man or Yoruba woman? Egypt, okay, when they were in Egypt, no, Spain, Belgium, Australia, Japan, New Zealand, all the 195 countries in the world. Morocco, àwọn èèyàn kan wà ní ó ti pẹ́ tí mo ti gbúrò bàbá wa kan tó wà ní Israel, Saudi Arabia, yes, ẹ̀yin tẹ́ wà lákùrẹ́ ẹ continue láti ẹ máa promote it. Even if people disagree with you. I know, ignorant people will say, the studio line, I've said it so many times, +44 74 04 40 5917. And I'm also going to be giving us the benefit. So we still have a bit of time before I go and prepare for the studio. So studio is 11 o'clock. So I'm still going to play around with the time. I have all the time as usual. Who are you? Taniye? Are you in Nigeria? In Jordan, Kuwait, United Arab Emirates, níbikíbi tó lúkálùkù bá wà, Jamaica, all the small islands across the globe, Afghanistan, I think somebody is in Sudan. So wherever you are, Iraq, we have a couple of Yoruba people in Iraq. We're all over the world, at Libya. Who are you? Taniye? Ìbéèrè tí question yẹn béèrè nìyẹn, ìyẹn bàbá wa Moyo Okedeji. We often talk about 3 ethnic groups, Hausa, Yoruba, Igbo, or Igbo. But in reality, we are a lot more than these. Do you belong to any of the following 371 ethnic groups in Nigeria? If not, write your ethnic group here and tell us the state in which you are classified. Which way, Nigeria? ? Sonny Okoso asked in the 80s, which way to go? The British brought together all these 371 people. Ọ̀rọ̀ yìí ní agbára gan. Òyìnbó ní 1914 ó dẹ̀ kó gbogbo wọn papọ̀ ó dẹ̀ pè wọ́n nílùú kan. Àwa ní ká jà fún òmìnira self-preservation ilẹ̀ Yorùbá. Àwọn kan wá ní Nàìjíríà lè fẹ́ jà fún. Ẹ rí pé kò make sense. Once again, I go back a little bit. Which way, Nigeria? Which way ni pé kí gbogbo ethnic groups kólúkálukú mọ bó ṣe fẹ́ yọ rẹ̀ kúrò. Ó ti ṣẹlẹ̀ rí. Ẹ má máa sọ pé nǹkan kan ṣẹlẹ̀ rí. Kò sí tó wà láyé tó ṣẹlẹ̀ rí. Kò sí tó fẹ́ gbọ́ tí kò ti ṣẹlẹ̀ rí. Even in those colonial era. Kò sí nǹkan kan tó fẹ́ gbọ́ tí kò ṣẹlẹ̀ rí. Á bínú. Ètè yẹn ti gbẹ. So mo ní láti lo Vaseline láti fi jẹ́ kó máa dán tọ́ ìtọ́ ẹ̀. Àbọ̀rọ̀ òun yẹn nísìn. Which way, Nigeria? Let Biafra go. Let all the ethnic group go so that kí energy wa kó lè buyọ, kí ògo wa kó lè jáde, ògo ìmọ́lẹ̀ àwa ni ìmọ́lẹ̀ o adẹ̀wà nínú Nigeria. Mo rí mẹ́ bàbá wa, máa kí gbogbo yín dáadáa. I'll give enough time to appreciate everyone, maybe in another 5 minutes, as much as I can call the names out. If you don't always want me to call your name, you can always tell me behind the scene. Àwọn kan tẹ̀ rókò bí i Nigerian government, ọmọ máa lé gbogbo yín mú. Government tó lè lé Boko Haram, because àwọn ló wà behind Boko Haram. Imagine tó bá yẹ pé real government gangan ní Nigeria. Government pé real government fake ni ohun tó wà mẹ́yàn tó bá yẹ pé real government ni wá ti lé gbogbo
ẹ ṣe gan ni ẹ̀yin bàbá wa wá ti lé àwọn terrorists yẹn lé wá ti lé wọn pa but wọ́n preserve Fúlàní láti establish caliphate lé wa lórí. àbúrò mi yẹn nísìnyí I'm gonna come back to the nature of the law tá à ń sọ̀rọ̀ nílẹ̀ nǹkan. Let me finish this. Which way Nigeria? The only way is let all the ethnic groups Britain Britain àṣebí kí alẹ́ máa ń kó Yorùbá yẹn àṣekínní kan I hope I'm using my okay ẹ má bínú mo ní láti change padà sí Britain èèyàn kan dẹ̀ dì níjọ́ kan wọ́n dẹ̀ rò láàrin ara wọn láì consult àwọn ethnic group yẹn àṣebí ṣìkà ẹ̀ṣẹ̀ gan ni ìwọ wá ń sọ pé ó fẹ́ parẹ́ fún Nàìjíríà níjọ́ Friday àṣẹ ọ̀dọ́ wàá gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tí bá lọ sọ́dọ̀ Yèyé Dára láago 6 371 ethnic groups wọ́n dẹ̀ kó gbogbo àpapọ̀ wọ́n tẹ̀ tó decide orúkọ tá a máa jẹ́ àwọn ló make orúkọ fún wa wọ́n dẹ̀ pè wá ní Nàìjíríà àwa wò pókè bá àtẹ ẹ̀mọ̀ tẹ́lẹ̀ bóyá fún ìdí kan àbí ìdí kejì bọ̀ nísìnyí tá a ti wá ń gbọ́ àlàyé yẹn má parẹ́ fún Nàìjíríà nígbà tá ni àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ẹ ṣe jẹ́ ká gbìyànjú ok ẹ jẹ́ àgbé kọ́ọ̀lì because ẹni ẹ ti pè lórí the other number tẹ́lẹ̀ ẹgbọ́n sókè ní kíákíá. ẹ ló ti sọ pé ìkẹ́ ẹ kàárọ̀ ẹ kú program náà. àwa ni ẹ mọ̀. Ọlọ́run á jẹ́ kí o gbẹ ṣiṣẹ́ fún wa. ẹ jọ mo rí program tẹ ní wípé ká meet ní Birmingham ní this coming Saturday. Yes, fáwọn tó bá lè make it I won't be there. Time wo nìyẹn. Màá connect yín pẹ̀lú sister wa tó ń organize ní Cambridge because I know she normally come down to Houston because all on the last week Saturday pẹ̀lú bàbá wa kan so bí a ti bá ṣe program tó máa connect yín pẹ̀lú wọn if it's a wish that ẹ fi join wọn níbẹ̀ ó dà pé access yẹn lè ń wá àbí. bẹ́ẹ̀ni. ọ̀dà màá connect yín pẹ̀lú wọn they were there last week. then see London yẹn náà. 13 yeah on the 13th is that one in London. ẹ kò sí train ni. No, on the 13th. Yeah, I'm trying to book. Could have been on his strike. Really? That's yes. Funny. I didn't know that. Okay. You know, I want to be on his strike. I want to be everything sold out. Then I now click on this. They were like, they can't guarantee because I'm on strike to go. Anti-strike, well. It's like. Hausa because wà ní Èkó tó yẹ pé Hausa ti donate nínú alábàdàgò Hausa ti donate ẹ bá dẹ̀ wí Èkó dáadáa báràkì pọ̀ lẹ́kọ̀ọ́ báràkì donate kù báràkì wà kẹjà báràkì wà ní àwọn ibi tí báràkì wà ní Èkó tó di mẹ́rin sẹ́dẹ̀ mọ̀ tẹ́ bá wo Èkó tẹ́ bá wo náà wọ́n á ní Nàìjíríà àwọn Èkó Hausa ló tó pọ̀ ju tó kó wá sí Èkó tó yẹ bá mi. Now, kí ni preparation tí yóò bá ní fún àwọn eré àgbẹ̀yìn lẹ́kọ̀ọ́? Because àwọn people yìí target wọn ní pé Èkó yẹn bó ṣe fẹ́ ka ayé Èkó jẹ́ fún wa ní target wọn. Then for ìfẹ́ mi, àwọn ọkọ tèmi ń wò mí bíbá tèmi tó kò wò. Àwọn kan wà ní Èkó tí àwọn kan wà ní Èkó. Ẹ máa ká fagún. Let me just say this. All this fear will be taken care of when a government of Yoruba nation comes in place. It's a security issues all over the world. There are security issues. It will be tackled. There's nothing to be concerned and worried about. But presently, there's a threat to Lagos State. There's no doubt about it. That is the responsibility of the current governor to make sure that those threats are looked into. Lagos will be attacked. So all those issues will be dealt with at the appropriate time when a government that really knows what to do. Because if it goes threat one in the UK, threat one in Italy, threat one in Germany, government will make sure we one neutralize one neutralize threat here. Àwọn tó wà níbẹ̀ èèyàn ni wọ́n náà àbí bẹ́ẹ̀ kọ́ but tó bá yẹ pé government tó ń ṣiṣẹ́ dáadáa ni ó ní tó máa ṣe fún ibẹ̀ yẹn tí a máa fi mọ̀ pé kò sí threat níbẹ̀ kò síbi kankan tí government ò ní right láti wọ̀
if a truly government is working. ẹ̀gbọ́n mi Koiki. à ń gbọ́ yẹn sí kíá. sẹ́yìn bí pé Nàìjíríà a ní gómìnà tó ṣiṣẹ́ fún wa Nàìjíríà. ẹ tí get nǹkan tí mo sọ there's nothing we can do now. kí lẹ fẹ́ ká ṣe nísìn kí lẹ fẹ́ ká wá ṣe ní present time báyìí kí lẹ fẹ́ ká ṣe ẹ sọ fún mi. ok nǹkan tí mi ń try láti sọ ní pé in case tábà declare Yorùbá nation ṣé àwọn nǹkan tí a lè fi pápọ̀ wọ́n yà yẹ. ṣé ogun ni mò ń sọ ni nígbà tí mo ní gọ́ọ̀mẹ̀ntì Yorùbá máa take care situation yẹn security situation yẹn nà ẹ tún padà sẹ́yìn nìyẹn gbọ́n kan tí mò ń sọ ni. nǹkan tẹ́mi ń try láti jẹ́ kẹ́ sọ fún mi nìyẹn. ẹ̀gbọ́n kan tí mo ti sọ lẹ́ẹ̀kan náà mo ní Nigeria Yorùbá government will take care of all the security issues. People will have to be employed. People will have to be different job roles. And I went as far as saying there's threat all over the world. Money presently right now, it is a responsibility of all our governors to make sure that they neutralize all the threat coming into Yoruba land until we have a government that will then take over. So you can't do anything at the moment because the only thing we can do at the moment now is just to allow, the present, administration. Because as far as we're going now, what is up? Let me say this. Sherrington lọ́wọ́lọ́wọ́ nísìn wọ́n manage administration fún wa ni until we declare Yorùbá nation. Ẹ sọ fáwọn gọ́fúnà pé ọ̀rọ̀ tá à ń fa ìkan ṣọ̀rọ̀ kékeré ẹ̀rọ máa pè mọ́ ìṣeré ni. Because when we declare Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún will no longer have no right on us in that state anymore. Àwa àtira wa àjọmọ̀ ṣòkòtò kan náà. So because of my time now and I'm not taking any more calls, mo fẹ́ padà sórí ọ̀rọ̀ tí mo fi kà lẹ́ẹ̀kan the nature àti ṣàlàyé the British brought together all these 371 people into one space and call it the space Nigeria. That was in 1914. Ẹ kó 371 ethnic groups ẹ kó together ẹ gbé sójú kan when we should have more than 15 countries in Nigeria as it is today. If truly ó dẹ̀ ti ṣẹlẹ̀ rí Soviet Union break away. So gbogbo ẹni tẹ́ ń sọ pé kí ló máa ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ ẹ lọ ka ìtàn Soviet Union wọ́n dissolve ẹ̀ ni wọ́n ní agbára wọ́n ti run for more than 100 years. Àwọn aráàlú wọn dẹ̀ náwọn ọjọ́ ṣe papọ̀ mọ́ elédè ọwọ́ yàtọ̀ wọ́n dissolve ni. So gbogbo ìtẹ́ ń sọ pé Nàìjíríà lè dissolve kí ló ṣe Nàìjíríà tó lè dissolve ṣé àǹjọ̀nú kan wà nínú Nàìjíríà tó lè dissolve ni àǹjọ̀nú tó bá wà níbẹ̀ àti bẹ Elédùmarè àti bẹ Ọlọ́run ọba lé lórí gbogbo ń tó fi di Nàìjíríà mọ́lẹ̀ nínú Nàìjíríà lábẹ́ omi lókè ní gbogbo oríkun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àwọn Ọlọ́run ọba ti bá wa tú àwa ni ká má bẹ̀rù mọ́ ká activate energy tó kù. And now I go to the nature of the law and then I can appreciate everybody and we close the broadcast. The time is 39 minutes past 10 a.m. The nature of law, kí ni nature of law according to the Stanford Encyclopedia, and I wanted to share that with us. Like I said earlier, I can do so now quickly, and I think I did already, but I'm not too sure. But let me just share it again. We're not taking any more calls. Please donate to the Òmìnira Security Fund, and to it is signed petition in Etele. It is still there. Go and sign the petition. When the right time comes for the mega rally, we want all you that have signed that petition to come out. The Nigerian government cannot run after every one of us. One, ní capacity yẹn because orílẹ̀-èdè tiwa ni à ń jà fún. Lọ sí north. This is going to be a real fight. I know that. But àwa la máa borí wọn. So now let's come back quickly. The nature of law. Lawyers typically interested in the question, what is the law on a particular issue? By the time Taba declare Yoruba nation, everybody will be bringing different law. Lawyer BBC mama ṣe interview, Al Jazeera, gbogbo wọn mama sọ̀rọ̀ oríṣiríṣi, wọn mama interpret the law. But inter come mama proof wọn ni pé ilẹ̀ yìí ti wà tipẹ́ before the fake amalgamation, and there's evidence to that. Tí evidence bá ti show pé Yorùbá kingdom ti wà tí àwọn òyìnbó dé bá, then kò sí law kankan tó lè stop declaration wa. But táwa bá tó wá fẹ́ máa wà too smart, because problem tá à ní nísìnyí yẹn
àwa ti fẹ́ wà too smart jù fáwọn àgbáyé. Ẹ ṣe jẹ́ káwọn àgbáyé máa deal pẹ̀lú problem yẹn, káwa get the hell out of Nigeria, ká fi àgbáyé sílẹ̀. Because bí bàbá wa ṣe sọ ní bíbá, bàbá wa Moyo tí mo kí dáadáa, the British brought together all these 371 ethnic groups, people into one space, called that space Nigeria. That was in 1914. They didn't ask us whether or not we wanted to live together as one people, one country. Britain will consult one now. So àwọn ni ká jẹ́ kó interpret the law. Tásìkò yẹn bá tó, I'm still going to do a lot of analysis on this. I just come across it myself for the first time. So let the òyìnbó tó dá wàhálà sí wa lọ́rùn, àwọn tó jókòó ní 1885 tó pín Africa láàrin ara wọn, àwọn 14 European countries, ẹ ṣe jẹ́ káwọn máa decide yẹn, káwọn declare, káwọn máa wá gbé law jáde, káwọn máa sọ pé kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, ilẹ̀ yìí ti ń bẹ tẹ́lẹ̀ rí, evidence dẹ̀ wà, ẹ̀rí wà, at least tá a bá tẹ̀ lẹ́rìí kankan, ẹ̀rí kan wà lọ́wọ́ Britain lọ́dọ̀ ọlọ́pàá wọn, ìyẹn sculpture wa 700 years old ni ẹ̀rí yẹn. So America wa àmọ̀jù tiwa gan ti fẹ́ pọ̀ jù, àmọ̀jù tiwa ó ti fẹ́ pọ̀ ju kinní gan lọ. Ẹ jẹ́ ká fi àwọn tí wọ́n jẹ́ òyìnbó, ẹ jẹ́ káwọn lọ deal pẹ̀lú problem yẹn, let them go and deal with that problem. Àwọn ni kọ́ lọ deal pẹ̀lú problem yẹn. Ẹ má bínú, mo fẹ́ yọ sex kinní yẹn, but mo realize pé there's a delay on my broadcast here, mo ti rí already. So ẹ má yẹ káwa tún stress ara wa ju bó ṣe yẹ lọ, ẹ má yẹ kí àwọn ọmọ Yorùbá tún máa stress ara ẹ ju bó ṣe yẹ lọ. Ẹ jẹ́ kí òyìnbó kó lọ máa make, ẹ jẹ́ kí UN lọ béèrè pé ṣé Yorùbá kingdom ti wà rí or not. Evidence máa show pé ti wà rí. Ẹ máa yọ àwọn ní section kúrò ní sẹ́, ẹ má bínú. That could be frustrating to us. So this is why I am saying all the time, we don't have any reason láti béèrè lọ́wọ́ òyìnbó kankan àyè pé Yorùbá fi dá dúró. Yíyan kan wá, bàbá Akíntóyè, bàbá wa Adéníran, gbogbo ẹgbẹ́ ọmọ ìlànà, gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, ìyàwó Onítìrí, bàbá wa ti Sunday Igboho, ẹ bá wa ṣe kínní kíákíá, ká make a decision, ká máa lọ. Ká wá jẹ́ kí àgbáyé máa ṣe interpretation. Àwa kọ́ la fẹ́ ṣe interpretation fún wọn, àwa làwa nílẹ̀. Ẹ jẹ́ káwọn máa, àbí sọ̀rọ̀ tí mo sọ ṣe àbí kò yé wa. Ṣé mo sọ, ṣé ó yé yín bẹ́ẹ̀ mi ṣe sọ yẹn? Àwa tún ṣe jẹ́ pé àwa la fẹ́ máa interpret law fún international community. No, nǹkan pè the nature of the law ni. Ẹ jẹ́ káwọn máa ṣe interpretation yẹn. So, and let me go back again to it. This is always a local question. Kódà ó máa di international question. Because tí Yorùbá bá declare, wọ́n máa bẹ̀rẹ̀ pé kí ló ta ṣe declare, a máa sọ fún wọn pé káwọn máa interpret ẹ̀ fúnra wọn. Because ilẹ̀ tó ti wà tẹ́lẹ̀ rí ni, à ń reclaim ẹ̀ padà ni. Ẹ ṣé gan ni ìyá mi, ẹni lọ ló bọ̀. Jack Olúṣọlá, I can cite you. Gbogbo yín náà ni máa kí dáadáa. Ẹ jẹ́ káwọn má tún ronú, ẹ má jẹ́ kí brain wa kó tún wà overwork. Ẹ declare Yorùbá nation, ẹ jẹ́ ká àgbáyé káwọn máa interpret ẹ̀. Problem tí wọ́n nìyẹn. Tó bá fẹ́ di gbàgbós, ẹ jẹ́ kó máa interpret ẹ̀. Whatever it is, a gbọ́dọ̀ yọ ìbẹ̀rù kúrò lára níbi tọ́rọ̀ dé yìí. Let me go back. And I'm sure some of my lawyers that are watching me, you will understand. Even the Nigerian Bar Association, bẹ́ẹ̀ bá tẹ̀ fà interpret anything. Ṣé òfin tẹ́ ẹ̀ ń lò ní Nàìjíríà, ṣé òfin tó yẹ wá ni? Ṣé bí gbogbo yín náà lẹ ti sọ pé òfin yẹn ò yẹ wá? So kí lẹ tó wá sọ? Òfin tó wà nínú Nàìjíríà nísìnyí tẹ́ ẹ̀ pè ní fraudulent 1999 military decree tí olórí burúkú Abdulsalam tó kórùgbọ̀n tó ń lọ káàkiri tó ń wá peace. Ẹ jẹ́ tó padà, mo kàn split in between it now because of my time and I need to really go now. Because mo ní láti change aṣọ, mo dẹ̀ ní láti post àwọn nǹkan tá a máa sọ̀rọ̀ yé lórí Star Radio. They didn't wọ́ béèrè lọ́wọ́ àwa. They didn't ask us whether or not we wanted to live together as one people, one country. What shall we do now? Òun ni béèrè tí bàbá yìí béèrè. Which way to go now? Ó di question méjì. It is a confusing situation. Can we share the same name and heritage and destiny and future? Which way Nigeria? Which way to go? Àsìkò ti tó tí Yorùbá gbọ́dọ̀ dúró. Kò sí iyèméjì tá gbọ́dọ̀ ṣe mọ́ níbi tọ́rọ̀ dé yìí. Ẹ má máa sọ fún yín, kọ́ máa sọ fún yín pé afẹ́dógún sílẹ̀. Tó bá fẹ́dógún kó dógún, get out. Bá fẹ́dógún kó dógún.
ẹ kó ẹ̀yà 371 sínú space kan, space yẹn nísìn ó níwá lára, ara níwá, ara nàta wa, àti ní high blood pressure àwa tá wà níta àlàáfíà. Gbogbo owó tó yẹ ká máa fi gbádùn, ká máa fi tọ́jú àwọn èèyàn wa gangan sẹ̀ àti sẹ́ndẹ̀ sílé, ilé ta sẹ́ndẹ̀ sí gan, ẹ̀yin tẹ̀ wá lẹ́gàn ẹ̀ lálùbáríkà. Lálùbáríkà. Diaspora have sent more than billions of dollars sí Nàìjíríà. Fúlàní ò jẹ́ ká lálùbáríkà, wọ́n control gbogbo nǹkan. Ẹ wá ní ká máa lọ, ẹ wá ní kó máa dìjà. Ẹ ń ṣí èrè ni. Ẹ ń ṣí èrè. Èyí tẹ̀ bá ní ká máa lọ. Ẹ ń ṣí èrè ni mo sọ. Tó bá àbá nǹkan jẹ́ ni mo sọ. Mo gbé yẹn sábẹ́ ẹkùn. Ẹ ń ṣí èrè. Ṣèbí ẹ ṣì ń fly kiri ní gbogbo orí ẹ ń lọ ẹ ń bọ̀ àbí. Nígbà tẹ́ ẹ̀ bá rí bí kankan fly sí, tá bá tiná bọ everywhere tá jó gbogbo ẹ̀. Olúkàlùkù á jókòó sínú ilé ìyá àti bàbá ẹ̀. Ẹ ń ṣí èrè ni mo sọ. Wọ́n kó 371 ethnic group, wọ́n kó sínú space kan. Ara ni wá, wọ́n pọmọ final year. Ṣé bó ṣe pọmọ Buhari àtàwọn ọmọ Síbàdàn nìyẹn táwọn wá kàwé ní UK? Ṣé wọ́n rí èèyàn tó pa wọ́n nígbà tó ń kàwé ní bíbà? Nígbà tí wọ́n wá kàwé ní UK ní bíbà, ṣé wọ́n rẹ́ni pa wọ́n? Ẹ ń ṣí èrè gbogbo ẹ̀yẹn lówó yẹn. À ń mọ́nítọ̀ yín ni à ń wò yín ni. Ẹ sá kúrò nulẹ̀ yín tásìkò bá tó. À take over, ẹ ń ṣí èrè. Wọ́n kó gbogbo wa papọ̀. Àwa Yorùbá ń pariwo ẹni ẹ̀rí wa, ẹni ẹ̀fẹ́ fún wa ní kankan. Ẹni sùúrù. Ẹ bẹ̀rẹ̀ sí kówó yín jáde. Ẹ rí wọ́n. Ẹ ti ṣí èrè. Ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá. Àná fẹ́ lọ ẹ̀yin sọ̀rọ̀ gọ́vnà náà. Ẹ̀rí bá bá wèrè. Ẹ̀rí wèrè. Èmi á bá nǹkan jẹ́ ni mo sọ fún yín sẹ́ẹ̀. Má support àwọn èèyàn. Á bá nǹkan jẹ́. Ẹ ṣí èrè. Which way? I'm a break up on it. Let's now finish it up. This general question about the nature of law presupposes that law is unique social political phenomenon with more or less universal characteristics that can be discerned through the philosophical analysis. Ẹ lọ múra yín tẹ́ wà nílé. Gbogbo tó bá gbà ní ká fún. Àníri Yorùbá yẹn lọ láàárọ̀ ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí látàárọ̀. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Ẹ má bínú tí mo bá lè dárúkọ gbogbo yín. Màá kọ́ dárúkọ random ni. Ìyá mi Joyce, mo kí Adébáyọ̀ Adékúnlé, Pennies 107 on Instagram, all those on MixLR and each and every one of you. Ẹ bá lè pàdé mi lórí Star Radio. If not, I will probably not be out again, probably till late if I can do it for the late night. Ẹ fọkàn balẹ̀. Kó 371 ethnic groups ẹ kó wa papọ̀ sínú space kan, wọ́n ní wá lára, wọ́n gbé bàbá kan 4 months ló lò nínú igbó, ó jáde ó ti dàbí ewín bàbá yẹn. Bí yàn bá rí bàbá yẹn lẹ́nu ọ̀nà tó sọ fún ẹ pé terrorist ló kidnap ẹ, ìyẹn á rò pé wèrè ni. Ẹ ń ṣe bí ìtẹ́mù, ẹ ń ya picture ẹ ń gbé sórí Instagram, ẹ̀yin celebrity yẹ̀yẹ́ celebrity, à ń súnmọ́ bọ̀ ni. A máa ground in Nigeria. Yorùbá nation fẹ́ jáde ní ṣoríire. Ẹ má bínú ẹ̀gbọ́n èèyàn mi. Àníri jù báyìí lọ. Bye for now.